My name is Abubakar. Abubakar waiting. Abubakar Usman. Abubakar. Abubakar. You can't stress me for my local government. How much na collect from the woman I kidnap? How much? Huh? How much na collect from the woman? Now 1 million and half. You are not enough now. Now you be 3 people. 3 people. Where they go on? Where they go? Now they for my brother. Your brother. So they allow you to stay. Where they get that car one? Alhaji they say na Abuja they go call. I don't know the house. Ma tún kí n káwá sínú ìròyìn tòní lábẹ́lá lẹ́rìí tá a mọ́ gbà ojú lójú fèrèsé náà ni o Abubakar lẹ́rí tí ọwọ́ ti bá yìí o Usman wà lára àwọn tí wọ́n mọ gbójú wọn síta lórí agbágbé ìdààmú àdúgbò tó bá ti kan ọ̀rọ̀ báńdíìtì wọ́n sì jí àwọn ẹbí kan gbé ni wọ́n ní 100 million bẹ́ẹ̀ lọ́wọ́ wọn ẹjẹ́ àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run káwá tún dúpẹ́ lọ́wọ́ ènìyàn yẹn Gwamnishu òun ló ṣe agbátẹrù àti atọ́kùn bí ọwọ́ ṣe bá o báwo lọ̀rọ̀ ṣe wá jẹ́ Gwamnishu ló ń jẹ́ wa lábọ̀ onílànà ló ṣẹlẹ̀ ó ní ni wọ́n pe òun wípé wọ́n jí mọ̀mọ́ kan lọ tórúkọ rẹ̀ ń jẹ́ Mrs Blessing Chiedu wípé láti on the 2nd ìyẹn ọjọ́ kejì inú oṣù keje ni wọ́n ti jí lọ ní agbègbè kan tó ń pè ní Umunede Kingdom ní Ani Ifekide Farm Road Ubulu Uku ni wọ́n ti jí lọ ní Delta wọ́n ní wọ́n sì ní kánrè mú 100 million wá ní àwọn fámílì kí rẹ̀ àwọn iye kan rẹ̀ bá ń sá kíjokíjo wọ́n ń forí lura wọn wọ́n ń wá owó yìí. ó ní pápápá ló ń kàn sí àwọn anti-kidnapping squad ìyẹn ẹ̀ka ọlọ́pàá ní Delta táwọn sì bẹ̀ sí iṣẹ́ o gbé gbogbo dúróònù àwọn náà bá bẹ̀rẹ̀ sí wá inú ju inú oko káàkiri náà bá gan ni wọn. wípé Ọlọ́run sì bá wọn ṣe wípé nǹkan kan ò ṣe arábìnrin tán jí gbé yìí àwọn rí ṣùgbọ́n àwọn wèrè yìí àwọn náà ń sá lọ ṣùgbọ́n bó ṣe ń sá náà ni wọ́n tún ń dààmú bolẹ̀. lọ́rọ̀ kan àwọn ọlọ́pàá ti Delta wọ́n overpower wọn o ní ọwọ́ ṣe ba arákùnrin yìí wọ́n sì dóòlà ẹ̀mí arábìnrin adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wo ohun tí mo fẹ́ ká kọ́. ìyẹn àwọn ọmọ Yorùbá ẹ̀kọ́ tí mo fẹ́ ká kọ́ mbẹ̀ náà ni wípé ìjọba Delta wọ́n gba Gwamnishu láàyè Gwamnishu kì í ṣe ọlọ́pàá o kì í sì ṣe sójà o kì í sì ṣe fìjìláńtẹ́ o ajàfẹ́tọ̀ọ́mọnìyàn ni ṣùgbọ́n nígbà tó rí wípé ibi tí Ọlọ́run ti nílò òun ibi tí Ọlọ́run pè òun sí gangan ní wípé kàn máa dóòlà ẹ̀mí àwọn èèyàn tán jí gbé wípé ibẹ̀ gangan ni Ọlọ́run pè òun sí lòun ṣe tẹra mọ́ bó ti jẹ́ wípé nígbà kan náà fẹ́ ní problem lọ́rọ̀ wípé owó ránsọ́ọ̀mù wọn ló yọ ńbẹ̀ wọn ló ṣe wọ́n ṣàtìpa náà ṣùgbọ́n ire tó ń ṣe ó pọ̀ ju ibi táwọn èèyàn tán ń retí lọ́dọ̀ rẹ̀ lọ. a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wẹ̀ kán wá fààyè gbàrú ẹkùn náà o òun rèé o gọ́ọ̀mẹ̀ntì kan stéètì kan ló fààyè gba àwọn ọmọ rẹ̀ yìí o wọ́n sì ń ṣiṣẹ́ pẹ̀lú ọlọ́pàá irú ẹkùn náà ń ṣiṣẹ́ pẹ̀lú ọlọ́pàá ṣùgbọ́n gbogbo orí tẹ́ fẹ́ fi la àpáta ẹ forí yẹn la àpáta gbogbo ẹ̀yìn ọ̀tá àrò ẹkùn torí ọ̀tá àrò ẹkùn ọ̀tá Yorùbá ni ẹni tá a rí rèé ẹni tí Ọlọ́run rán sí wa lẹ́wà tún fẹ́ mọ́ ṣe sánà ní rẹ̀ Ọlọ́run ó ṣe sánà ní gbogbo yín ṣùgbọ́n àti ìgbọ́n nǹkan kan nú àkójọpọ̀ ròyìn lónìí àtàtò iyọ̀ dùn Ọlọ́run fún wa lọ́rọ̀ sọ. Where are they stay for? Where are they stay? Where are they stay? Where? Where are they stay? Me, I know for 2 days, 1 day. Where will they stay? Where are they stay for this Ogwashu? Where are they stay? Okay, the car waiting now. Where they sleep? Lie down for here. For bush. Now. Before where they stay for Ogwashu? Before I dey for cow. Abubakar. They answer me. Abubakar. Where you from? For Niger. You come here again? You come here again? No, I'm not going here. ó ra ká mọ̀ bá pẹ́jù mo kàn fẹ́ sáré fẹ́lẹ́ hàn yín ni ẹ̀wò bọ́n ṣe ń wọ inú igbó àwọn náà ṣe kámẹ́rà bọ́n ṣe kámẹ́rà sáàrí wọn àbá àrí wọn gbogbo wọn ṣe rìn gbogbo wọn ṣe lọ ẹ sì mọ̀ wípé wọn fi hàn wá nígbà tán lọ ìgbà tán dé tán ṣiṣẹ́ yẹn tán bẹ́ẹ̀ náà ló ṣe rí fún irú ẹkùn kí ló dé tá à ń ṣe sánà ní ara wa ẹ wò báwọn eléyìí ṣe ń ṣe wọ́n ń yọ̀tọ̀ mi ẹ wò bọ́n ṣe ń ṣe dáadáa wọ́n sì ń ṣe àṣeyọrí wọ́n sì pẹtíṣẹ̀ yẹn kankan àwọn Fúlàní ò ṣe lọ bẹ̀rẹ̀ mọ́ pẹtíṣẹ̀ sí báwọn Fúlàní náà mú yìí wọ́n ṣe lọ bẹ̀rẹ̀ mọ́ pọtíṣẹ̀ wípé kí ló dé tán lé àwọn ọmọ àwọn kúrò nígbó ilẹ̀ Yorùbá ẹ ti sán lórí. ní báyìí ẹjá wáyé à ń Sókótó ọ̀rọ̀ tí Minister of Defence Christopher Musa sọ ó dùn mọ́ mi nítorí wípé capital letter ni wọ́n fi gbóhùn sókè wọ́n tiẹ̀ kọ wípé Sókótó làwọn wà wọ́n kọ ti pé àyà tó là wọ́n ra nǹkan ogun fún àwọn iléeṣẹ́ ológun ni wọ́n sọ fún wọn wípé lọ́wọ́ iṣẹ́ ọmọ ológun tí ò bá pa báńdíìtì tó ń retí wípé kán authorize òun àbí kán pàṣẹ fóun àbí kán order òun ó ń retí kí ọ̀gá ogun order àwọn ó sì rí pé báńdíìtì ni ó sì rí pé agbésùnmọ̀mí ni ó wá ń retí order. ẹ wá wòran títí tó fi pa yín àbí tó pa àwọn akẹgbẹ́ yín pé bọ́wọ́ bá tẹ ọmọ ológun yẹn tó kọ̀ láti yìnbọn wípé òun làwọn ò fi rọ́pò báńdíìtì. Religious leaders, community leaders, and the general public. It is important, again, for those that will handle this equipment. These equipments cost billions of naira that could have been used for other aspects, but have been dedicated to do this. So I want to charge you that we must maintain this equipment very well.
We will come after a year and see how these equipments are looking. Because we don't want to hand them over and then you throw them away or you mishandle them and they become bad within a few months. They must serve the purpose they are brought in. And I want to reiterate this to all members of armed forces and security forces. Once you are deployed, do not wait for any order from anybody to shoot any bandit or any terrorist. I want to make that very loud and clear. Anybody who refuses to shoot, kill any bandit or terrorist in the name of his waiting for an order, we will treat you like a bandit. The federal government, the state government, the local government, and indeed Nigerian taxpayers' money is what is used to buy this equipment. And they are bought so that you can take down anybody who is trying to cause mayhem wherever he is. Hey, ntí mo gbọ́ ju ọ̀rọ̀ tán sọ lọ. Ní Sókótó náà ti sọ o, mò ń wo location ibi tán ti sọ. Bẹ́ẹ̀ náà ni mò ń wo àwọn nǹkan ogun, àwọn mọ́tò ogun tán ṣe rà wípé owó ribiribi náà fi rà á. Àwọn ò sì rà gẹ́gẹ́ bí toy. Àwọn ò ní kẹ́ wá máa fi drive. Wẹ́ẹ́ kì í ṣe normal mọ́tò. Wọ́n fi ń pààyàn ní o. Àwọn agbésùnmọ̀mí náà sì rà fún kẹ́ fi pa. Ẹni tó bá wá fẹ́ wá máa ṣe mọ̀dàrú, tó fẹ́ máa ṣe mọ̀nàfíkì, tó fẹ́ máa ṣe agbódegbà, tó ń sọ wípé wọn fóònù lọ́dà. Àwọn treat ẹ̀ gẹ́gẹ́ bí banditi. Ọ̀run orí rẹ̀ nù o. Ẹ jẹ́ wá yà ń bàdàn níbi tá a ti gbọ́ tán sọ wípé ìjà bẹ́ẹ̀lẹ̀ láàrin àwọn Haúsá àti àwọn ọmọ Yorùbá. Aya ní ọ̀gá mi ìjà ti wà ńlẹ̀ ti pẹ́ ó sì ń farahàn ni. Àwọn olórí gangan náà jókòó tán sì jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà náà jókòó pàápàá jùlọ ńlẹ̀ òyìnbó tán jókòó on the keg of gunpowder. Ẹ tí mọ nǹkan kan wọ́n pààyàn méjì ń bẹ gẹ́gẹ́ bá a ṣe gbọ́. Kí ló fàjà? Kí ló fà á pọn? Arákùnrin kan ṣàlàyé kí mọ̀wulẹ̀ tó máa ṣe atótónu asán. Ó sọ léèbó tó sọ ní Yorùbá. Ẹ bá ń ga máìkì sẹ́nu rẹ̀ ká gbọ́. We really know the police, the soldier, the civil defense, they know the place we are talking about. This is the hill we are talking about. That place is hard out of bandits. They are corrupt. This is their foundation now. This place is every place is full of arms. That is where they are selling to us. But now Nigerian military cannot get there to get that place down. So we are wanting them to get that place down today. Otherwise, we are not staying. Nigerian military. Nigerian soldiers have carried the gun. They've arrested the guy without gun. And they didn't collect the gun from him. So they get that place. See what is happening? Ito ṣẹlẹ̀ ní ọjọ́ látàlẹ́ àná láti ẹlẹ́gùn onímọ̀rúwá ọlọ́gbọ́n lọ́dọ̀ POS wọ́n ètò nígbà tó lọ́gbọ́n lọ́dọ̀ POS wọ́n wá lówó yẹn tètè lọ́dẹ̀ tí kówó yẹn ti kówó yẹn fún ó wá nígbà òun ti lówó yẹn ok ẹgbà kọ́kọ́rọ́ márùwá òun nìyí márùwá òun nìyí ẹbẹ̀ ok fóònù òun nìyí òun ò lè sá lọ for nothing like less than 5 minutes wọ́n rush síbẹ̀ wọ́n lè ṣe kíni wọ́n lè gún ọmọ yẹn tọmọ yẹn ti kú látàlẹ́ àná yẹn ní wàhálà yẹn ti fọwọ́n rúbọ̀ àárọ̀ yìí àtúwádé bíbá gbé láti ẹ̀sẹ̀ sílẹ̀ àbí kébìlì on getting here àwọn bẹ́ẹ̀ ṣẹ́gbẹ́ kọjá láti bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ sí ṣùtù wa ni ọmọ kékeré tó lọ ra indomie ìbọn pa ọmọ yẹn ti kú báyìí so gbogbo òkè yìí báyìí ìbọn náà kọ́ dání síbẹ̀ ojú ọ̀tá àbọ̀ nìyí o ojú àpá àpọ̀ nìyí o tọ́yìn fẹ́ mi o tí mi ò bá jẹ kankan kánú ṣé mo ní ti kú láàárọ̀ yìí ìtọ́ wọn tẹ̀mọ̀ tọ́fẹ́ fi ṣá mi nìyí o ìtọ́ fẹ́ fi ṣá mi nìyí ẹ imagine police officer ó wá fọwọ́ tọ́lá ìsìn wọn nígbà tí wọ́n máa yìnbọn sí wa no. Kábọ̀ bá pẹ̀jú mi ẹ̀já sáré gbọ́rọ̀ lẹ́nu deputy gómìnà wọn lòun náà wá síbẹ̀ o ẹ̀yin lẹ́gbàrá yín lẹ́ o ẹ̀yin èèyàn yìí ẹ̀yin lẹ́gbàrá yín lẹ́ o ṣe ráwọn olórí yín wọ́n máa wò yín ràn nítorí wípé wọ́n máa fi political sentiment wọ́n máa fi sọ̀rọ̀ yìí wọ́n ń wábò èmi ò mọ nǹkan fẹ́ dá lára pẹ̀lú ìbò Haúsá ńlẹ̀ Yorùbá o mi ò mọ nǹkan fẹ́ dá lára bóyá dẹ̀ ti mọ̀ wípé láwọn polling station àwọn polling unit jàre tán Haúsá máa ń wà bóyá gbogbo ọgbọ́n tán máa ń dánlé Haúsá tán máa ń fi èèyàn ka mẹ́wàá bóyá òun náà máa ṣe ńlẹ̀ Yorùbá tán ṣe wá gbọ́kànlé wọn. ẹ jẹ́ agbọ́n tí deputy wọn fẹ́ sọ. ìlú wa yìí state wa yìí a mọ̀ fún ìrọ̀rùn ìdàgbàsókè a ti ṣe bí Ọ̀yọ́ láàrin o Ọ̀yọ́ ò ní ṣe bí ẹnì kọ̀ọ̀kan
a ní láti dúpẹ́ fún gbogbo àwọn tó ṣẹ̀wálẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ tó yẹ pé ìrìn àjò àǹfààní fónílé àtàlejò lọ́ fi lé wa lọ́wọ́. Ọlọ́run ní jẹ́ kí ìlú ìbàjẹ́. Nọ́mbà 2, ìkejì ní tó ṣẹlẹ̀ lánàá mọ́jú yìí nǹkan ọ̀bànújẹ́ ni tó sì lè tako ààlà sọ̀rọ̀ wa nípínlẹ̀ Ọ̀yọ́ ni, ṣùgbọ́n ìjọba ò ní jẹ́ kí gbogbo ẹ̀ dàrú lábẹ́ báyòówù bó ti jẹ́. Fúdi eléyìí lákọ̀ọ́kọ́ mo bá gbogbo àwọn ọ̀dọ́ wa àtàwọn àgbàlagbà mo gbà wá níyànjú pé gbogbo tó ṣẹlẹ̀ etí ìjọba ó ti dé tí ìjọba. Àyà kí èmi ló ń bínú mọ́ ṣé mi lọ́wọ́ àwọn bínú sí àwọn ni ó bínú sí kí n kó lórí ẹ̀ ó lóun ti mọ̀ pé n tán máa sọ náà nìyẹn. Ọ̀rọ̀ méjì kókó ọ̀rọ̀ méjì tá a gbọ́ lẹ́nu wọn ní ìsìn nọ́mbà 1 nọ́mbà 2 kán mọ́ tako sáàlà àwọn ni túmọ̀ ẹ̀ náà ni wípé kán mọ́ bá ojú àwọn jẹ́ lọ́dọ̀ àwọn Haúsá túmọ̀ tán gbìyànjú àti sọ nìyẹn. Àwọn olóṣèlú yín tán ń so lórí yín wọ́n mọ olórí ṣe wọ́n mọ̀jọba ṣe ìṣèlú nìkan àbí kí n pè lọ́jẹ̀lú nìkan náà mọ̀ ṣe. Ẹ wo kí ló wà nílẹ̀ kí náà ń wí ẹwẹ́nu ọkọ́ ọmọ méjì ti kú tó jọmọ Yorùbá wọ́n sọ fún yín pàmò Haúsá ló ṣe rádaràda ẹ̀yin sọ wípé kán mọ́ tako sáàlà yín ẹ̀yin sọ wípé ó ti pẹ́ tán ti mọ ìran Ọ̀yọ́ ajíṣe bí Ọ̀yọ́ láàrí pé ó gba àlejò gba onílé irú rọ́bì sọ̀rọ̀ wo ni ẹni sọ́sẹ́lì ní gbákejì sá. Oh my God Ọlọ́run yóò mọ̀ jẹ́ kírú nǹkan báyìí ṣẹlẹ̀ sí wọn o Ọlọ́run ọba tá a ní tó bá sì ṣẹlẹ̀ tán àwọn ọmọ Yorùbá láti mọ̀ bọ́n kẹ́dùn abẹ́ ọ̀rọ̀ rádaràdà tó ń sọ. Kò wá tọ́ síbẹ̀ o pápápá àwọn Haúsá wọn ti kọ́ra wọn jọ àwọn abẹnugan wọn alẹ́nu lọ́rọ̀ wọn àwọn tí wọ́n dá ń tọ́ tán lè sọ̀rọ̀ jákèénú wọn ti gba ọ̀dọ̀ gómìnà lọ wọ́n fẹ́ fún alábọ̀ náà wà ń fún alábọ̀ ní orí ilẹ̀ wa náà lọ sọ́dọ̀ gómìnà náà ń fún alábọ̀ bó ti jẹ́ pé díẹ̀ wà nú ọ̀rọ̀ wọn tán ló dáa ṣùgbọ́n lẹ́nu wọn náà wọ́n tún blame ran Yorùbá ni pé àwọn táwọn wá látòkè ọya àwọn gbà fún kádàrá àwọn mọ́ gbà kodoro kálé èèyàn àwọn ló kú ṣùgbọ́n bẹ́ẹ̀yàn Yorùbá bá kú àwọn pariwo wọn mariwo pa imagine lórí ilẹ̀ wa alẹ́ ń wòra yín ìrìnàjò Ọ̀yọ́ gbolẹ̀ wá yọ̀ báyìí. And the Excellency Deputy Governor called us together with the chairman of the Akinyele local government. We are all here present and there are some security agents. And I spoke to us that what is happening, their government are not happy with what is there. And he gave us directive, he gave the chairman that all those places, all those Abala people should be removed within 7 days. And anybody who have that land, they say he's belong to, let him show the particulars that land is belong to him. That's what the Excellency gives directive to the chairman. And we want that place to be clear within 7 days. If anything happens, let it go to them. Okay, so sir, the angry youths today were very concerned about those involved in the problem the killing of... You see, we in the northern people, if anything happens to us, we live in God. But the problem of this area, if something happens to their person there, they will escalate it. They will not come and find what is happening. They will just mobilizing people where they Sango, where they Mania, where they will go the area boys come in there, which is just in the Hausa there and the Yoruba are the same family. We don't fight, we don't do anything. So they are confirming to us that peace has been Peace restored. has to be there. Those people are coming, they are not ending of that area. They are from another area. Thank you. Abẹ́ rí bí ẹni pé wọ́n fagídí mu wá sọ̀rọ̀ ní ẹ̀wò bó sì jákò wájú wọn. Má ga o. Irú ẹ̀ gan-an sọ yẹ kí irú ẹ̀ tí ì rí gómìnà. A rí fíìmù ní gbogbo ilé Yorùbá o. Ẹgbẹ́ àwọn gómìnà náà rán tàwa lọ́pọ̀. Ìran Yorùbá a ń láti dìde o. Láúláúláúláúláú a ń láti yọ kúrò ní ọ̀rọ̀ wa o. Ká take action. Ká jẹ́ kán mọ̀ wípé ojú tán fi mọ̀ wá tẹ́lẹ̀ ọ̀tọ̀ ni. Ó mà ṣe o. Wọ́n sì já fún òun jáwájú àwọn oníròyìn bí ẹni pé wọ́n fagídí mú ni. Tí ì bá ṣe àwọn bọ́ìsì tó sọ̀rọ̀ ní ìsìn àti ìrí àgbà Yorùbá kankan kó dìde. My phone is here. My phone is inside my bag. What did I do, man? My phone is inside my bag. Chairman, what are you? Ǹjẹ́ rántí ọ́fíìsà yìí ọlọ́pàá kan lẹ́ Ìgbò ní ìjẹ́sẹ̀ dẹ́ta náà ló ti ṣẹlẹ̀ tán ni wọ́n ń lo POS ní inú station. Wọ́n ti dìmọ́ọ̀tù ẹ̀.
ara ẹ̀ ti balẹ̀ wọ́n ti járáǹkì ẹ̀ pátápátá ìjà kó mẹ́jà wá dé ilé tí wọ́n gbé katapila sí tán bẹ̀rẹ̀ sí wó ìmú ni ajé ògúngúnnu sọ onísọ̀bòjì àwọn àpàwòrè àwọn wo ni ò mọ iye owó tán mọ iye ọlá tán mọ iye ọlà tẹ́ ẹ wá gbé katapila kí ló ṣẹlẹ̀ ṣe é bóògùn owó ń bẹ̀ ni ṣe é bábọ̀ ń bẹ̀ ni àwọn ní Federal Housing Authority Abuja ni o wọ́n lẹ́nu tó kọ́ sí ilé kọ́ ni o wọ́n ní ilé yìí wọ́n ti ya máàkì ilẹ̀ fún àwọn ambassador ẹ sì mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta láàrin olódò dẹni kan rèé fún àwọn ambassador nílẹ̀ pé àwọn wá rántí wípé ilẹ̀ kan wà tán ti fún wọn tẹ́lẹ̀ ta ló wá gbà mo ní kò lè sẹ̀yìn kan náà àwọn olórí náà tó lẹ́nu tó nífọ̀n tó lè kan náà tó rò pé òun ní connection mo lónìí ó kọ́ tó wá dáa kan ba ilé ìjẹ kan wò wọ́n ṣe kúkú fún lówó kékeré àbí òun náà kọjá ààyè rẹ̀ bí ìbásun ló ní ilẹ̀ lóòótọ́ ká mọ̀ wò bóyá yóò jáde sọ wípé òun ti rà á bóyá yóò níwèé bẹ́ẹ̀ rohun tí èyí wa mọ́ ní ìsìn wọ́n kàn ń wó ẹni ìwé àdànù ni mo ń gbọ́ tí Dave Umahi náà ń sọ wípé gbogbo ilé tó bá súnmọ́ Coastal Road ní ìsìn pé káwọn hónà sọ pé ó ti lọ. Serving this person notices all this while and they have refused to heed. So we're here today to let them realize that you cannot do anything contrary to the rules and regulations of the authority. So what do you think are the right documents that should have been presented before? At least we expect that you show us originals of the letters of allocation, which will confirm it is authentic or otherwise. Show us the building plan approval obtained from Federal Housing Authority for him to carry out this construction. Those are the documents we need for now. Also show us evidence of payment. Àyà ọkàn mi sọ fún mi pé alágbára kan tàbí èèyàn kan tó nífọ̀n tó lè kan náà tó rò pé mọ̀ èèyàn mo rò pé òun ni ó níbẹ̀ yẹn tàbí kó jẹ́ opposition side ló wà. Bóyá ẹni tó mọ̀ bóyá ó ti kó nú ẹgbẹ́ tó ń rúlù lọ́wọ́ bóyá ó ti bọ́ sínú ẹgbẹ́ opposition torí n tó lè mú wọn mọ̀ wò ń ràn láti jọ yìí. Dó wọn láwọn ti serve and notice bó lè yín ó ṣe lágbára tó bẹ́ẹ̀ tí ó sì rò pé kò sófin mọ́ tí ó mọ̀ wípé every time ni gọ́ọ̀mẹ̀ntì ń lọ tán ń bọ̀ sójà go sójà come ní barrack remain the same ẹ̀wà dúró owó tó ti ná bóyá ó ń gbowó rẹ̀ bóyá ó jẹ gbèsè báǹkì ní báyẹn ẹ jẹ́ kó ń bẹ́ẹ̀ já yà lọ́dọ̀ Peter Obi mú ká ọ̀rọ̀ kan mọ́ lẹ́nu níbi tó ti sọ wípé wọ́n fẹ́ pa àwọn lé ẹ̀mí òun ó ní ó lè di ọdún tí ń bọ̀ báyìí kó mọ̀ sí láyé mọ́ mo ní ó sì ń sọ̀rọ̀ burúkú síra rẹ̀ ó ní òun ò sọ̀rọ̀ burúkú ó lóun mọ tó ń sọ wé wọ́n lé ẹ̀mí wọn olówó ń lé ẹ̀mí rẹ̀. The way they are going now truly two candidates I might not even be alive. Ó mà ṣe ó ní gbogbo ọ̀nà gbàgbós lọ́tún ló sì ní gọ́ọ̀mẹ̀ntì olódòdẹ náà fi ń lé ẹ̀mí òun. Mo ní sọ lè tó báyìí ní Chúùdì ló kàn bí léèrè ọ̀rọ̀ o toró fẹ́ mẹ́nu lé ọ̀rọ̀ kan ló wá ní àṣẹ wọn fẹ́ kó wà lórí ballot paper ní 2027 ló fi wá dáhùn wípé ó jù bẹ́ẹ̀ lọ pé tóun ò bá sí lórí ballot paper kóun sá wà láyé wípé wọn fẹ́ kóun wà láyé gan. Mo ní sọ lè tó yìí Peter Obi ọ̀nà fẹ́ frustrate òun kúrò kóun jáwọ́ kó nu gbogbo àpọ̀n tí ó yọ kóun rè gbomi lákaná ó ní ṣùgbọ́n òun ò ní jáwọ́ ó ní gbogbo ọ̀nà lòun ò fi wà lórí ballot paper ó lóun ò ní surrender no retreat no surrender. ṣùgbọ́n ọmọ Nàìjíríà láwọn òtúrọ̀sì olóṣèlú kankan mọ́ wọ́n ní kó mẹ́rin jáde ẹ̀rí ẹni tó fẹ́ pa bó ṣe fẹ́ pa bó ṣe ń frustrate yẹ kó mú jáde pé bó ṣe máa ń sọ nìyẹn rhetorics gbogbo wọn máa ń wá. mo ní wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní kí wọ́n á gbọ́n tí fáyọ̀ ṣe sọ wọ́n ní kò sẹ̀ sọ ó ti tọ́dún bíi mélòó díẹ̀ o lẹ́nu rẹ̀ lẹ́ẹ̀tì gbọ́ bí àwọn olóṣèlú wọ́n ṣe máa ń kúùkì story. ẹ jọ sáà o ẹgbẹ́ àwọn bàbá wọn ni jẹ́ o máa tàwọn àgàbù wọn jù mí lọ mo dẹ̀ respect wọn lájọṣe gómìnà máa tàwọn àgàbù is a very foremost leader a senior governor I was in their set àbúrò ń bá ní ìṣẹ́gbẹ́ wọn sáà o tó bá ní ká nítumọ̀ mi lè gbàgbọ́ ti gómìnà mọ́ bọ́ mo lè tàpá mo lè sọ̀rọ̀ tó jẹ́ kó máa bàyẹ̀ orúkọ jẹ́ kó ní rí nǹkan kan fi tó ní rògbò fi ṣe kó má dẹ̀ wá mọ́tò ẹ̀ lọ́bẹ̀ sá o I have an audience in this country tó o bá ti kọjá yìí abẹ́rẹ́ ti sọ̀sọ̀ kó sọ nípa ẹ̀ abẹ́rẹ́ ti sọ̀tàn tí o yẹ kó gbọ́dọ̀ yọ state ṣùgbọ́n gẹ́gẹ́ bí àgbàlagbà gbọ́dọ̀ túlé ká àgbàlagbà gbọ́dọ̀ jẹ́ sọ pé dandan wọn gbọ́dọ̀ wọlé dẹ́tẹ̀ mẹ́ta fọ́. sẹ́yìn náà ń gbọ́ olóṣèlú Nàìjíríà àti propaganda 1 and 2 ni wọ́n jọlẹ̀ pọ̀ ní ṣùgbọ́n nínú fọ́nrán yìí náà ló ti fohùn ránṣẹ́ sí Mákindé o mo ní ìjẹun àti Mákindé ti wà tipẹ́ ni wọ́n náà ti jọ wà lẹ́nu ẹ̀ wọ́n jọ tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò kan náà tipẹ́tipẹ́ ìkan ògbé kan bí ìkúnlẹ̀ parọ̀. ṣòkòtò kan lájọ wọ̀ yìí sá o ìbá mi lè kọ́ kí ni wọ́n lè kẹsàn fún Mákindé kó gbọ́ o ṣòkòtò kan lájọ wọ̀ yìí ìbàjẹ́ òkè tó máa tu òkè ni tó máa tu ẹni tó bá ti gbẹ́yìn dání kó fọgbọ́n máa gbé o àwọn tó ti ṣògùn sí Mákindé ti pọ̀ ǹjẹ́ kó bọ́tà àwọn èèyàn tó ràn lọ́wọ́ mọ́ wọ́n ti kọ́kọ́ lọ ẹ̀ àwọn alẹ́lúyà ti kọ́kọ́ lọ ẹ̀ wọ́n ti gbé lọ sórí àwọ̀ wọ́n ti tà fún jọ wọ́n ti tà fáyé kò lè mú mi láìra alẹ́lúyà kò ní ṣe kírítíkà ẹni tó bá ti láìsàn lára tí ò tètè bọ̀ òun ló burú jù Ayọ̀ Fáyọ̀ṣe lórúkọ mi o.
ayọ̀ ṣe òjòkó mọ́lẹ̀ tá a bá ti sọ fún èèyàn pé dẹ́dẹ́ mẹ́ra kan èkìtì ayé àṣìgbọ̀n dọ́ra lọ́ra gbò bẹ́ẹ̀ ni sà àṣìgbọ̀n kó dọ́ra lọ́ra gbò láti ètòkò tó tẹ́lẹ̀ ọmọ tó máa ṣìgbọ̀n ọmọ tó máa wù mo lè jẹ́ ọmọdé lójú o ṣùgbọ́n máa gbà ní mí tó bá ṣàkíyèsí ogun tí mo ti yẹ kán ti mú mi tọ́jú dáadáa gbogbo ogun tó bá sọ tó gbé mo ré pa ẹni tí Buhari gbé mo ré pa ẹni ẹ̀kẹta tó máa ṣáàjì mi sí kóòtù ni mo lọ mú bọ̀ ni tó bá ti mọ̀ tó máa sọ fún ẹ o ṣùgbọ́n tó bá ti lè lọ forí kó dàkárí wò láwọn abẹ́rù èyí o iṣẹ́ ayé la wà nínú ẹ̀sà o má tọ́ mi o gbogbo ibi tó ń lọ nílọrin tó ń lọ ṣògùn nípa mi àwọn mẹ́rin tápátá torí mi ìfá òṣì kó tẹ́ kó kàbùkù nílọrin wọ́n rò pé mi ò mọ̀ ṣíọ ẹjọ́ gbogbo ẹ̀kọ́ bí púpọ̀ fún Ondo State. ó náà lẹ́tí gbọ́ gbogbo ète tí àwọn olóṣèlú wọn ń lò ẹ̀ ń fojú burúkú wo Fáyọ̀sé gbogbo wọn ní Peter Obi náà bóyá ète ní ń lò ọ̀nà àwọn wọ́n ṣe máa ń ṣe gbogbo ẹ̀tàn mọ̀ cook up rhetorics ẹ̀já kò ń bẹ̀ ẹ̀já sáré dé Àbújá wọ́n mọ̀ ní àwọn ọlọ́pàá Àbújá mọ̀ ń sí bẹ̀bẹ̀. CP Àbújá mọ̀ ti di ọ̀rẹ́ mi báyìí ẹ̀ráfẹ́ bright èmi ò tí ì rọ́wọ́ rẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí o ẹ̀já kọ́ gbọ́ part 1 náà bàbá dénú àkójọpọ̀ ròyìn àmọ́ gbọ́ part 2 bí ọwọ́ ṣe bá àwọn ọ̀daràn yìí. Everyone, I'm SP Josephine Ade, the FCT Police Command Public Relations Officer. Like you all know, FCT residents, we've been battling with issues of one-chance activities within the FCT. And the Commissioner of Police have charged all the divisional police officers to ensure that they bring end to one-chance activities. That brings us to these suspects you see here. They are 5-man gang. Presently, there are 4 suspects here, which are couples. It will interest you to know that these particular syndicates are couples. Husband and wife, or rather would I say boyfriend and girlfriend. They are into one-chance activities since 2020. So on Saturday, the 4th of July 2026, we received a distress call that a certain young lady was being abducted by this particular gang. And our CP tracking units started tracking the phone of the victim that was being used to contact the family. And luckily for us, they collected the sum of 8.8 million and released the suspect. But we still continue tracking this suspect. And on Sunday, which was the 6th of July 2026, we now arrested the whole syndicate, recovered this 8.8 million naira that was taken from this victim. They will tell you they pick mostly women because women don't struggle. Let's hear from the suspects themselves. My name is Nnam Chifoma. We do one chance work. We live in Niger State. On Monday, we carry one girl from Matama and we collected ransom of 8.8 million. We are 5, but we are 4 here now. How many people you have carried so far? We have carried, she is the 5th one. She is the 5th one. So list how much you collect from all these victims. Okay, the first one is 500,000. The second one don't have money. The third one is 1.5. And the fourth one is 2 million naira. Then this 5th one is how much? 8.8. 8.8 million. Yes. So it seems you carry only women. Why? Because they are not struggling. So you only carry women at the park, or where will they carry them? It's along road. Along? Yes, ma'am. You don't go to the park? No, ma'am. Why? abẹ́rẹ́ mo lanú lè bí kò tàdá ní o àwọn kidnapper businessmen kidnapper businessmen and businesswomen tọkọtaya wọ́n ti sọ láti 2020 náà ti ń ṣe iṣẹ́ ìwọ̀ gbogbo rògbòdìyàn tí sì ń lọ káàkiri Nàìjíríà ẹ̀rù ò bà wọ́n wípé ọwọ́ á tó bà wọ́n. Ọ̀gá CP náà sọ̀rọ̀ ẹ sì mọ̀ pé láìpẹ́ yìí ni CP tó sọ fún àwọn DPO rẹ̀ wípé òun wọgbó lọ ń tòun o wọ́n fẹ́ rè mọ́ mú àwọn Tinubu yẹn àti mọ̀ ìran táwọn yẹn ti wá inú igbó náà ń gbé ṣùgbọ́n àwọn ti ta ní ìsìn kì í ṣe Fúlàní kò sí Fúlàní nínú àwọn eléyìí o. ẹ jẹ́ àtẹ̀wájú ẹgbọ́ part 2 lẹ́nu ọ̀gá wọn CP nígbà tán dé bá a bá dénú àkójọpọ̀ ròyìn. ẹ jẹ́ wáyà lọ́dọ̀ Dave Umahi níbi tó ti ń fi hàn wá wípé olódò dẹ́ ń ṣe bẹ́bẹ́ gbogbo ìwé tán mú dání wọ́n ní ìwé àwọn títì tán ti ṣe ni wọ́n ní gbogbo ẹ̀jẹ̀ 413 completed àti ongoing àti intervention project across Nigeria 6 geopolitical zones títì nìkan. mo ní ṣe lóòótọ́ aya ṣẹ́ńtà lè confam ní àbí fígọ̀ lásán wọ́n ní tán bá ṣe dáadáa ká kí wọn ó dáa o. ẹ rò pé wọ́n mọ Ọlọ́run ni
ẹ já kó mbẹ eléyìí inú abala lérè fi kọ́ láti mú wa ìyàwó Elrufai lẹ́yìn wo yìí o ẹ wo ti míìsì ọkọ rẹ̀ tẹ́ ẹ bá gbọ́ gbẹgẹdẹ ọ̀rọ̀ tó sọ lẹ́yìn ìgbà tán mú dókítà ọkọ rẹ̀ tán ló wá ń ṣàlàyé ó lóun fẹ́ ṣàlàyé fẹ́yàn ọmọ Nàìjíríà kẹwàá gbèjẹ àwọn bẹ́ẹ̀ náà ní rawọ́ ẹ̀bẹ̀ sáré olódódẹ àwọn má dìbò fún ẹ tẹbítẹbí tara àwọn tọmọtọmọ náà dìbò fún ẹ àwọn làwọn gbé ẹ wọlé ní Kaduna ọkọ òun ṣe ribiribi kí ló dé tán mọ́nítọ̀ àwọn gbogbo fóònù àwọn ní ọmọdún pín láàrin ìṣẹ́jú sí ìṣẹ́jú pé wọ́n mọ́nítọ̀ àwọn ọmọlọ́kọ̀ rẹ̀ náà mọ́nítọ̀ gbogbo Nàìjíríà ń bá ti mọ́nítọ̀ NSC security Nàìjíríà ní mọ́nítọ̀ yẹn bóò ní tiẹ̀ ṣe jẹ́ ẹ̀rù wa ń bà yín àṣé olówó náà àṣé ojú wa mọ́ ráre àṣé ń tó bá rò pò ń lágbára náà àṣògbàgbé wípé èèyàn lásán tán bí ní òwò tí ò wọ́ pátá wá sílé ayé àṣọ ń lòun òǹdélé ayé lòun fi pátá bòdì tí ń bá yín ta ló fẹ́ gbà yín lẹ̀ báyìí ẹ jáde nínú àkójọpọ̀ ròyìn ó sọ púpọ̀ lọ́rọ̀ àti dókítà Elrufai tán mú àṣẹ lọ́jọ́ kan láìpẹ́ jọjọ àṣẹ she go explain tire first lady ìgbà kan rèé o ó mà ṣe o. ẹ jẹ́ kó ń bẹ́ẹ̀ bàbá nínú àkójọpọ̀ ròyìn àfẹ́ lójú ẹja sáré yà nílé ìgbìmọ̀ asòfin House of Rep Green Chamber níbi tí wọ́n ti ń gbomi ewúro síra wọn lójú ó mọ̀ fẹ́ dìjà ìkànnù wọn ló mú fún mọ́sàn wípé kán pé ààrẹ olódò rẹ wá kán sọmọ wọn ọ̀gá wọn bá yarí wọn bá ń wòra wọn báyìí pé ẹ sọmọ ọ̀nà ọ̀gá pátápátá ó ní ẹ sọmọ ọ̀nà ẹ̀ gbogbo rádaràdá táwọn ń gbọ́ lórí ọ̀rọ̀ bọ́jẹ́ẹ̀tì wọ́n ti owó kan bọnú bọ́jẹ́ẹ̀tì IMF ní owó kan míìsì wọ́n ná dẹ́físìtì nígbà tí òṣòwò ńlẹ̀ bó ló ṣe jẹ́ wọ́n sì rówó fún àwọn MDAs wọ́n rówó fún àwọn ministries àwọn mínísítà wọ́n ń pòun rere ẹkún wọ́n láì kò sówó táwọn fi ṣe project ìbò náà kówó sí bó ló ṣe jẹ́ ládùrú revenue tẹ́lẹ̀ ń gbà ládùrú tax tẹ́lẹ̀ ń gbà báwo ló ṣe jẹ́ náà. The 2024-2025-2026 budget is implemented. Agencies are not being funded. Our people are kidnapped every day, chopped off on national television. We want to invite the President of the Federal Republic of Nigeria as our father to come and explain to us why we are spending trillions of naira doing roads, why we are spending billions of naira doing coastal roads, yet Nigerians are dying. Yet our security agencies are not receiving funding. Point of order. Move. Thank you. Any seconder to this motion? Yes. Any seconder, please? We want this motion to be bipartisan, so I would want to see a member of the ruling party also join in this. It's not a minority issue, I believe. So any member of the APC here that is willing to? Honorable Jajeri. Thank you, Right Honorable Speaker. Honorable colleagues, my name is Honorable Engineer Mohammed Buba Jajere, PhD. I stand this afternoon to second the motion heavily moved by Honorable Mascot. I so second, Mr. Speaker. Thank you. Amendment. Who has an amendment to make? Amendment. I only recognize one from this side, so Honorable Amobi. Either you or Honorable Ginger agree to who will move the amendment, please. ó náà láti bá ìyàwó ráàyè amendment wọ́n sà tutọ́ síra wọn lójú káà tó kó ń bẹ́ẹ̀ mo ní Honorable Mascot òyìnbó ọjọ́ sì rèé tó fojú Ọ̀gbẹ́ni oníwúbà gbolẹ̀ ìwọ wọn ṣe làwùlà ń bẹ̀ wo wọn á kàn rí fíìsìtì kéèsì rẹ ó kàn tún déédéé rí Ọ̀gbẹ́ni oníwúbà níwájú ilé rẹ ni ó bá gbé ọ lọ ilé ẹjọ́ ọmọ kankan ọ̀n pé ààrẹ olódò dẹ kí ni kọ́ wá sí normally ní country tó wà sane kò sí tó ní ojoojúmọ́ ni starman gbà tó wà lórí oyè ojoojúmọ́ ni Kẹ́mi Badenoch tó fi ń wọ́ọ̀dì ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ máa sòfin ojoojúmọ́ lẹ́yìn tó máa wọ́ọ̀dì ààrẹ olódò lẹ́yìn náà ṣùgbọ́n hey Nigeria, you can't explain it, you cannot explain it. àyà ni gbójú sókè kí wọn tó ń ṣẹlẹ̀ ń bí pọ̀nmọ́ ní o wọ́n ní kẹ́míkà náà tó fi ń preserve pọ̀nmọ́ báyìí mo ní ìwọ Ọlọ́run láàrin ọ̀sẹ̀ méjì ní ìsìn Nollywood actress méjì ló ti jáde tán náà ní jẹjẹrẹ ebi jẹkújẹ iná pọ̀nmọ́ sí rèé tán bá ṣe tán ní ìsìn tán fata yìí àní mọ̀ pé kẹ́míkà náà fi ń preserve. Confiscated some traders selling unsold food products. There is a dried animal skin which have been processed with chemicals, and so it was seized. Because right now the food product is very unwholesome to health, and consumers taking such kind of products are liable to a lot of health risk. Because a lot of times people fall sick, you don't know any what they have taken in, but such kind of product, this they call it a pomo, but it's not normal cow skin. This one is another soil. Right now we don't even know the exact soil. We know it's unwholesome.
because the final product is what from the beginning it's so kì í ṣe ẹran màálù kì í ṣe awọ màálù nìkan náà fi ń ṣe pọ̀ pé wọ́n tún máa ń lo awọ mi kọ́lọ́n ṣàṣàánú wa ṣùgbọ́n àyà ló ti ń jàm lẹ́ẹ̀kan náà nísìnyí wípé pọ̀nmọ́ ìjẹ̀bú ò rí bẹ́ẹ̀ o pọ̀nmọ́ ìjẹ̀bú ò rí bẹ́ẹ̀ o pé mo ní iná náà náà máa fi ń sùn ó ní tó máa fi iná sùn yẹn ò ṣe nǹkan kan kásàmọ̀ sọ̀n tá a bá ń jẹ yóò ní kókó àìmọye nǹkan la lè fi awọ ẹran ṣe tán fi awọ ṣe ń bì wọ́n fi ń ṣaṣọ oríṣiríṣi àyà náà sì rèé tí ò bá ti ìrágè máa wọ bẹ́ẹ̀ ṣàfù ẹ̀ lẹ́ran kó tóbi tó yìí bí ò bá ti ráwọ́ ńbẹ̀ kò ní í jẹ́ tóun bá fẹ́ jẹ tinú ẹran kó mọ̀ pé tinú ẹran lòún jẹ ìwọ wá ní kí ẹran wà kó mọ́ ní awọ lẹ́yìn ìmúlẹ̀mí náà ò ní í jẹ́ o wọ́n máa ń fi awọ rẹ̀ ṣe kíní bíi ni àwọn tó fi ń ṣaṣọ wọ́n fi ń ṣaṣọ èyí tó fi ń ṣe bàtà wọ́n fi ń ṣe bàtà industry nìyẹn Nàìjíríà nìkan la ti ń jẹ gbogbo ọ̀rọ̀ à ń jẹ gbogbo ẹni tó yẹ ká fi sọ̀rọ̀. ó lè jẹ́ wá sáré yà lọ́dọ̀ arákùnrin yìí o ẹran tí bàbá ìyá mú fọ́nrán rẹ̀ wá ní yóò ti tọ́sẹ̀ kan ní ìsìn tá à ń sọ̀rọ̀ nípa àwọn tí ọwọ́ bà nígbà tán ti áàjì bọ̀ tí bàbá ìwà jáde tó sọ̀rọ̀ rẹpẹtẹ wípé òun fẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ Katsina wọ́n ti gbé wọ́n ti gbé ó ní ilé tá a fi káde gbogbo abala lérèfé lẹ́hùn náà ní ti Trump Iran wọ́n ti padà sí ojú ogun o wọ́n ní àwọn ògbà báyìí àwọn méjèèjì Trump sọ wípé bílẹ̀ òní ò bá fi ṣú pé délé gbọ́ nítorí kí ló ṣẹlẹ̀ gangan yàtọ̀ sí pé wọ́n ń ju àdó olóró lu àwọn ship tí ń gbépo ní Strait of Hormuz nígbà tí Trump ń bọ̀ ní Europe ó wà ní ǹjẹ́ ò ti kúrò ní Europe àbúsí wà ń bẹ̀ tó ń bọ̀ fún meeting NATO ibẹ̀ ni àwọn wèrè kan náà ti ń chant wípé ẹ pa Trump kí ló fẹ́ fà á ẹ̀yin náà pa wọn lẹ́pa Trump o lọ́rọ̀ kan Trump ní kó ń lọ kábọ̀ ń padà bọ̀ wá bá wọn lálẹ́ alẹ́ òní gangan pé àdó olóró lòun ò fi ṣe patí fún wọn pé ṣe bá ṣẹ̀ sin olórí wọn ni so wọ́n fẹ́ pa òun náà bí ó dáa èyí tó bá panu yín àtẹ ẹ̀yin tẹ́ ń kọrin pípa ṣé bí orin pípa lẹ́kọ́ lọ́jọ́ sí náà tẹ́ni kan pa Israeli kan pa Amẹ́ríkà run àwẹ̀lẹ̀ tí ó pa kan run nínú àwọn ẹlẹ́ẹ̀yà wèrè ni àwọn náà ò ní gbà àwọn ò ní gbà wọ́n wà wọra àwọn òràn kẹpa àwọn ò ní gbà o ó ti wá wà ní àárín NATO ní ìsìn fact ó bá ààrẹ orílẹ̀-èdè Ukraine wọ́n jọ sọ̀rọ̀ lórí bí ọ̀rọ̀ ogun Ukraine àti Russia bí ó ṣe tètè kẹsẹ̀ járí ó ti ẹ̀ ń propose pé kí ààrẹ orílẹ̀-èdè Ukraine kó lọ sí Russia náà kí Putin lè rí wípé wọ́n mìn láti wá àlàáfíà ìyẹn wá yín mú sí ń pé ń bo tán ń rọ̀jò àdó olóró sí Russia ní ìsìn pé táìmù tóun ó lọ kọrí òun fẹ́ fi àdó olóró yẹn pé Putin ṣàkíyèsí ní wípé ẹ mọ̀ wòran yóò tún come to terms bẹ́ẹ̀ náà ni àjọṣepọ̀ ti wá dánmọ́rán láàrin Amẹ́ríkà àti Ukraine nísìnyí o ń jọ bẹ́ẹ̀ ni pé Amẹ́ríkà fẹ́ kówó lẹ̀ wọ́n fẹ́ invest gidigidi lórí Ukraine ṣe é sì mọ̀ wípé tó jọ́ta èèyàn tẹ́lẹ̀ tó bá wá rẹ́ni tó lè dààmú tó lè pakuru mọ́ tó rẹ́ni tó lè gbéná kojú rẹ̀ ẹni tó lè lò ẹ sì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè ní Europe wọ́n já Trump kulẹ̀ so Trump ń wá ọ̀rẹ́ tuntun ó sì ti rí ipa tí Ukraine kó abẹ́ ṣe kéré tó yìí náà Russia ò rí yín pa látọdún yìí ó ṣe ń kàyéfì. máa wí o máa wí máa rò máa rí sọ ohun tó sọ mí dá láròyé o bẹ́ẹ̀ bá bí mi lè rí máa rí sọ. ẹni ọ̀rẹ́ dà kó má fi ṣèbínú ẹni abínibí ń dání. nítorí alájọbí ò sí mọ́ o alájọgbé mà ló kú o alájọgbé ò tún wá sí mọ́ inú ẹni lòdodo ẹni. òjò mi àwọn tàkàwá mi ẹ bá mi kí màmá ọlọ́tí tútù mi lágége bàbá ń kí wọn lọ́wọ́ ni ó wá padà sórí ìtàn tó fẹ́ sọ pé ọ̀rọ̀ mi dorí ò dorí ó dorí ẹdun ni mo sọ ọ̀rọ̀ wá dorí ò dorí ó dorí ẹdun lágodi ọ̀rọ̀ mi dorí ò dorí bá mi ẹ̀sùn kún ó dorí ẹdun alágídí agodi ẹdun jalè ó ti burú lọ Ifá tí wọ́n dá wáyé wọ́n ní kẹ́dùn ó wá sanwó ilẹ̀ dandan
ẹdún fàáké kọrí olóhùn òní sanwó ilẹ̀ dandan ẹdún fàáké kọrí olóhùn òní sanwó ilẹ̀ dandan ó ní kàkà kóhun sanwó ilẹ̀ o òun a sì máa dórí igi ṣe rere ọ̀tá ìgbàlú dáríjọ wọ́n wá ń dáwó ilẹ̀ fẹ́ dún wọ́n ní kó ní kálukú máa dáwó oníkálukú dáwó ẹyọ méje méje owó tí wọ́n fi ṣe fáfẹ́ dùn owó náà lẹ́dún jí lọ lóru àní ẹdún fàáké kọrí olóhùn òní sanwó ilẹ̀ dandan àwọn ọmọ onílẹ̀ ni wọ́n á gbówó lẹ̀ lọ́wọ́ rẹ̀ wọ́n ní kó ní kálukú máa dáwó ní kálukú dáwó ẹ̀yọ owó méje méje lọ́rọ̀ kan ẹ̀dún jalè ó ti gbòòrú láàyè ẹ̀dún jalè ó gbòòrú lọ jẹ́mi ò ti change kí ẹ̀dún jalè ó ti gbòòrú lọ nígboro Orlando ló sọ bẹ́ẹ̀ ẹ̀dún jalè ó gbòòrú lọ kí lẹ́dún gbé owó ìgbà lẹ́dún gbé ẹ̀dún jalè ó gbòòrú lọ kí ló fi ṣe aṣọ ló fi rà lọ́wọ́ àwọn Fúlàní ẹ̀dún jalè ó gbòòrú lọ aṣọ kí ni yé aṣọ kẹ̀kẹ́ òyìnbó aṣọ bandit ẹ̀dún jalè ó gbòòrú lọ ẹ̀dún jalè ó ti gbòòrú lọ nígboro yéyéyé ẹ̀dún jalè ó gbòòrú lọ ẹ̀dún jalè o ẹ má wẹ̀dùn níran kó jalè àwa Yorùbá ẹ̀dún jalè ó gbòòrú lọ wọ́n fẹ́ jà wá lólè ẹ̀mí o wọ́n tún fẹ́ jà wá lólè ara a ò nígbà ẹ̀dún jalè ó gbòòrú lọ ẹni tó ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ sí ó ti dẹdun tí ń rinlẹ̀ o ẹni tó ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn ó ti dẹdun tó ń rorí ilẹ̀ o ẹ̀dún jalè torí ẹ̀lẹ́dún ló ṣe ń gbórí igi ilẹ̀ ló yẹ kó máa rìn bí ènìyàn ẹ̀rí pójú èèyàn ni ibo ni mo ń lọ èmi ò kọrin àbùkù èmi ò kọrin ọ̀tẹ̀ sí èèyàn kankan o ṣùgbọ́n ọlọ́rọ̀ ó mọ̀ ọ̀rọ̀ rẹ̀ olówó sì mọ ẹni tá à ń bá wí nítorí wípé pọ̀tọ̀pọ̀tọ̀ tá à ń pàpá ni wọ́n ní ẹni tó bá tabà kó mọ̀ fi ṣèbínú kó fi sòsùn kó fi para bí ò bá tí ì léètì fúnrú ẹni tọ̀hún ló dífá fún orin Orlando bàbá wa legend ni wọ́n àwọn la fi rántí náà rán wa létí gbogbo bí ṣe ń lọ nílẹ̀ Yorùbá orin wọn la fi ṣàkàwé ọ̀rọ̀ tá a fi gbéra wa wọlé o mo kí yín káàbọ̀ lọ́mọdé lágbà lọ́kùnrin lóbìnrin nínú ọkọ̀ yìí o ẹ kíra yín kú oríire pẹ́ rí mi oríire tẹ́ẹ̀sẹ̀ náà ni pé ẹ rí mi èmi náà rí yín èmi náà soríire nítorí wípé mo rántí bàbá wa Gbẹ́ngà Adébóyè ní ìkan lára àwọn kọ́mẹ́dì wọn tán ṣe nínú móòlù ẹ̀ òun náà nìyẹn ó dá o kí ló bá orin ẹ̀dùn dé ta lẹ́dùn gangan ẹ̀dùn Agodi oníbàárà wọn ń bólé bọ̀ wọ́n fẹ́ gungire kọjá ewé ṣe wá rí bàtà wọn ń dún lákọlákọ ó ń dún ó ti fẹ́ mọ fàyà ó ti ń ta àwọn èèyàn létí nítorí pé wọ́n ń pera wọn ní nǹkan òtò wọ́n wá ń tibẹ̀ wọ́n fi ń ṣe ọmọ adarí wọn wọ́n fi ń ṣe ọmọ Yorùbá wọ́n ń kọ àkọọ́lẹ̀ tí ò ní gbé wọn tí àrùn ọmọdọ́mọ wọn ò dé bá tán sì máa gé kàbámọ̀ jẹ́ pé sí àwọn bàbá àwọn náà wọnú ìwé láabi Yorùbá yìí nítorí tó fẹ́ dà kí ló fẹ́ dà ibi ìran Yorùbá ló sọ ọ́ di tó fẹ́ dà kí ló wá dé tó jẹ́ wípé fòníkúfọ̀lá dìde ìwọ àtàwọn Fúlàní sáwọn Fúlàní wá rò pọ́n lè lò ó kéré sí nọ́mbà orin bàbá tí máa kọ ní orin láàbì kọ lónìí ẹ mọ́ bínú o alẹ́mọ́kìra wa àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àyìn Ọlọ́run àdúpẹ́ Olúwa ẹ ṣé o ẹ̀yẹ láfà àti òmígà wa ẹ jẹ́ ń kọrin bàbá Fatai rolling dollar wọ́n kéré sí nọ́mbà wa wọ́n kéré sí nọ́mbà wa wọ́n kéré sí nọ́mbà wa Lágídí Agodi yìí kéré sí nọ́mbà wa ó kéré ó bíntín ó sùmọ́ ó wẹ́rẹ́ ó kéré sí nọ́mbà Ìgbòho sálá Alágídí Agodi ó kéré gan ó kéré sí nọ́mbà Ìgbòho ó kéré sí nọ́mbà wa ọmọdé wọn yìí kéré sí nọ́mbà wa ó dá o mo kí n tẹ̀sọ́ mo kí n tológun bó lójú ọjọ́ lọ́dọ̀ yín àdúpẹ́ ọ̀sẹ̀ ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ ẹ̀mí wa ò ní bá lọ gbẹ̀yìn ọlọ́jọ́ bí akíyín o ó dá ibà ròyìn náà ní ibà bí wọn débẹ̀ kí n kàn ra kíra mi fẹ́ẹ́rẹ́fẹ́ ibà kanjú abẹ́ǹkù ibà confam ẹ̀kú tó sẹ́ndẹ̀ mọ́bọ̀n gbéròyìn fógàn náà ibà
èmi náà ni wọn ò ní fẹ́ lómi ìsinmi ibà wálẹ̀ jìn ibà gbé wọn débẹ̀ ibà fẹnuwú géètì fẹnuwú tí ò dá nílẹ̀ Yorùbá èmi náà ní ibà ìbò náà ní ibà ìbọ̀bọ̀ kí bọ̀bọ̀ ibà Valentina ibà ọkọ̀ ẹlẹ́ ayé náà rẹ o ọkọ̀ Mariam Cipriano àti Oyinkanṣọ́lá tó ń bọ̀ lọ́nà èmi náà ní ibà rìn gínìgínì tí kùmí àti kò rìn gínìgínì ibà pàpà parada àyà parada ó ọ̀gá rẹ̀ parada ó dá àyà náà abala comment section abẹ́ ẹ̀yin olólùfẹ́ wa ibà a ò ní gbọ́ o nítorí wọ́n fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ wọ́n ń jẹ́ àwọn èèyàn kó o tí ì rí wọ́rọ̀ kọfí ṣàdá o tí ì rọ̀ náà báyọ kò sí kankan orí ẹ̀ tó ń ṣe òun retí kọ́ọ̀lù kò jọ bí ó sì ń retí pé kan tó wá kówó kan fún mọ́sí kówó fún nígbà àti Bódìjà lọ́jọ́ náà lọ́hùn kò pọ̀ síbò èmi sì ń stọ́dì fọ́nrán yẹn owó fẹ́jọ AI lójú mi o ó dáhùn náà láfi bẹ̀rẹ̀ o nínú abala àkórí ìròyìn níbi tá a ti mọ́ dami tútù wájú tá a ti mọ́ tẹ̀lẹ̀ tútù àyà lágodi gbogbo ọ̀rọ̀ tán ló sọ àti bó ṣe sọ èmi ò tí kò fìrí rẹ̀ lọ́dọ̀ commissioner of information rẹ o mo ti wá káàkiri wọn ò rí gbogbo orí agbágbé bẹ́ẹ̀ náà ni mi ò tí kò fìrí rẹ̀ lórí ẹ̀rọ alátagbà tiẹ̀ gangan handle tiẹ̀ gangan torí bó bá sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí ni wọ́n fúnra rẹ̀ pin ẹwọ́ ọjọ́ tí VDM wá sọ́dọ̀ rẹ̀ ó fúnra ara rẹ̀ pin ni mi ò tí ì fẹ́ gbàgbọ́ pé original video ni torí mo ń wo bí fídíò yẹn gan ṣe ń ṣe àti kó tún wà yọ̀ǹgà òótọ́ ọ̀rọ̀ ni pé petition àwọn Fúlàní competition àwọn magban àwọn competition ìyẹn àwọn dáradáran ṣùgbọ́n àmọ́ lọ́rọ̀ tí wọ́n o White Lion ti dán lóhùn ó dá kó gbọ́ ẹ̀pọ̀ sójú kan kò sẹ́ni tó lè dá èrò ẹkùn lọ́wọ́ dúró látòkè láti yan ìpín wá. ẹlẹ́ẹ̀kejì ń bẹ́ẹ̀ á padà sílé ìgbìmọ̀ asòfin lórí ọ̀rọ̀ South Africa yìí ó ń jọ bẹ́ẹ̀ ni pé òsì ọmọlẹ̀ ti ta àwọn asòfin jí ọ̀pọ̀lọpọ̀ wọn wá ń gánu sí ìbùtẹ̀ jẹ́ pé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbó gbogbo sọ́márì wọn náà ni wípé ilé ìgbìmọ̀ asòfin sọ wípé kò ní ìdí kan bá South Africa jà gbogbo báwọn ṣe jọ ń ṣe economically ètò ọrọ̀ ajé tàn jọ ní pé àwọn ò fẹ́ bàjẹ́ ṣùgbọ́n ẹ máa wòran àwọn ọ̀nà táwọn ó gbà yọ á fún yín ní update ibi tí ọ̀rọ̀ dáadé dúró bá ti wá kó ń bẹ̀ tán á wà ayé àlọ́dọ̀ Elrufai níbi tí ìyàwó rẹ̀ tó ti ganu sí máìkì tó ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí presidency ààrẹ olódò dẹ́gan ló ń bá àwọn dìbò fún ọ gbogbo ẹbí àwọn náà tẹ̀ka fún ọ ẹ lọ sí INEC kẹrẹ ìyẹ̀wò kí ló wáá dé tó jẹ́ pé ọkọ ọ̀hún náà ló ń fojú rẹ̀ gbolẹ̀ òun ti míìsì ọkọ ọ̀hún òré èèyàn yìí lù òun ti míìsì ọkọ ọ̀hún kankan bọ́dọ̀ sọkọ ọ̀hún òun ò sì fẹ́ ẹ̀ mọ́ ṣe sì náà ń tà fọkọ ọ̀hún lẹ̀ mo lé èèyàn kan ló dé láti ẹ̀wọ̀n mo léèyàn kan ló dé láti correctional center tó jẹ́ wípé kò pé oṣù 9 níyàwó rẹ̀ bímọ ìwọ náà rí ìbéèrè owó ṣe sí ẹ lálábòsí ni à ń bọ̀ ń bẹ́ẹ̀ agbèǹde bẹ́ẹ̀ á kún wá yà lọ́dọ̀ ọ̀gbẹ́ni tí ń jam tọ́ọ̀kì lánàá wọn ló ń fọ́tọ́ síwájú kámẹ́rà ní àyàtù ó dá lóhùn ọ̀rọ̀ rẹ̀ ìyẹn ex-gọ́vnà wọn níbọ̀nà alábùkù àlì mọ́dù ṣẹ̀rífù bàbá Fálànà náà dá lóhùn ní fẹ́rẹ́ jogi wọ́n ní gbogbo tí ń wá lọ Sókótó ó wà lápò Sókótó kò ní ìdìkórè mọ́ dẹ́rù wọn gbéyàn kan lọ ilé ẹjọ́ nílùú èbó kó bẹ̀rẹ̀ láti ilé láti kẹsàn-án ròdì kó wá gbà wọn lọ ilé ẹjọ́ fọ́nrán yẹn kì í ṣe òní náà ṣe o kì í sì sànà ó ti ṣe díẹ̀ o sọ wá gbé wọn lọ ilé ẹjọ́ wọ́n pè wọ́n níwọ̀ ló dá Boko Haram lẹ̀ ìwọ gangan lọ́ba yìí jẹ́ o sì rí nǹkan kan ṣe sí ìjọba sì tún fraternize pẹ̀lú ẹ̀ ara àwọn kùdìẹ̀kùdìẹ̀ tá à ń sọ fún ìjọba ààrẹ ọmọ olódòdẹ náà rè ṣùgbọ́n wọn náà mọ̀ tán sí wọn náà gbọ́n wọn ní second term náà fẹ́ ga gbogbo wọn lọ́rùn ká mọ́ o wọn ni wọ́n fẹ́ lò wọ́n bí àkàbà wọn á wá yọ ṣọ́ọ̀kì wọn á tì wọ́n dànù ẹ tì wọ́n sí kànga ẹ tì wọ́n bọ́ta orin kànga ni mo tún ń kọ. à ń bọ̀ ń bẹ́ẹ̀ agbẹ̀yìn débẹ̀ níbi tí ìkan lára àwọn sẹ́nétọ̀ ti ganu sí máìkì wípé ó sì ọ̀rọ̀ sọ o wọ́n ti ń bú ọ ó ti ń sọ̀rọ̀ tipẹ́tipẹ́ ṣùgbọ́n eléyìí tó wá ganu sí orí ọ̀rọ̀ Peter Obi tó fẹ́ fi bà Peter Obi lórúkọ jẹ́ lójú àwọn Haúsá àwọn ò ní gbà fún ìwọ nìkan kọ́ láwúsá o àwọn Haúsá gba ti Peter Obi Kwakwanso náà bá ganu sí àwọn méjèèjì àmúbọ̀ nǹkan sọ lónìí náà ni kò ní dọ̀la tábà tí wàá pọ̀ mẹ́tàn á wà padà sórí ìròyìn tá a mú wá fún yín lánàá fẹ́rẹ́ jókè la mú wá níbi tí ilé ìgbìmọ̀ asòfin tó ti fohùn ránṣẹ́ sí presidency sí ààrẹ olódòdẹ executive arm of government wípé àwọn jọ ń ṣèjọba ní o àwọn wá ń sọ fún yín báyìí àwọn ò dá lábàá o ṣùgbọ́n àwọn ìgbà yìí mọ̀ràn ni wípé ẹ tètè yọ ọwọ́ kílà ń kó o àwọn agbésùnmọ̀mí tẹ́ ń dáríjì tẹ́ ń ṣe reconciliation tẹ́ ń ṣe radicalization fún tẹ́ ń ṣe rehabilitation fún ìtẹ́ tó ń reintegrate wọn sínú àjọ ìlú wọn ní rárá o wọn ní àjọ òtú o bẹ́ẹ̀ bá stop ṣe bẹ́ẹ̀ ẹ mọ́ dáwọn padà sílùú mọ́ o ẹ jẹ́ kí òfin take course ẹ̀ o gbogbo gómìnà tí bá ń ṣe ẹ kìlọ̀ fún brotherhood wọn ẹ̀yin lólórí wọn gẹ́gẹ́ bí executive arm of government àwọn òfin ẹgbẹ́ ọmọ o kàn tó gbé ọwọ́ òfin mo ní kò ní ìdí lẹ́yìn ìkìlọ̀ ẹ ṣe òfin tó wá bá dé àṣẹ ìmọ̀tara ẹni nìkan ló bá ọ̀rọ̀ ìdé ìkan lára wọn tó ti jẹ́ old soldier rí
mo rò pòun ní àwọn akẹgbẹ́ rẹ̀ rèé kì fún wípé ọ̀gbẹ́ni ràn wá lọ́wọ́ o ó ti ń kan àwọn náà mo ní àṣẹ tó bá kàn yín àṣẹ sọ̀rọ̀ tẹ́ ẹ bá rí kán gbé ìgbésẹ̀ kan tó lákọ ó ti kàn wọ́n ni o ká ní mẹ̀kúnnù nìkan ní jìyà rẹ̀ wọ́n ní dáyín lóhùn wọ́n kàn máa ro àtònù ni o àṣé àwọn náà sàn pẹ́pẹ́ gangan náà ti gbọ̀ngbọ̀n pé ṣé bí ó sójà nìwọ náà ẹ̀ mọ̀jẹ̀ òkan òye ó sójà tó ti kú òye àwọn major general tó ti bá lọ tó sì jáwọn báńdíìtì àwọn ọmọ arìnrìn náà ń pa wọ́n pakúpa ìjọba agbóhùn sókè sọ pé àfẹ́ mọ́ mo ní good ibi tó ti wáyé náà da mọ̀kànmọ̀kàn lóye kan ó ti kàn wọ́n tó bá ti kàn wọ́n la mọ́ reaction à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là àwọn àyà lọ́dọ̀ bàbá Fálànà wọn láwọn ò gbáǹtí Ààrẹ Olódòdó sọ o pé àwọn ọmọ ìpé ẹ̀yìn Gbajabiamila náà ni máa wà pé ta ni èsì ó gbè tẹ́lẹ̀ bí ò ṣe légbò wọ́n bá fún wèrè lọ́kọ́ wọn láwọn òpolódó dẹ́wèrè o wípé yóò wà lẹ̀jì sọ́dọ̀ ara rẹ̀ pé wá ń fọwọ́ ra Gbajabiamila lórí ẹni tó yẹ kẹ́ ẹ seclude kẹ́ ẹ ní òkè mú trust ẹ lóòótọ́ ṣùgbọ́n jẹ́ kán probe ẹ mo ní bàbá Fálànà gbogbo wọn náà máa probe sí wọ́n ní kò rí bẹ́ẹ̀ wọ́n ló yẹ kí wọ́n yọ ní kinní ni wọ́n ní sẹ́mi ti gbọ́ wípé wọ́n ti fi ṣe olórí kọmití fún national police kìnìkan mo ní bọ̀dá Gbajabiamila náà wọ́n ní bẹ́ẹ̀ ni fọ́nrán rẹ̀ wà ṣé káwọn jù sí mi mo láàyá lónìí mo ní lẹ́yìn ọ̀rọ̀ àwọn kí n mú tiẹ̀ wà àbí lẹ́yìn ọ̀rọ̀ tiẹ̀ kí n mú tàwọn amú ní bàbá mo ní news director tí ó bá wa tò ẹ mọ̀ wùlẹ̀ sọ fún wa bá ṣe tò wọn bọ̀ nbẹ ó di méjì àmú ti bọ̀dá Gbajabiamila àbọ̀ ibi tí wọ́n ti fi wọ́n ṣe olórí kọmití fún ọ̀rọ̀ state police bọ̀dá Gbajabiamila láwọn busy àwọn ráàyè ẹjọ́ rírò there is no time to check time ṣùgbọ́n bàbá Fálànà ní whether there is time to check time or there is no time to check time àwọn sọ fún yín pé justice is justice bọ́n sì ṣe ń wá justice ẹni tí bá ń wá ọwọ́ rẹ̀ láti mọ́ inú mímọ́ àtàyà funfun ni pé Ààrẹ Olódòdó tó sì ń fọwọ́ ra bàbá Gbajabiamila lórí tó ń mú wọn sábẹ́ wípé atakóró wọnú àdóníyàn pé kò lè mú ọmọ rẹ̀ wọ̀ ọ́ pé yóò sojú àwọn kò ní sẹ́yìn àwọn múlẹ̀ ń lérí máa rẹ̀ wọ́n ní kì í ṣe báwọn ìlérí máa rẹ̀ wọ́n ní àwọn sòdodo ọ̀rọ̀ fún wọn ni àdé bẹ́ẹ̀ nínú àkójọpọ̀ ìròyìn bàbá dé bus stop yẹn rán létí wọ́n wọlé ìwọ̀n rántí bàbá ti wá kó ń bẹ́ tán àwọ̀ àyà ìbò ló tún kù náà ń wò fẹ́ pẹ́ rárá àyà lọ́dọ̀ àwọn gómìnà APC government níbi táwọn náà ti ganu sí Mike Oki lórí ọ̀rọ̀ South Africa láti lò yẹn náà fohùn lẹ̀ fún South Africa kán mọ̀ ní àwọn náà ò sí ń bẹ̀ bàbá ti wá kó ń bẹ́ tán àyà ní Àbújá ọ̀rọ̀ kan ló fẹ́ fa ọ̀wù tó fẹ́ fa wàhálà o níbi tá a ti gbọ́ tán sọ wípé wọ́n ṣe mítìn kan ni o Ààrẹ Olódòdó bá dá FCT yàtọ̀ wípé ó ní nǹkan kan tó ń pè ní Treasury Single Account TSA wípé kí Àbújá nìkan kan máa dá ọ̀rọ̀ ara wọn pa àwọn state yòókù kan máa fi owó sínú àkáǹtì táwọn sí wọn gbọ́dọ̀ fi owó ìjọba sínú àkáǹtì mi Àbújá ṣe wá dá yàtọ̀ kí ló dé làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí pariwo àmúbọ̀ á sọ fún yín lẹ́kùnrẹ́rẹ́ n tó fà á àti gbogbo n tó rọ̀ mọ́ bàbá ti wá kó ń bẹ́ tán n ó yà lọ́dọ̀ ọ̀rẹ́ mi mo ti lọ́rẹ̀ẹ́ tuntun o mo ti ní ọ̀rẹ́ tuntun meanwhile kí n tó yà lọ́dọ̀ ọ̀rẹ́ mi n ó gbé yín dé ọ̀dọ̀ Atiku náà agbẹnusọ rẹ̀ ó ní ó rán òun sí gbogbo ọmọ Nàìjíríà lórí ọ̀rọ̀ ti Gbajabiamila náà ni ó ní kí Gbajabiamila step aside náà fún 30 days yẹn àwọn ò fẹ́ rí lójú agbágbé mọ́ mo ní Ààrẹ Olódòdó lóhùn bá wí à ń bọ̀ ń bẹ̀ ń tí ọ̀gá rẹ̀ fi ránṣẹ́ sí ọmọ Nàìjíríà á jẹ́ bẹ́ẹ̀ náà ni àwọ̀ àyà lọ́dọ̀ ọ̀rẹ́ mi tí mo ń sọ ọ̀rẹ́ tuntun náà àwọn ọlọ́pàá ẹni ta lọ̀rẹ́ mi ẹni tí wọn ò bá Ẹ̀dàfẹ́ Bright sọ̀rọ̀ mọ́ ni ọ̀rẹ́ mi náà sì ni Ẹ̀dàfẹ́ Bright ṣùgbọ́n èèyàn kan wà tí ń jíńjà ní ìsìn tí ń bá dárúkọ rẹ̀ inú yín ó dùn ẹ ti rójú wọn CP Àbújá ẹ wá wò mọ́ ṣe lé owó kalẹ̀ ẹ wá wo iye àwọn bandit tán mú bẹ́ẹ̀ náà ni àwọn magban àwọn Fúlàní darandaran ẹgbẹ́ wọn àwọn mìíràn tí alànà bá kóra wọn jọ náà bá rí ìbá lọ́fíìsì ó wẹ́kọ̀ mú wọn ṣùgbọ́n ó fi ń dá wọn lójú Haúsá náà jọ ń sọ fúnra wọn ṣùgbọ́n bẹ́ẹ̀ nǹkan là ń lọ ó fi ń dá wọn lójú wípé ẹni tó ń bá mú ẹni tó ń bá bá nídìí ìpànìyàn ìjíyàn gbé tó ń sì mójú rẹ̀ tó ń mọ ẹ̀yà rẹ̀ òun ó dárúkọ ẹ̀yà rẹ̀ o lè bribe òun o lè wá máa sọ pé kò mọ́ dárúkọ ẹ̀yà mọ́ ẹ sì mọ̀ pé bàbá yẹn tó bá máa sọ̀rọ̀ báyìí aláwọn máa ń Fúlàní kan bí àwọn máa ń Fúlàní kan gbogbo ayé ló mú òótọ́ gbogbo eléyìí tí alágídí agodi ń ṣe yẹn ó kàn ń ṣera rẹ̀ dọjọ́ iwájú ni yóò tó kó ń bẹ́ẹ̀ ọlọ́jọ́ ń kájú ẹ̀dá òfura ago rẹ̀ tíìkì báyìí ni wọ́n ti ago rẹ̀ tíìkì ni and he should learn how to number his days. à ń bọ̀ lọ́dọ̀ ọ̀rẹ́ mi tuntun commissioner of police l'Àbújá wọ́n ṣe ribiribi àníríjú báyìí lọ́nà àwọn àkórí ìròyìn wa bá bá dé náà àkójọpọ̀ ìròyìn
expand the elasticity ni ìbá elasticity yìí náà rí óyá ẹja wọnú Abala Sanawole. Abala no space for Sharia in Yoruba land. Abala no space for blaspheming law in Yoruba land. Kò sáàyè fún mọ̀nàfíkì, kò sáàyè fún Fúlàní tó ń gbé nínú igbó wá gbalé ságbójú, wá gbalé sí mọ́nàtàn, wá gbalé sí gbòòrò. Kò sáàyè fún Fúlàní tó ń gbé ní rìsáàfù. Òfin UN gazette ẹ̀, òfin Nàìjíríà ò fààyè gba ọmọ Nàìjíríà gangan fúnra rẹ̀ láti kókó ń gbòòrò kórè múlé sínú gbó. Òun ló wá ẹja kọyà fọ́tò wà náà ibi tá à ń lọ nú Abala Sanawole. Ẹ ṣe cheese, ẹ ṣe Mushin olóòṣà àfi pàkà. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ òun ló dífá fún arákùnrin kan lára àwọn ọmọ Fúlàní náà ni tó ganu sí máìkì wípé n tó mú àwọn ọmọ Ìgbò kí ló kọ rẹ̀ náà sí mo rántí ó kọ rẹ̀ wọ́n mọ̀ sí ó kọ rẹ̀ fún yín létà n tó mú àwọn ọmọ Ìgbò mọ̀ wá ṣe bísínẹ́sì ní Sokoto ní Kaduna àti gbogbo ilẹ̀ Haúsá pé kí ló dé tẹ̀ ń fìtì náà àwọn Fúlàní náà pé ó níbi tí wọ́n lè jẹ sí, wọ́n lè ṣe bísínẹ́sì ẹran, wọ́n lè da ẹran, wọ́n lè ṣe bó ṣe wù wọ́n lè yan fanda bí ọ̀pọ̀lọ́ níwájú ẹlẹ́gùsí yín. Ẹlẹ́gùsí yín ò gbọ́dọ̀ yí láta ìmásífù gọ̀ọ̀mù níwò ó kọ ẹyẹn dínú ẹ̀wọ̀n. Làwọn ìwà dá lóhùn pé ọ̀dẹ̀mọ̀ ní ó ta ló dá Fúlàní lọ́wọ́ kọ́ pé kán mọ̀ sí bísínẹ́sì. Wá wo àwọn sáàbó nílẹ̀ Ìgbò, nílẹ̀ Haúsá, ní Port Harcourt, ní Niger Delta tán fún wọn, wọ́n múlé fún wọn ni. Tán bá ń ṣe environmental nígboro lẹ́kọ̀ọ́ wọn ìdé inú sáàbó. Wọ́n máa fi wọ́n lẹ̀kan, wọn ìfẹ́ dà wọ́n láàmú. Wọ́n ti ń pariwo lórí ìgbésẹ̀ tèkó náà o wípé kí ló dé tẹ́ ń lé àwọn àlùmọ̀ǹjèrè àwọn, kí ló dé mo ní ṣe business àwọn yẹn náà wá ṣe Bambiala business àwọn náà wá ṣe gbogbo owó tí wọ́n yẹ máàkì fún yín tá a gbèrò yẹn lánàá kí ló dé tẹ́ fi tọ́jú wọn. Bàbá mi kan tiẹ̀ sọ wọ́n ní kán mọ̀ kó wọn padà pẹ̀lú trailer kan hand over wọn fún àwọn tí wọ́n wà ní Department of àlùmọ̀ǹjèrè kan sì ṣe facial bá mi Abdimon Dankafi kan ló sọ ẹ̀bí bá mi mo rè kan náà bá mi ló sọ ẹ̀ bá pàdé nínú Abala comments pé kán sì facial recognition fún wọn, kán bọ́ ìjáàbù lórí wọn tó bá máa ṣe ó, kán sì ṣe tẹ̀katẹ̀ka fún wọn. Mo ti sọ fáàrí olódodo ẹ jẹ́ a ṣe sẹ́ńsọ̀ àwọn ará bí òtó ń tán pera wọn àṣírí wọn ó tú ibẹ̀ lẹ́ẹ̀tì fọ́ agbára wọn ṣùgbọ́n wọ́n gàn lọ́rùn báyìí ni àwọn olígálíkì wọn Fúlàní ò ráyé wa lọ́wọ́ yìí wọ́n ti bá yára wọn jẹ́ orúkọ wọn ti bàjẹ́ gbogbo eléyìí tán halẹ̀ ní Agodi lágodi náà kàn síra rẹ̀ ní tí ò bá tètè pẹ̀yìn dà ó fẹ́ di ọwọ́ yọ àyà lọ́ọ̀tì. Ó dá ẹjá tẹ̀ wájú àròjọ́ mùsùlùmí wọn ti dá lóhùn wípé gbogbo àwọn Fúlàní gbogbo àwọn Haúsá tán bá ṣe business kan wá mọ̀ sí ń gbòòrò kí náà ń wá nínú gbó wọ́n lẹ́ran làwọn ń tà mo ní irọ́ ìwò ní tẹran ẹran là ń tà bá mi rẹ̀ ń kọ́ ẹran là ń tà o rè bá ń gbowó ń jọ ń wá ẹ̀yin lẹ́ ń dá màálù kiri ẹ fi ń jẹ oko olóko ẹwù kan tí ń jẹ tó wú ẹ̀gẹ́ ẹlẹ́gẹ̀ lánàá mọ́ mi ògùn bàjò wọ́n gégùn fún ó dá wọn ti dá lóhùn sẹ́jáyà nínú ìròyìn ẹlẹ́ẹ̀kejì náà Abala ti Sanawole jáwáyà ní ọ̀dọ̀ president kan ní o president Zimbabwe 83 years old mo lélẹ̀ tó kú lórí oyè náà mo níbò náà ṣe ṣeré mo ní ṣe ìsọmọ rẹ̀ ṣá ṣe ìsọmọ rẹ̀ ó fẹ́ jọ wọ́n lọ́nà fẹ́ gbé òfin tuntun kalẹ̀ Zimbabwe president Emmerson Mnangagwa wọ́n ní ó ti buwọ́lùwé wípé òun ò fẹ́ gbọ́ wípé election kankan máa wáyé mọ́ o pé ó di 2030 kó n tó lè sọ pé òun parí ìjọba àwọn kò ní iye ọdún tó yẹ kó lòun gbà tán dìbò fún ọ ni wọ́n ló amend the constitution ni o and it will extend his time in office by 2 years until 2030 wọ́n lọ́dún ilé ẹ̀kọ́ gbéjọba alẹ̀ ó sì ti abolish direct presidential election mo ní nínú Africa ká mọ̀ wò gbèsè tí Nàìjíríà gbé bóyá wọ́n dá sí ṣé West Africa náà wà bí wọ́n á ní kò kan àwọn ó dẹ̀ já wáyà lọ́dọ̀ update lórí ti Emefiele níbi tá a ti gbọ́tán ní ẹlẹ́rìí míì tún ti jáde ò wípé alleged 7.8 billion naira fraud ó lóun fúnra àwọn lòun fọwọ́ òun deposit owó yìí cash sínú báǹkì Emefiele ó ní ẹ lọ wò ẹ lọ sí Zenith Bank branch báyìí lọ́jọ́ báyìí time báyìí tẹ́ bàbá ń bẹ̀ ẹ wá mú òun deposit 7.8 billion by cash sínú àkáǹtì ẹbí ìbolówó yẹn ti ń bọ̀ torí pé kò fẹ́ kẹ́ ẹ mọ̀ bí tó ti ń bọ̀ náà ló ṣe ní kóun rí deposit ẹ̀ as cash oníbò náà ṣe wá mú wọn náà wọ́n ṣe mọ̀ pé wọ́n ló lọ ó ní wọ́n lọ yẹ̀wò ní CBN lágbára àti yẹ gbogbo ẹ̀wò mo ní àti báyìí mo ti rókọ arákùnrin tí ń sọ̀rọ̀ yìí Professor Ango Abdullahi ló sọ bẹ́ẹ̀ o
pé Fúlàní kan fi wọ́n lọ́rùn lẹ̀ kán máa jẹ̀sí tó bá wù wọ́n nínú oko wa. Mo ní kò ní yé ọ, àgbàlagbà tí ń ṣe láńgbáláńgbá ẹ̀gọ́ ló bá dàgbà, gbogbo àgbàlagbà kọ́ lásọ wọ́n ṣe é lò. Ó lè já tẹ̀wájú àròjọ mùsùlùkùn o. Ẹ já wáyà lọ́dọ̀ bàbá ìtọ́lọ́hún kó yọ abẹ́ẹ̀ rí bí àmọ́ ṣe bò ó pọ̀tọ̀pọ̀tọ̀ yìí. Wọ́n na pọ̀tọ̀pọ̀tọ̀ ń pàpà lọ́dọ̀ bàbá yìí ni omi ló gbé lọ. Wọ́n ní lẹ́yìn ọjọ́ péréte tójò rọ̀ òjò àrọ̀ ọ̀rọ̀ dá, omi yalé àgbàrá ya ṣọ́ọ̀bù lára àwọn èèyàn tí omi gbé lọ rè tó wọ́ lọ ẹ̀kún omi. Ọlọ́run yọ bóyá ó digi mú ni bàbá yìí ò ní kú wọn láíláí, àwọn tó ti dàgbà tẹ́lẹ̀. My God, ṣé bàbá yìí mo dò owó ẹ̀ ni? Mo ń wo ni ẹ bá ń tẹ̀sí ẹja o. Ṣé bẹ́ẹ̀ kọ́ ló wà dé? Wáyọ̀ nínú àwọn mílí ìbùtẹ̀rì rẹ̀ bẹ́ẹ̀. How many days on ago? Ọ̀tá gẹ̀ẹ́sì gbọ́ àlọ́ sẹ́ẹ̀. Ọ̀fóònù kò bìnrin àbí hàn. Ọ̀fóònù kò bìnrin àbí hàn. Yà wọ̀ lọ́jọ́ láti. Hello? Saya salah gue misi ya. Gitu. Emeli itu siapa? Isi ya. Wayo. Di mili kau nang? Alinze, wewe me. Okay, kakwa yota. Ofonye jide ni aka. Onya jide we sacha na fe. Keli gbenda no se me. Tida. Obulo ya. Biko no, nwoke asị na onye nnobi ka ọ onye ifite nnobi. Asị na afọ ibo onye metal. Asị na afọ ibo onye metal. Onye metal onye. Okeke ko cap. Onye metal onye. Onye zi. Eze nne. Ife onye metal eze nne. Kela afọ nna aza. Kela afọ family nna aza. Kela afọ family nna aza. Kọ́lọ̀ ṣàánú wa. Ó dẹ̀ jẹ́ wáyà lọ́dọ̀ arákùnrin tọ́wọ́ báyìí. Wọ́n ní Nigerian mining marshals. Èmi ò tiẹ̀ mọ̀ pé àwọn agbófinró tuntun wà, àwọn special task force fún awakùsà. Èmi ò mọ̀ pé tí ń mú wọn. Wọ́n lọ́wọ́ ba ọ̀gá ọlọ́pàá kan. Wọ́n lóun náà máa ń lò láti fi escape arrest. Pàápàá jùlọ àwọn àtọ̀rìnwá bí àwọn China, àwọn Mexicans. Wọ́n lọ́wọ́ wá bá àwọn marshal ló mú pé ó kàn jẹ́ ọ̀gá ọlọ́pàá ni o. Àwọn ò fojú rẹ̀ gbólẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn òkúta olówó iyebíye báyìí wọ́n rí lọ́wọ́ rẹ̀. Àwọn bóyá góòlù ni bóyá diamond ni ẹ bá ń tẹ̀sí ẹjá o bá sì rí rẹ̀ sí tú. Wait. Now my room is the same one I withdrew. No, follow that place. Yes. No. Collective. Today is 7th July 2026. This is exhibit we found in the Chinese room in Apo. They have police uniform in this facility.
You go and drop them inside those hillocks. This is the location, the address in Apollo Legislative Quarters. Check under of the bed, you could find weapon here. You never can trust them. Move them into the car. You don't need the shovel. This way. Ó rẹ̀ káàbọ̀ padà ilé láàmú fi káde Abala Sanawole ńlẹ̀ níbi tá a ti gbọ́ tán ní wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ju àdó olóró lura wọn o. Iran àti Amẹ́ríkà mo ní kí ló dé, wọ́n ní Iran ló kọ́ bẹ̀rẹ̀, wọ́n lálágídí ni wọ́n náà ya wèrè gan-an. Mo ní kí ló ṣẹlẹ̀, wọ́n náà rí ọkọ̀ ojú omi kan wípé ó fẹ́ mọ̀ gba ibi tí kò yẹ kó gbà, táwọn ti jọ tọwọ́ bọ̀ wípé ibi báyìí ní kẹ́ mọ̀ gbà o. Ẹ lè rìn síbi tó bá wù yín, kí ibo lẹ ti ń bọ̀ tẹ́ lókun lọ́rùn. Àwọn tọwọ́ bọ̀ ìwé àlàáfíà lóòótọ́, ṣùgbọ́n ìdédénúdé o. Àwọn ní ìlànà pé ẹ lè gba ibi tí pásẹ̀jì tẹ́ fẹ́ gbà yẹn pa, táwọn tún wá máa wòkè tán wọlẹ̀ tán wẹ̀gbẹ́ wọ̀tún wòsì mọ́ bàbí kan jẹ́ náà bá rí pé àwọn Navy US ni wọ́n ń gáìdì ẹ̀ bọ̀ náà ṣe ju àdó olóró bẹ́ẹ̀. USA náà wọ́n bẹ̀sùbẹ̀gbà wípé àwọn náà lákọ̀ làwọn wà, àwọn mọ̀ pé wèrè ní ẹyí lórí, àwọn náà sán lórí. Àjọ mú bẹ́ẹ̀lẹ̀ fúnra wa nígbà tí USA ó dáhùn, wọ́n ní over 80+ target. Over 80+ target náà ju àdó olóró sí o. Iran state broadcaster IRIB, citing anonymous sources, claim an oil tanker attacked in the Strait of Hormuz was targeted after attempting to pass through the southern Oman route with alleged support from the US Navy. According to the report, the vessel ignored repeated Iranian warnings before it was struck. US news outlet Axios reported missiles at commercial ships, citing 2 unnamed US officials. Tehran has repeatedly warned ships against using the Oman route, insisting all transit through the strategic Strait of Hormuz. Something bad to get in bed. But I'm not Lord by between your so many US strikes on Iran. The US military completed a new round of strikes on Iran, hitting over 80 targets, according to a statement late Tuesday from US Central Command. The US also reimposed sanctions on Iranian oil saves in retaliation for attacks on commercial ships. Wípé mọ́tò tó ń gbé polo ẹ ti bà ship yẹn jẹ́, kì í ṣe ship kékeré, ẹ̀rù pa àwọn ọmọ wò yẹn láyéláyé àwọn ò tí ẹ̀ ní jẹ́ kó balẹ̀ táwọn fi down over 80 targets. Àwọn bàyè yín jẹ́ peace deal sí wa o, ọjọ́ ń wá láàfíà náà ni òun nǹkan sí sálàáfíà lápẹ́lẹ́ àwọn lálàáfíà ní owó bí ó rà ní rí ìdúrà lọ́nà Abala ti Sanawole bàbá dónà àkójọpọ̀ ròyìn gbogbo ilé ìta ti mẹ́nubà náà àkórí ìròyìn àfẹ́ lójú. Ó yá àyábẹ́lẹ̀ òbéèrè àyá ọ̀rọ̀ kan ọ̀nà Abala àwọn olólùfẹ́ Abala comment section. Ẹ̀dùn ti ní orí igi lòun ó mọ̀ gbé ń tóun àyá ti bẹ́ẹ̀lẹ̀ ń tiẹ̀ ó ti bẹ́ ṣiṣẹ́ gbé wa débẹ̀ náà Abala àwọn olólùfẹ́ Abala comment section àròjọ́ mùsùlùkùn. Mo mà tún kí ẹ̀yin olólùfẹ́ akábọ̀ sínú abala yẹn Abala comment section. Mọ́ mi olórí Ṣadé ló tó àwọn nọ́bà sílẹ̀ tó wọ́n ní òbí ayọ̀ ní o ẹkú iṣẹ́ takuntakun Ọlọ́run ní í ṣe o. Gómìnà Ṣèyí Mákindé ṣe tán láti ṣe ẹ̀sìn ní ilẹ̀ Yorùbá fún ìṣòwòpọ̀ pẹ̀lú àwọn Fúlàní láti gba ilẹ̀ Yorùbá. CSI àwọn ọ̀tá rẹ̀ yóò parun lójijì, àṣẹ Èdùmàrè Oòduà nation no going back, wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Bẹ́ẹ̀ ni at Prince Bámigbádé Ọláwọlé Ògùn wọn ni ẹkú ètò Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run ní tó bá mi o. Love yẹn lèmi mú ṣe rí tètò ẹni tí ń tó yẹn jẹ́ afọlọ́hun. Wọ́n mi fún mi lọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ wa ìbá gbé wọn débẹ̀ ẹ̀kú iṣẹ́ takuntakun sir. CSI love you sir, Obi love you plenty, I love you too many. Wọ́n tẹ love sí mi àti nǹkan panu. Mami Dorcas Jalo wọ́n ní àyà àti Ọ̀gbẹ́ni Bobby wa more grace to your elbows, amen. Mami Grace Olùṣòótọ́ wọ́n ní mo kí Obi àti gbogbo àwọn ọmọ káàárọ̀ òjìrì àti ìdílé aláyọ̀ pé a kú ọjọ́ ìṣẹ́gun òní Olódùmarè aṣẹ́gun gbogbo fún wa ní àṣẹ Èdùmàrè àwíṣẹ́ àfọ̀gbọ́hùn nítorí kóṣẹ́kóṣẹ́ ní tìlákọ́ṣẹ́ tó àbọ̀ àwọn èṣù Yorùbá nation no going back, wọ́n tẹ love sí wa. Mami Dorcas Jalo wọ́n ní abáwọn yin Ọlọ́run lógo Ọlọ́run tó tóbi àjúbà yín o àjúbà kíbàṣẹ.
Mo padà sọ́dọ̀ màámi Fúnmilọ́lá Bello, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ wa, more wisdom, knowledge and understanding, darling. You're darling to me too, màámi. Ọ̀rọ̀ bàbá ọkọ wa Olúwoyè ó lágbára, kì í ṣe bàbá ọkọ yín mo ti kọ́ o. Obi ọmọ olóde òkúta ìmìlẹ̀ nkezi mọ́mí orí mi ń wú o. Wọ́n ní you are handsome dear. Ah, mommy, you're so beautiful too. CSI, I can never love you less, sir. Wọ́n tẹ love rẹpẹtẹ àti nǹkan panu CSI ló ní gbogbo pákéjì. Ẹ bá ń pákéjì ẹ̀kẹ́ bá ń fi ránṣẹ́. Bẹ́ẹ̀ náà ni bá mi Olúwadé sí náà. Wọ́n gbàdúrà fún wa. Wọ́n tẹ love ránṣẹ́ sí a. Kọ́lọ́njọ kó bá ń gbàdúrà tí yín náà. Mo padà sọ́dọ̀ mami Grace olùṣòótọ́. Wọ́n ní Obi kí ló dé tí ẹ pẹ́ díẹ̀ lónìí mọ́ mi ẹ wo. Mo gọ́ra mi lọ báyìí díẹ̀ ni. Mo tajú báyìí mo ní mi ò tí ì upload. Wọ́n ní títí kódà mo jókòó kí n má bàa sùn lọ ní o. Ọkọ àwọn òpèké tí ń ṣe ọ̀pá kẹ́ sọ́ra yín o. Màmí mi ti sọ́ra mi. Mi ti sọ́ra mi. Ẹ má bínú. Oorun ló gba tọwọ́ ọmọdé. Bẹ́ẹ̀ náà ni màmí Christiana Mustapha wọ́n ní Obi well done love. Wọ́n tẹ love rẹpẹtẹ ọba ìròyìn. Ó dùn jọ màmí ẹ̀yin gan dùn jàre. Ẹ wò ṣẹ́ rí mo dẹ̀ ti parí news yẹn ti pẹ́ o. Mo kàn rọra mu wáìnì díẹ̀. Màámi Agnes Ọ̀ṣadé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Ṣèyí Mákindé gba àbọ̀dè fún Tinubu. Ẹ wo Ọlọ́run amú Bobby máa bá iṣẹ́ rẹ̀ bọ̀ òyìnbó wọn tẹ lọ́ọ̀ sí ẹ fi ṣe yìí lẹ̀. Ọlọ́jọ́ ń kájọ́ ẹ̀dá òfurà lọ́rọ̀ rẹ̀ mi ò wọ̀n ní dásọ̀rọ̀ rẹ̀ mo sì ń stọ́dì fọ́nrán ẹ̀ lọ́wọ́ ó fẹ́ jọ AI lójú tèmi ṣùgbọ́n ká mọ̀ wò sá. Ẹ filẹ̀ bẹ́ẹ̀ náà ni báàmì Adétáyọ̀ Adégẹyìn wọ́n ní Obi mo kí gbogbo ìdílé aláyọ̀ wa yìí Olódùmarè yóò máa bá wa ṣe àmì o. Mo tún kí olóyè Ìgbòho kú iṣẹ́ takuntakun Olódùmarè yóò máa bá wọn ṣe ìbùkún ní fún orílẹ̀-èdè Oòduà from Newark, New Jersey, USA wọ́n tẹ love sí a. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Alájà Kudirat Wahab wọ́n tẹ love sí a. Mo rí nǹkan panu mo rí wine mo rí ọ̀gẹ̀dẹ̀ wọn bóde dájì kọ́lọ́njọ kó bá ń pèsè fún yín ibi tẹ́ ẹ ti mú àbùdíntolókun àbùdíntolọ́sà. Àyà ní san fún wa lówó ni àmúlò serious táìmù wọn tán fi kọ owó eléyìí náà nǹkan ọlọ́run bá ń dí táìmù yín jàre time na money o. Mo ti dọ́dọ̀ Gbẹ́ngàn láàyè alẹ́ àsìpìánò àwọn náà wà lábẹ́ umbrella yìí wọ́n ní good evening honey how is work today ìfẹ́ mi. Mẹ́rin àsìpìánò busy bí ìbá ṣe bẹ́ẹ̀ ni wọ́n ráàyè tí alẹ́nujọ́ mẹ́ta yìí bẹ́ẹ̀ náà ni àtẹ̀lẹ́ ìyálé wọn náà bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ lọ sọ́dọ̀ ọmọ mi Florence Alade wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby lọ́bì ìbáfẹnujá géètì o àti àyà ajúyìnṣe àṣẹwàá ẹ fi àwọn oníyẹ̀yẹ̀ sílẹ̀ o ojú ẹ̀sìn wọn ó ti ṣú kò ní pẹ́ rọ̀ CSI ni yóò borí àwọn ọ̀tá ilé àti tòde. Oòduà nation no going back níbi tí kò ti sí àyè fún sàárẹ̀ àwọn tẹ love rẹpẹtẹ àti nǹkan pàánù yọ yẹ yín mọ́ mi o. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Victoria Bàdéjọ wọ́n ní Obi àyà àti gbogbo ẹbí aláyọ̀ ẹ̀kú dédé àsìkò yìí o. Gbajabiamila ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àlàyé ni o. Adéyẹmí ti ní ọ̀rọ̀ di ilé ẹjọ́ ní July 27 ṣùgbọ́n ọ̀rọ̀ yìí bẹ́yìn yọ o. Ọmọ ló ṣẹ̀ ṣùgbọ́n bàbá ẹ̀ náà fẹ́ máa fìyà jẹ there is God o. Oòduà nation no going back ire o. Wọ́n tẹ love sí abẹ́ náà ni ẹjẹ́ àyà lọ́dọ̀ bá mi Akóredé àmọ́ mi Akóredé Ìyábọ̀ wọ́n ní ẹ̀ka alẹ́ gbogbo ilé aláyọ̀ Ọ̀gbẹ́ni Bobby ìbá pọ́ngilá ẹ ṣeun Obi brọ́dà yín yìí ẹ mú lọ sí Yaba apá òsì o àbí kò mú gbó ẹ̀ ní bóyá kò mú ṣọ́ọ̀tì ẹ̀ ẹ bá mi kí Ìgbòho ṣá ọmọ aládìkún wọn gbọ́ yín o ọmọ kan bí 1 trillion wọ́n tẹ love rẹpẹtẹ mú rọ́pò òyìnbó bẹ́ẹ̀ náà ni mo yà lọ́dọ̀ bá mi Aláyọ̀ Adépọ̀jù Adémọ́lá àwọn ní Aláyọ̀ wa ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ àmì àwọn ọmọ àlè ibẹ̀ ni ó parun ní ọlá Ọlọ́run àti àwọn tí ó làágùn kí ilẹ̀ Yorùbá dá mi wọ́n tẹ love rẹpẹtẹ wọ́n fi nǹkan panu ránṣẹ́ bẹ́ẹ̀ náà ni bá mi Kẹ́hìndé Òsèní Sàlímọ̀ ọmọ owó olódò ọba ọmọ àtẹnigbọ̀lá ọmọ àtẹnigbọ̀rẹ̀ wọ́n ní sí àwọn ìjọba Nàìjíríà ò kí ń pa àwọn ọmọ Nàìjíríà tí ń jà dé síta sọ ẹ̀dùn ọkàn wọn ní àwọn tí orí wọn ti yí Yorùbá nation no going back bẹ́ẹ̀ náà ni mo dọ́dọ̀ ìyàwó àyà mọ́ mi Mama Dọ́là Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní Obi àyà àti my people you are all welcome to today's program happy day 7 of the 7th month of the year wow 7/7 2026 to everyone God is with us all. Love from Mama Dọ́là wọ́n tẹ love sí àti nǹkan panu. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Grace olùṣòótọ́ wọ́n ní mú kí ọmọ náà kó oríire yóò fi ṣe nǹkan rere láyé ọmọ táì kọ́rẹ́ǹsì àmì o ọmọ tí yín náà ó ṣe rere. Àtìtún ìnọ́rì màmí ní ìdà àrùn ní pa wọn o lákúráwá àti báńdíìtì ẹ lọ máa para yín àṣẹ́gun kò yí padà Jésù Olúwa wa. Bàmí Martin Adébọ̀wálé wọ́n ní what the heck is Jubrin talking about? Oshiomhole is on point 100.
báàmì rábẹ́ ọlọ́pàdé wọ́n ní èdè yorùbá ni àwọn ará Kogi máa ń sọ yorùbá ni wọ́n ṣùgbọ́n mọ́ọ̀mí Anna Adébóyè wọ́n ní kì í ṣe gbogbo wọn sá o àwọn ìgbéra náà wà nínú wọn ọ̀kẹ́nẹ́ òkèyí ògọ̀rí màǹgógó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n orúkọ yorùbá ni wọ́n máa ń jẹ́ jù. Máàmí Kẹ́hìndé ní bọ́bí mi a kú iṣẹ́ ọwọ́ ọlọ́run a máa bá wa sí àmì o a ò mọ boys àwọn tí sẹ́nẹ̀tì mọ̀ nips ọ̀rọ̀ yìí nípa ọ̀rọ̀ yìí àbí wọ́n jọ ṣe sopin ní agbára ọlọ́run àṣírí wọn yóò máa tú ní agbára ọlọ́run Yẹmi 16 Texas. Báàmí Òkènlá Adédọ̀tún wọ́n ní olùkùnmí Bobby sí ọkọ̀ ìyá alákàrà wa ń gbèsè COS lẹ́yìn níbẹ̀ ni o chief of staff ó gbèsè lẹ́yìn ni o ilé yìí ò bójúmu tó kí wọ́n jẹ́ kí ó step aside for sometimes láti lè fún àwọn EFCC àti ICPC láàyè fún thorough investigation àbí kí ni ká ti gbọ́ wípé èwo president fẹ́ máa fọwọ́ pa oníjìbìtì lórí ẹ̀sùn kun mo lanú lẹ̀ báyìí nígbà tí mo rí fídíò ẹ̀. Máàmí Tóyìnlọ́rìn wọ́n ní Mákindé ti ní kí Ìgbòho àti steam ẹ̀ kan stop fishing out the criminals with the governor. Mọ́mí Anna Adébóyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tó tọ́mọ ìdálẹ́ntì olúwo náà the son of the soil ilé o kábíyèsí ọba Ìwó ti gbé kolos. Mi bú sẹ́rìn wọ́n ní ààyè ti wà fún yín ní ọ̀dọ̀ Ọya o ààyè pọ̀. At lecturer mi ọ̀wọ́n mo miss yín o at Fatima Abubakar wọn ní ẹ̀ka Alẹ́sà Bobby ibà pọ̀ ibà yànnànà ibà ganu sí ibà ilé aláyọ̀ ibà ọkọ̀ gbogbo arẹwà obìnrin you are blessed in Jesus mighty name amen Yorùbá nation no going back inshallah Robbie mọ́ mi mo miss yín irọ́ ò dáa. Báàmí Òkènlá Adédọ̀tún wọ́n ní olùkùnmí Bobby ẹ bá mi sọ fún Emir oníyẹ̀yẹ́ yẹn wípé ṣé kò rí ìlú mi fi ṣàpèjúwe bí kò ṣe Ìjẹ̀bú ẹ sọ fún un kó gbé ètí ẹ̀gọ́mbọ̀ yẹn sọ̀hún gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú mọ̀ dájú wípé Ilé Ifẹ̀ láti ṣẹ̀wá o egungun Emir Olúwo bí kíáfù o express ló ń lọ yìí o ẹ sùnrùnkùnrùn. Máàmí Mary Odùnú ìtẹ̀mí nìkan ṣàlàfíà lẹ́wà wọ́n ní ibi ìtẹ̀mí nìkan àtàyà tó gbásíkì mo gbé gbòòsà fún bàbá Oṣé Ọmọlẹ̀ fún ìgbésẹ̀ tí wọ́n gbé nílé ìgbìmọ̀ asòfin o more of this law that will save us out of the bandage of Nigeria setting us free into our Yorùbá nation ẹ̀tù wá sílẹ̀ ní kíákíá ilé ti yá Oòduà nation no going back wọ́n tẹ love rẹpẹtẹ ránṣẹ́. Bẹ́ẹ̀ náà ni Mọ́mí Grace Olùṣòótọ́ wọ́n ní gbogbo nǹkan tí àwọn alákatakítí ló máa ń ní ẹ̀pọ̀n ló máa ń ní pọnafẹ́kọ̀ tó máa ń ní woro nínú mi kí lẹ́ ń kọ́ yìí máa ń lẹ́pọ̀n àti woro kí ló dé tí wọ́n máa ń fẹ́ ṣe bí ọ̀gá lé àwọn ènìyàn lórí ìgbà ń bọ̀ tí àwọn kò ní lè wọn ẹkùn àbí ẹkún tí wọ́n ń kọ sórí kiri tí wọ́n ń pè ní ìjáàbù àwọ̀ ẹkùn àwọn òpònú aláìnírònú ẹ̀dá ni wọ́n ò yẹ kí Olúwa pa ìran wọn kúrò láyé ìran àwọn alákatakítí náà sọ pátápátá kì í sáwọn mùsùlùmí aláàfíà o kí a má rí wọn mọ́ àwọn mùsùlùmí kí àwọn mú bá yín fi alákatakítí sí Máàmí ẹ fi alákatakítí sí àwọn alálàáfíà wà wọ́n pọ̀ ń bí àwọn ọ̀rẹ́ yín bíi Mọ́mí Riscott Àdìgún wà ń bí àwọn alájà Mọ̀dínà Solomon wà ń bí alájà Àríkẹ́ wà ń bí gbogbo àwọn tó da àwọn ọ̀rẹ́ yín àwọn ọmọ yín àwọn alájọ wà ń bí Mọ́mí Grace ó ká wọn lára ni alájà Abdulrahman Makafi náà wà ń bí a sì ń béèrè bóyá ọmọ Yorùbá ni wọ́n dá lóhùn ó rẹ̀ jáyà lọ́dọ̀ Owólabí Olúwarótìmí wọ́n ní ọba oníyẹ̀yẹ́ indeed Emir oníyẹ̀yẹ́ kì í sọba ó ti lóhùn ìsọba. Bámi Abdulrahman Makafi wọ́n ní obì àyà ìjọba Èkó gbọ́dọ̀ rí dájú pé both fingerprint àti face recognition àwọn tí wọ́n fẹ́ dá padà sí ìlú tí wọ́n ti wá yìí lórí database easily accessible láti dá wọn mọ̀ tí wọ́n bá padà wá báwo ni ìjọba ṣe máa dá àwọn tí wọ́n bá da aṣọ bo orí mọ̀ bí Umaru Dikko ṣe ní ìgbà kan lẹ́yìn tí wọ́n bá dá padà wá. Mami Stella Ogunbajo wọ́n ní pọ̀ Oòduà nation no going back God bless Oòduà nation àṣẹ wá wọ́n fi òǹtẹ̀ ìfẹ́ lù Mami Oyèmí Sàlá wọ́n ní mo kí Ọ̀gbẹ́ni Bobby àti gbogbo ẹbí aláyọ̀ ọba Adétọ̀nà ló sọ wípé òun wá láti Sudan ó yẹ kí wọ́n gbé òkú Adétọ̀nà lọ sí. ayé mi o kárẹ̀ sí Sudan ó yẹ kí wọ́n gbé lọ ní àbí àwọn tí wọ́n ti ba ilé jẹ́ Yorùbá nation ẹ bá mú mi wá ó ti fẹ́ sápá lórí ló ṣàríyàn Yorùbá la mòró mú bọ̀ ó yá ẹja ọ̀sán Mọ́mí Moróhun Adébọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tó tọ́mọ̀ ìdálẹ́ntì náà kú iṣẹ́ orílẹ̀-èdè Yorùbá o Ọlọ́run ní í ṣe wọ́n ní owó ọ̀fẹ́ ní owó ìjọba
àwọn tí wọ́n wà ní ìdí ẹ̀ kàn ń bù bí omi òkun. Oòduà nation iléyà o, no blaspheming law, no sharia in Yorùbá land. Wọ́n jóran ibi òkòtó. Bẹ́ẹ̀ náà ni at Olúfẹ́mi báàmì dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kí ló máa ń ṣe igbó labí Emir Olúwo Ìgànná àfi òun yìí náà ní bí ẹkùn àpọ̀kọ̀jẹ. Ẹ̀ẹ́dẹ̀ bá sọ̀rọ̀ kó yé báyìí lójú jẹ bóyá kẹ́mi náà lọ mú gbó. Bóyá kájọ kó nígbó pàdé onígbó bóyá àgbọ̀rọ̀ ara wa yóò lè gbọ́rọ̀ sí lẹ́nu. Ní gbogbo eléyìí tá à ń bá a sọ ńkọ́ aṣẹ́júṣẹ́jú àpòwépòwé apàṣàmọ̀. Kọ̀kọ̀kọ̀ náà ni wọ́n ní àwọn ọ̀rọ̀ òfò tí ọmọlúwàbí gbọ́dọ̀ di etí rẹ̀ sí gbọ̀ngbọ̀n ni ó máa ń sọ kó lọ́sùn. Mami Stella Ògúnbàjò wọ́n ní ìwọ ọmọ Fúlàní tí ó wú ẹ̀gẹ́ ẹlẹ́gẹ̀ẹ́ tí ó sì bẹ fún àwọn màálù rẹ tí ó bá jẹ́ ohun tí ó dára ni. Ìyẹn ló máa fi ṣégbé wọ́n ní ṣùgbọ́n tí ó bá dára wọ́n ní ogún ẹni tí ó ṣe wàhálà gbin ẹ̀gẹ́ yẹn abìẹ́ bí o ti ń bẹ́ ẹ̀gẹ́ yẹn fún àwọn màálù rẹ̀ jẹ bẹ́ẹ̀ náà ni wọ́n máa bẹ orí rẹ̀ fún àwọn màálù rẹ̀ jẹ. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ Màámi Anna Adébóyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ my darling tea. Ṣé ẹ rántí pé lẹ́yìn tí ààrẹ approve irú ẹkùn ní ìwọlẹ̀ ti rírọ̀ ẹ̀sìn fún CSR tán níṣẹ́ Mákindé ní kí ẹni security máa wọ inú igbó Ọ̀yọ́ ọ̀gá ẹ̀ pàṣẹ ìwọ̀n antagonize ẹ̀ àṣẹ ọ̀gá rẹ̀ bàbá ń bínú ẹja mọ̀ ohun tí ó ṣẹlẹ̀. Báàmì Abdulrahman Káfí wọ́n ní àyájọ́ bá mi gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò nípa ìrìn àjò Pope sí ọ̀dọ̀ Sultan ní Sokoto. Ṣé kìí ṣe wípé Pope fi ìyẹn jẹ́ ká mọ̀ wípé wọ́n recognize Nigeria as an Islamic country láyéláyé láyéláyé bá mi. Ẹja mọ̀ wo àbájáde rẹ̀. At Bolaji Bentai wọ́n ní I like as Oshiomhole is giving South Africa hot. They need to feel the repercussions of their barbaric behaviour too. Mami Josephine Aláwìyé mọ́mí dáadáa wọ́n ní ó bí àtàyà mi ọ̀hún ibà gbé wọn débẹ̀ no space for blasphemy law in our Yorùbá land lágbára ẹlẹ́dà mo kí gbogbo ọlọ́jọ́ ìbí ilé aláyọ̀ wa o. Bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀síwájú wọn ní Morilat Mojísọ́lá Aláwìyé happy birthday of your 61st at 61 years this month. Wọ́n sọ date gangan fún wa. Ó dá o ẹjẹ́ bá mọ̀ mi Josephine Aláwìyé yọ o mi mọ̀ bóyá ọmọ wọn ni ọmọ wọn náà ni ó jẹ́ abáyín yọ o abáyín dúpẹ́ o ní sọmọnù láti Ọlọ́run Èdùmàrè ní mọ̀sàárẹ̀ ọmọ o. mọ́mọ́ wa Mọ́rílẹ́àtù Mojísọ́lá happy birthday to you gbọ́dún ọdún kan o àníwá yín tí o láti Ọlọ́run Èdùmàrè abáyín ṣẹ̀ mí. At Comfort Adélẹ̀ wọ́n ní I pray Ìjẹ̀bú people will learn a good lesson from this drug pusher and froster. Ajẹgbodò Rasidi ń wẹ́ni kúnra ni o. Báàmì Olúyọ̀mí Olúwọlé wọ́n ní Bobby my friend. Bàbá lẹ́jẹ́ sí mi. Wọ́n ní sálàáfíà ni o, àlàáfíà ni báàmì o. Our prayers over a great man Sunday Igboho shall be answered by the special grace of Almighty God. Oòduà nation going back. Rotarian Olúwọlé Yọ̀mí, Easton, Texas. Wọ́n tẹ love sí mi àti nǹkan ọ̀pánu. At Fúnbọ̀ Kúnáwọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bá pọ̀ bíi tí wọ́n mi announce ní Oòduà nation going back. God bless Oòduà nation. Wọ́n tẹ love sí a ọlọ́mọ mẹ́ta ń bàbá àgbàdo. Ọlọ́mọ sí kàtà náà níjọ́ ọlọ́mọ mẹ́ta àyá. Bẹ́ẹ̀ náà ni báàmì Bọ́lájí Bentai wọ́n ní Elrufai sáàdá ọ̀ràn mọ́ ọ̀ràn ni o. Ó yẹ kí wọ́n charge offence yẹn mọ́ ọ̀ràn tó dá tẹ́lẹ̀ ní Elrufai ò ní bọ́m̀bẹ̀ o àsìkò ẹ̀san ló dé kó o máa jẹ ìyà ẹ lọ. Máàmì Yẹmí Ìgè wọ́n ní sí àwọn Bambiala ló pọ̀ tó yìí bẹ́ẹ̀ ni ó ga o àwọn Yorùbá fẹ́ràn àlejò ọ̀ràn. Ṣùgbọ́n ọmọ yẹ wọ́n ti rìn òwò ọjà àṣòbọ̀ ọmọ yẹ wọn mọ́. Bẹ́ẹ̀ náà ni at David Festus wọ́n ní Obi this Oluwo is not qualified to be a king. He should be dethroned. Subito pápápá ni he has defied the soul of Oluwo enough. At Alfarai wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby the so-called old anthem was brought up replacing the other anthem. Therefore it's not a mistake. Máàmì Fúnmilọ́lá wọ́n ní mo kí gbogbo ilé o happy birthday to all our celebrants ìgbà ọdún kan kí wọ́n hand over àwọn àlùmọ́jèrì Èkó fún àlùmọ́jèrì mínísítà. Ojú bá náà lọ ojú bẹ́ẹ̀ lọ kọ́mọ́ wulẹ̀ sí wàhálà mọ̀dán padà kọ́ wá kó wọn fúnra wọn àwọn ni wọ́n ń dọ̀tí ìlú Èkó owó tí wọ́n ń wá lọ́wọ́ mínísítà wọn. At Beshi Samson wọ́n ní ilé tí ò bá tó rọ ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà ẹ wá gbà wá o àbí ẹ gbà wá o àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá ti ń dàgbà o. Evangelist Dọ́kà Jádesọ́lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú atótónu o ohun yín ò ní korò létí ọmọ aráyé lórúkọ Jésù àmín. Ṣé Mákindé ò ní ìbẹ̀rù Ọlọ́run ẹni tí Ọlọ́run tí ò fi ré tí Ọlọ́run ò fi bú ta ni yóò fi bú ta ló fẹ́ fi ré òun ni ọ̀rọ̀ Sunday Igboho. At Michael Junior wọ́n ní ìmìnì tó ìyá Michael also known as Hallelujah láti Surulere ibà gbọ́mọ́ bí wọ́n ọba Ìwó Emir Ìwó lẹ́fẹ́ kọ kì í sọba Emir Ìwó gbogbo ayé ló mọ̀ pé
Emir Ìwó mu igbó ó wà lórí kámẹ́rà á dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣe kámẹ́rà. Kò sọ̀rọ̀ bàbá tó fọ Olúwo kalẹ̀ fún ọba wọn wà lórí ìrònú báyìí tí wọ́n ń gé ìka àbámọ̀ jẹ́ ẹ̀fàbámọ̀ sí. Mo ti bá yín fi sí. Ọlọ́run jẹ́ ó dùn lẹ́nu wọn kán bá wọn fi irú àti magi sí àbámọ̀ yẹn kán wá gé dáadáa sí ọ. Bẹ́ẹ̀ náà ni ẹja àmọ́ mi tún ni wọ́n ní tún yàn Michael South Africa ti dáràn ẹ kìlọ̀ fún president South Africa kó má wá sí Nàìjíríà o tó máa fi kú o torí àwọn ọmọ Nàìjíríà kì í gbàgbé ọ̀rọ̀ tó bá wá sí Nàìjíríà ó máa kábàámọ̀ gbẹ̀yìn ayé ẹ̀ ni. At Kwakwa, when the South Africa president is playing some people lyrics, African wake up. African unity is a threat to power that be. Ọ̀nà ni màámi ọmọ ìbá màámi nìyẹn. Wọ́n ní ìbá voicemail àyà mo rí pé o sọ̀rọ̀ tìbínú lánàá which is not in your character. Ẹ wò Olúwo yẹn ọ̀rọ̀ ẹ̀. Àyà jọ̀wọ́ má bínú Àkànbí ni ọ̀dálá àfẹ́wúrò dálá o àsọmọlúàbí bàbá Ògúndòkun bọ̀wọ̀ fún Arẹ́gbẹ́ṣọlá who presented him but Àkànbí succumbed to greed jettisoning our traditional because of caliphate agenda and àpèkánukò owó ní jẹ́bẹ̀ gbogbo wọn náà ló lẹ́bi mọ́ mi lọ́dọ̀ mi bàbá yẹn Ọlọ́run ló lè dáríjì. Bẹ́ẹ̀ ni ẹja lọ sọ́dọ̀ Saheed Oyèbíyì wọ́n ní àbí kán mọ́ gbégún lọ skul ẹ̀rín pa mí wọ́n á gbégún yẹn níbi tí àwọn alákatakítí mùsùlùmí ń fa ọ̀rọ̀ yìí lọ yìí lórí ọ̀rọ̀ skul ìjáàbù wọ́n á sì gbégún. Wọ́n kàn lè mọ́ kọ̀rẹ́ lọ́wọ́ lọ skul wọ́n sì lè kó lọ torí àwọn tíṣà ní ó lọ ọrẹ́. Bẹ́ẹ̀ náà ni at Mind Blocks Games wọ́n ní Emirate of Ìwó Rashidi of Ìwó wọ́n bú sẹ́rìn mi mọ̀ pé bàbá mi ìgbọ́ Yorùbá o Mind Blocks Game. Yorùbá náà wọ́n sọ. Bẹ́ẹ̀ náà ni at White TV wọ́n ní Emir Adéwálé Àkànbí Olúwo of Ìwó Kẹ́ńkẹ́lẹ́wò Abẹnujáwáyà the Jester. At Abike Abdulsalam wọ́n ní Bobby ọba yín ni ẹ fi pa tó yẹn ó ga o Bobby wọ́n ló fira rẹ̀ pa ó ṣàgbàdo mọ́dì ni ẹ wá dá láwàdà adìẹ. At Sarah kú foríjì mọ́ mi dáadáa wọ́n ní adúpẹ́ o. Ibà màmí mo padà sọ́dọ̀ yín wọ́n ní ibà Yape Makinde made the press statement cautioning Ìró Ẹkùn not to act in any capacity in the state in response to Fulani's petition. He thought Fulanis could make him the next president but didn't realize that power has changed hands. Fulani ti di àgbá òfìfo empty barrel. Ṣé ẹ rí tí Makinde bá ń jẹyàn rẹ̀ ń ṣu yóò tó kúrò lórí oyè mi ń bá átíìkì ẹ̀ lórí kàlẹ́ndà. Mami Dorcas dúró Olúwatúnmiṣe wọ́n ní díẹ̀ nínú àwọn ọba Yorùbá ló ń ṣe ìlara Ọọ̀ni o díẹ̀ ni ọba Adétọ̀nà ti ta Yorùbá fún Fúlàní tipẹ́ Olúwo Ẹlẹ́kọ ń ṣe ìlara Ọọ̀ni àbí Eléko jàre Oòduà Nation going back from Providence, Rhode Island. Bẹ́ẹ̀ náà ni mo yà sọ́dọ̀ àtàrà kú foríjì wọn pàtẹ́wọ́ fọlọ́run lórí ayé wa. Àtàbáyọ̀mí Elrufai wọn ní òbí tiwa alálùbáríkà bá mi alálùbáríkà lẹ́yìn náà o kíní Ìró Ẹkùn ni mo rí Ọlọ́run lórí ẹ̀yìn àti àyà àmì o yóò máa ga sí ní àmì ọgbọ́n ìmọ̀ àti òye tí Ọlọ́run fi fún ìrẹ àti àyà kò ní ìdọ́ba àmì o. Ọ̀rọ̀ ọba Emir Ìwó wọn ní nǹkan tó mú yẹn ni ò jẹ́ kí orí ẹ̀ pé mọ̀fọ̀bà sí mọ́ Emir. Bẹ́ẹ̀ náà ni àti tí ó yàn dé oyè màmí ni ó bí ti a pẹ̀lú Emir Ìwó ìta ni mo bá ẹ̀yìn mi Ọ̀gbẹ́ni Bobby Emir of Ìwó gan ni content creator àna àwọn Fúlàní Ọlọ́run yóò gba àwọn ará Ìwó àmì o wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan pa àwọn ọmọ Ìwó ti gbára wa ará Ìwó ló kù gbogbo àwọn tí ń wòran tán gbẹnu fún falágbàfọ̀ yẹn ara nìyẹn. Bẹ́ẹ̀ yẹn jáyà lọ́dọ̀ àmọ́ mi tún ni wọ́n ní òbí ti allegedly reportedly ibà Valentino ibà gbéwà débẹ̀ over time ibà kéde ìròyìn fún gbogbo ọmọ Yorùbá Nation káfàtà Yorùbá Nation no going back Oòduà Nation káfàtà no going back. Mami mo like lamba yín. Táàmì Táyọ̀ Àjàyí wọ́n bú sẹ́yìn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby I don't know how Sultan of Ìwó became a king in Yorùbá land. Our ancestors need to look back and do something fast about him. Ire o. At Bami Mori Adeyemo wọ́n ní òbí the Senate that diverted Almonjiri's fund to road projects. Maybe this is where they will easily cash out their own percentage allegedly. Mami announce mo rọ́wọ́ yín o mo rí pọ̀ yín o pọ̀pọ̀pọ̀ wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu no space for sharing Yorùbá land at all. How fair. At Mori Adeyemo wọ́n ní òbí kudos to Lagos State Governor. The other Southwest Governor should please emulate the same to flush them out in their respective states. Ṣé bí bẹ́ẹ̀ ni ṣe Mákindé ti ń gbèsè àwọn kìnìún lẹ́yìn ẹ wo ohun tí Sanwó-Olú ń ṣe ẹ wo ohun tẹ́kọ̀ọ́ ń ṣe wọ́n ń ṣe bẹ́bẹ́ ṣe Mákindé ń gbà àbọ̀dé
òun ò lè àwọn tó tún fẹ́ ṣiṣẹ́ tún fẹ́ mọ́ dá wọn lọ́wọ́ kọ́ ó dáa wọn àti olódòdẹ náà jọ tírin bá sì kan rìn kan tẹ̀ fún kan àtàdélékè wọn ní igbó mímu ti ba ayé Ràṣídì Olúwo jẹ́. Wọ́n mi tó yàn Adéoyè wọ́n padà wá wọ́n bú sẹ́rìn wọ́n ní wà láìta láìsúnmọ́ bí láìlà sí láwà olóògógóró ni Olúwo ó ti wà ní ẹ̀rẹ̀kẹ́rẹ̀ bámbàm onísọkúsọ emir ó ti mú igbó yóò wà láì ayé emir Ìwó ti là bàskẹ́ṣì mo jẹ́rìí ó ti rògbò skẹ́ rádaràdà of the highest order wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan ìpanu ó là bàskẹ́ṣì ó rògbò skẹ́ là bàskẹ́ṣì Oroboske. Mami Debbie Ajewale Precious. One need good evening, Precious. Ogbeni Bobby, thank you always for your beautiful news. Konire, you and me, Mami, more success. Love you. I love you like Kilode. From United States of America. Precious ni Mami. Bẹ́ẹ̀ náà ni at Ibitowa Jubre, wọ́n ní Igbó Labi Rashidi. Àkànjí ẹdún jalè ó gbòòrò lórí ẹdún yẹn sàn wá sí mi lórí àti alágídí agodi ó yá ẹ wá nǹkan jókòó lé ẹ káàbọ̀ padà ọ sáà yá sẹ́yìn dáadáa ẹ wá nǹkan tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà èmi náà ẹ rí pẹ́ẹ́nù mi wet mo sì lọ sáré tàǹkan sẹ́nu ni omi ni mo mú o torí ohun mi náà ni omi gbóná mo sẹ̀mù omi sẹ́mi ó rẹ̀ wá nǹkan jókòó lé bẹ́ẹ̀ náà ni bọ́ bá dilẹ̀ ẹ ti ń wá nǹkan panu ó dẹ̀ mọ́ jẹ oúnjẹ tó heavy o bí biscuit bí light refreshment ní kẹ́ fi panu o kẹ́ wá mọ́ bá wa pín fáwọn olólùfẹ́ yín ọwọ́ tó bá dilẹ̀ wọ́n ní òun lè sùn bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ mọ́ jẹ́ kí sùn bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ o ẹ bá fi pín fáwọn olólùfẹ́ yín káàkiri àgbáyé kó kálé kó ká oko ó dẹ̀ mi ti fẹ́ bẹ̀rẹ̀ ó sì ń bẹ̀rẹ̀ kí n fẹ́ lójú alákọ̀ọ́kọ́ nù ìròyìn wa ibi tá a ti bẹ̀rẹ̀ lónìí ẹ já bẹ̀rẹ̀ ní àtọ̀dọ̀ èèyàn Àtíkù tó ganu sí máìkì àbí ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Gbajabiamila fúnra rẹ̀ ẹ já bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bọ̀dà Gbajabiamila torí àwọn náà wọ́n rúga báyìí ni wípé àní mo ní bàbá kan bàbá ara tó mọ yọ ọmọ kò fi mí ṣeré bàbá ara tó mọ yọ ọmọ Ọlọ́run ló mọ tí Sowore mọ rò ní ìsìn yọ wọn bò pé kò wá sọ̀rọ̀ tán lè sọ sí àwọn ará bí tán lè fi yí padà abẹ́ ẹ̀ morúkọ tó pè wọ́n ni ṣùgbọ́n já wo báàrí olódòdó ṣe fi bọ̀dà Gbajabiamila tán fi wọ́n ṣe olórí nínú kọmitì ìgbìmọ̀ kan tó ṣe dálẹ̀ lórí ọ̀rọ̀ state police ẹ bá ń tẹ̀sí. Constitutional Amendment Bill establishes a framework for dual policing. It does not operationalize it. That work is left to the National Policing Bill, which is proposed to provide the national legal framework for a dual policing system in the country. The proposed National Policing Bill will include provisions on minimum policing standards, state readiness certification, federal-state coordination, transition data systems, fiscal and grant conditions, among several other things. There is no saying the fact that we are at a very critical moment security-wise, and that all hands must be on deck. It's imperative that governors be appealed to help us speed up the process. With the area of people gathered here, we'll be able to dot the I's and cross the T's, identify likely problems that may defeat the idea of state police, and also ensure that we put the right statutory provisions in place to ensure that not only is this idea of state police not abused, but it's also put in place in such a way as to secure the lives of the welfare of the people, and also ensure that policing trickles down to various communities. People are so excited. They believe that this is the eureka moment. This is what they have been waiting for. And this, everybody feels, will answer some of the problems that hitherto have had to do with the number of police personnel. A country of almost 300 million people. I mean, a state like Ogun State. If the whistle is blown tomorrow, we're ready to have at least 6,000 policemen. So if you time 6,000 minimum by 36 states, that gives you almost 200,000 policemen added to the number of policemen, about 300,000 that we have today. Alongside some of my colleagues, other governors and our attorney generals, and we've been working proactively, just like you're working, to ensure that by the time the whistle is blown, the plan is to ensure that when the bill gets to our various House of Assembly, that we all party the same day. And that's what the plan is. Ó náà lè rí yan ló wá ń sàwọn èèyàn káyéfì pé ṣé báwọn sọ wípé kán tiẹ̀ kọ́kọ́ jẹ́ kó resign ni àbí kán rè é sinmi sílé fún 30 days tán fẹ́ fi ṣe kíní pé kí ló fà á pé wọ́n rà bí wọ́n máa ń fa àwọn pagan ọmọlẹ́ tí mọ̀ nǹkan kan ẹnu Àtíkù láti kọ́kọ́ gbọ́rọ̀ wọ́n rán agbẹnusọ rẹ̀ wọ́n rán sí a ẹni sí Okonkwo kì í sókonkwo agbẹnusọ fún politics lókonkwo ilé agbẹnusọ fún gbogbo ìròyìn kankan òun ni ọmọ Ìgbò ní sáà ń lo Polibe media adviser
to former Vice President Atiku Abubakar has faulted President Bola Tinubu directive to the Independent Corrupt Practice and Other Related Offences Commission ICPC to investigate the Presidential Foreign Investment Promotion Council agency tí ó exist without first suspending officials linked to the matter. Gbogbo wọn ló yẹ kán suspend. So tó bá líǹkì olódòdẹ náà mọ̀ pé olódòdẹ mọ̀ sí tó sì jẹ́ pé rọ́ ni ẹni kí olódòdẹ náà kọ́kọ́ resign. Olódòdẹ tí wọ́n bí tán lọ ó yá àgbọ́n mọ́ wọn lọ́wọ́. eBay in a post on his X handle on Tuesday Iyelana said it was flagrantly wrong for Tinubu to order the probe without asking the key suspect, including his chief of staff, Honorable Femi Gbadabiamila, to go on suspension pending the conclusion of the investigation. He added, not suspending all those involved in the Gbadagate scandals is akin to them being a judge in their own case. Their continued stay in office while the investigation is going on gives them the opportunity to interfere with the investigation process. Tinubu had earlier directed the ICPC to conduct a comprehensive investigation. Ó ṣàrùn gbogbo ẹjọ́ lọ bẹ̀rẹ̀ ti dá mọ́ lẹ́nu wípé tó o bá fẹ́ kán investigate àbí kéèyàn kankan kan suspend èèyàn kì í ṣe Gbàjàbíàmílà gan ló yẹ kán suspend pé ọ́fíìsì tán yìí wọ́n trace ẹ̀sùn kan ọ́fíìsì SGF pé ọ́fíìsì SGF àkúmẹ̀ ló yẹ kán trace ẹ̀sùn kan síbi ọ́fíìsì yẹn náà fẹ̀sùn kàn pé kí ni ti Gbàjàbíàmílà bẹ́ẹ̀ wọ́n fẹ́ parọ́ mọ́ ni kíní kan kàṣà kíní kan ká òdì àwọn èèyàn láwọn gbà wọ́n ní wọ́n fọwọ́ ra bàdà Gbàjàbíàmílà lórí ibi tá a ti ń sọ náà ni bàbá Fẹ́mi Fálànà ti náwó wípé excuse me sir, can I talk? Àmọ́lẹ́yìn náà ló kàn wọ́n náà fẹ́ sọ gúdúgbé ọ̀rọ̀ wọ́n ní ká mọ̀ bọ́n dá sí o ká mọ̀ bọ́n fikún ká mọ̀ yọkú bẹ̀rù ní ọ̀yá. The floor is yours. Ẹ bá ń tẹ̀sí ká gbọ́n tí bàbá Fẹ́mi Fálànà tí wọ́n fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí. Under the Constitution, you can only seize the liberty of a Nigerian if he or she is reasonably suspected committed an offense. So criminality is not transferable. And for the avoidance of doubt, Section 7 of the Administration of Criminal Justice Act, Enact 15, provides that a person shall not be arrested in lieu of a suspect. The same provision is reproduced in Section 36 of the Nigerian Police Force Establishment Act of 2020. So as far as the law is concerned, family members of a criminal suspect cannot be arrested in Nigeria. There was the case of African Continental Bank and Okonko in 1997, where the bank alleged that one of his staff had stolen some money. The mother was arrested, the mother of the suspect, and her properties were carted away by the police. The Court of Appeal, particularly the late Justice Nikitobi, pointed out that under the Nigerian Constitution, it's highly alien to arrest a suspect, the mother of a suspect, for the offenses alleged to have been committed by her child. And that therefore, the action of the police was deprecated and the court awarded colossal damages in favor of the mother of the suspect. But that has now been put into the law. So for the avoidance of doubt, no police officer or any law enforcement official can arrest the family member of a suspect. So the reported arrest of Mr. Adeyemi's father cannot be justified under the Constitution, under the Administration of Criminal Justice Act, and under the Nigerian Police Force Establishment Act. I got a call from the police officers in Abuja this evening where I was informed that the old man wasn't really. The police merely invited him to take them to a particular place
as part of their investigation, and that he was asked to make a statement, and I made a statement not under caution, and that after his statement was taken, and the family member that was arrested along with him, that he was released, allow home. Whichever way it is, if the police officers involved had wanted the father of Mr. Adeyemi to assist them in their investigation, they should have taken his statement, if they wanted his statement at all, in his house and not in a police station in Ogbomoso. I do hope that this will not repeat itself. To the best of my knowledge, Mr. Adeyemi was arrested in October last year. He was detained for about 3 weeks by the police. He was charged. A charge was filed against him on November 27 last year. The information at my disposal, the case has come up about 4 times. He has not been arraigned. I do hope with the decision of the President of the Republic to refer this matter to the ICPC, it is hoped that we shall get to the root of what has been described as a scandal of monumental dimension in the country. So I hope all public officers and Mr. Adeyemi will assist the ICPC in its investigation. Meanwhile, no agency of the government should survive the decision of the president to have this matter investigated by the ICPC. So the police will have to step down on this matter, as it were, and allow the ICPC to go into this matter so that if any public officer have been, any public officer involved, particularly in inserting the budget of the agency in the appropriation bill that was passed by both chambers of the National Assembly and signed into law by the president. I don't want to go into other details of that, but suffice it to say that the police should apologize to the father of Mr. Adeyemi and the relation, that were arrested yesterday. Right. Again, this is in line with the Constitution. Okay. Well, Section 35, subsection 6 is, if there is any illegal arrest, there shall be a public apology and compensation where it is necessary. Okay, because there are 2 things here, Mr. Falana. One is that I think many Nigerians would be heartened to learn that you are now involved in this case from the point of view of being a legal counsel, because they have a lot of confidence in you and the fact that you're somebody who speaks not just on behalf of your clients, but robustly on behalf of the rule of law and the constitution of this country. So I think a lot of people will be heartened to know that you're involved in this case now. The other thing I was going to ask you is those officers who arrested Mr. Adeyemi's father, if it turns out that they acted outside the law, what should accountability look like? Should this simply end with the release of those arrested, as you're saying they've let his father go, or should there be disciplinary and even criminal consequences? Quite a number of Nigerians have contacted me to ensure that this matter is not swept under the carpet, and I have assured them that I'm not just defending Adeyemi. I want to defend the integrity of my country. I want to defend the integrity of the Republic so that people involved will have to answer questions. And if at the end of the day, whoever is involved will have to face the law, whoever has violated due process or the provisions of the law, including the Appropriation Act of 2026, will have to face the law very squarely. With respect to the harassment or the arrest of Adeyemi's father, just like we do in all cases of this nature, I have been briefed, and we are going to take appropriate steps, not just for the father of Adeyemi, but just to ensure that we make the point that this country will have to respect the human rights of all Nigerians,
whether they are in Ogbomoso or in South Africa. That's why I'm calling on the government. It's not enough to remove Nigerians from South Africa and, resettle them in Nigeria. The government must proceed. The government of Nigeria must proceed to challenge the violations of Article 12 of the African Charter on Human and People's Rights by South Africa, the killing of Nigerians in South Africa by the thugs as well as the police in South Africa. So it's not just enough for Nigerians, we have a good relationship with South Africa, we are going to settle this. No. In Ghana today, the South African president, Mr. Cyril Ramaphosa, that was planning to visit South Africa, has been asked to put his trip off to mining licenses of South Africans will not be renewed in Ghana. And then all that steps being taken. And so the government of Nigeria must let South Africa know, must let the police in Nigeria know that the rights of Nigeria must be respected wherever they are. ó ní ohun ẹ̀ka àbọ̀ náà lẹ́tí gbọ́ lẹ́nu bàbá Fẹ́mi Fálànà yìí wọ́n ní kì í ṣe wípé àwọn fẹ́ gbèjà Adéyẹmọ nìkan nínú ọ̀rọ̀ wọn gan èmi àtàyà ti rí wípé kì í ṣe pé wọ́n ń wá kí Adéyẹmọ jáde torí Adéyẹmọ ó ti fìdí múlẹ̀ wípé Adéyẹmọ náà kọjá ààyè rẹ̀ ṣùgbọ́n kò ní dánìkan jìyà ibẹ̀ sì ni wọ́n ti rí justice pàápàá jùlọ fún Nàìjíríà fúnra rẹ̀ torí wọ́n yan Nàìjíríà jẹ ìjà pọ́nyàn Nàìjíríà jẹ́ ni bàbá fẹ́ lọ jẹ́ ẹ́ rí i pé wọ́n tún join ti South Africa mọ́ àwọn èèyàn para lórí ọ̀rọ̀ South Africa gan ní ìsinyìí o wípé ìjọba gan fọwọ́ wẹ̀ ẹ́dẹ́ mú kínní kí ló dé kí lẹ̀ ń rí kí ni benefit tí ẹ̀ ń rí gbà lọ́dọ̀ South Africa ṣùgbọ́n kí ìsọ̀rọ̀ South Africa làwa sọ àmọ́ báyẹn ń wájú ẹ jẹ́ àkọ́kọ́ mú ọ̀rọ̀ ti Adéyẹmọ yìí ká mú mọ́nu náà torí bàbá rẹ̀ náà wọ́n sọ̀rọ̀ ń pa rẹ̀ pé kí ló dé tẹ́ ẹ̀ mọ̀ fojú bàbá rẹ̀ gbolẹ̀ sóun ló sẹ̀ ní sóun lẹ́fẹ̀sùn kan ní bàbá náà sọ̀rọ̀ o nítorí wípé bàbá ti ganu sí máìkì gbogbo nǹkan fojú òun rí gbogbo bí àwọn ọlọ́pàá gẹ́gẹ́ bí bàbá ṣe fẹ̀sùn kàn wọ́n ọlọ́pàá pé wọ́n fò gànà wọlé gbogbo bábu ayà lókè náà já tí wọ́n fi ọ̀pá pọ̀lọpọ̀lọ ìyẹn máìkì tán tẹ̀ sáwọn lẹ́nu wípé kàn wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ táwọn ò sì mọ nǹkan kan ilé ọmọ àwọn gan àwọn àdírẹ́sì rẹ̀ àwọn kan mọ̀ pàbùjá ni. bàbá Fẹ́mi Fálànà yọ ìyẹn Ọlọ́run fún yín ṣe ẹ̀rù tí ń bà àwọn èèyàn wọn ti ń tọ́ ara àwọn tí ọ̀rọ̀ ìkan wípé bàbá Fẹ́mi Fálànà torí ìtọwọ́ bọ kínní nǹkan ó ṣe àwọn o ṣùgbọ́n ẹ̀já àkọ́kọ́ gbọ́ lẹ́nu bàbá ẹni tán fi tó jẹ́ main suspect torí àwọn náà fẹ́ sọ̀rọ̀ wípé báyìí kàṣà báyìí kàwòdì nítorí àwọn rírì nígbà tán dé o àwọn nìkan kọ́ náà mú o ẹ rí táwọn ọlọ́pàá ti yá sáré pé bàbá Fẹ́mi Fálànà wípé àwọn arrest rẹ o àwọn kàn bá lálejò ni o. fẹ́ǹsì wọ́n gbà wọlé fẹ́ǹsì gbogbo bá bu ayà ẹnu ọ̀nà lẹ̀kùn mi ni wọ́n kàn dẹ́mu mo gba fẹ́ǹsì wọlé wọ́n sì gba fẹ́ǹsì wọlé pẹ́ẹ́pẹ́ wọ́n gba gbogbo lẹ̀kùn gbàgbàgbàgbà láti bo wọ́n ní security làwọn àmì ò ní security ńlé wọ́n ní security ìjọba òkè ọba ìsílẹ̀kùn fún wọn mo sílẹ̀kùn fún wọn báyìí dé wọ́n dà wọlé gẹ̀rẹ̀rẹ̀ gbogbo inú ilé mi ni wọ́n ń charge gbogbo inú kọ́ńbọ́ọ̀dù tí charge ni wọ́n ń charge rẹ̀ ni wọ́n bá fi dá nígbà wọn dán ní táàmù yẹn ní nǹkan bíi 1 nígbà tí 2:30 wọ́n tún padà wá again wọ́n kó fóònù wá ni wọ́n bá yìí lọ àtúndì tó dìdí dáná ní nǹkan bíi 11:30 láàárọ̀ ní a ṣe tún dé ìgéènù kódà bẹ́ẹ̀ yẹn bá mi sì gidi báwo lọkùn ṣe ní mí sókè ibi ẹ̀ wájú ní tó tún ti lórí báwo kódà kéèyàn gbé mí sì gidi ni ọkùnrin yẹn ó mè pé èwo tún lè léyìn wọ́n lọ́ọ̀ mi ṣé wàhálà ni wọ́n ní kí n bá kú ni mi ò mọ tọ́ màmí ṣe ṣàlàyé kankan fún mi ẹ̀kan níjọba ń wà náà ní ìsìn mọ̀ ẹni ẹbí tí a kí ní ṣe ọ̀dọ̀ ìjọba ló ti lóhùn ṣiṣẹ́ l'Ábùjá síkírè náà mo ní tí iṣẹ́ mo ní èèmọ̀ mi tí ṣiṣẹ́ abẹ́ ìjọba ló lóhùn wà mo débi tí ń ṣiṣẹ́ rí abẹ́ ìjọba ló lóhùn wà. ọmọ mi ṣe alápin èèyàn kìí ṣe oníjàngbọ̀n èèyàn ṣùgbọ́n mo mọ̀ pé ń ṣiṣẹ́ l'Ábùjá lábẹ́ ìjọba ló sì lóhùn tí ń ṣiṣẹ́ kìí ṣe oníjàngbọ̀n èèyàn kìí bá yàn jà láti kékeré rẹ̀ títí tó fi débi tó dé lónìí ara mi ò wà òkè gbogbo tí mò ń gbọ́ tí wọ́n wà fún mi ní rumors kìí ṣe tó dùn mọ́ mi torí gbogbo tẹ́ ń pọ́ ọmọ mi sí oníjàngbọ̀n níbi pé ó di pé à ń wá kiri ọjọ́ mi lójú kò yé mi ti sin ga pẹ̀lú wọn bá lé yọyìn ìrọ̀ ọmọ pa ọwálé ní nǹkan bí ìjẹ́jọ́ ọwálé ó sì díjọ́ kejì ó lóun ti ń padà lọ sí Àbújá nu dáadáa lọ sọ nígbà má sì dé lánàá má sá béèrè àwọn kwẹ́sàn yìí pé báwo lèmi ò ṣe lè máa bí tí ọmọ mi gbé pé ìmọ̀ bí tí ọmọ mi gbé Àbújá ní ń gbé ó sì dé ojújọ́ kẹta ó lóun ń lọ ṣé wàá pè kọ́ máa lọ ẹnu iṣẹ́ rẹ̀ ni nígbà má sì dé lánàá pé bolo lóun lọ Àbújá wọn ní báwo wà lèmi ò ṣe lè máa bí tí wọ́n wà àlọ́ lóun lọ Àbújá bí tóun gbé ní tí mo mà nìyẹn wọn sá béèrè àwọn kwẹ́sàn ní police station lánàá gbáà wọn béèrè
ntẹ́mi mọ̀ ni mo sọ fún yín wọ́n ní táwọn bá wá ní pé àti ọ̀dọ̀ ìjọba ni àwọn ti wá èmi ò pé ọ̀dọ̀ Yorùbá lẹ ti wá pé ọ̀dọ̀ ìjọba ṣe kọ́ ṣùgbọ́n tèmi rí lálàyé ni mo sọ fún yín bí wọ́n ṣe ní ojúṣe sàyánú bí wọ́n ṣe gbé mi lọ lánàá. ṣé ẹ ti bá ogun tí bàbá sọ àwọn náà ń sọ wọ́n ní àwọn ò tiẹ̀ bá ti gbàjà wá wọ́n ní tẹni tán fi sẹ́wọ̀n gangan wọ́n ní ìjọba ò lẹ́tọ̀ọ́ láti fi sẹ́wọ̀n torí suspect sí ni kí ló dé tẹ́ fi sẹ́wọ̀n kí ló dé tẹ́ lè gba béèlì ẹ̀ kí ló dé tẹ́ gbé lọ kóòtù kan kọ́kọ́ dọ́ dá ẹjọ́ béèlì ẹ̀ náà kó mọ wálé wá ṣe ẹjọ́ àti pé láti jọ yìí kí lẹ̀ ń wò nígbà tí ìṣe pé ìṣẹ́ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ ni ewé tó jábọ́ lára igi kò ṣẹ̀ jábọ́ sẹ́lẹ̀ mọ̀ ni. ń jọ bẹ́ẹ̀ ni pé bàbá ni agbẹjọ́rò rẹ̀ ẹ jẹ́ àtẹ̀wájú àròjọ mùsùlùkùn ẹ jẹ́ àyà ní ilé ìgbìmọ̀ asòfin ẹ jẹ́ àkọ́kọ́ yà lọ́dọ̀ àwọn tí wọ́n ń sọ fún ìjọba wípé àwọn ò fẹ́ rehabilitation mọ́ àti mọ ibi tọ́rọ̀ tó ti ṣẹ̀wá o àwọn ọmọ Nàìjíríà ti mọ ìdí tí ilé ìgbìmọ̀ asòfin ṣe ń fohùn ránṣẹ́ CFG federal government ààrẹ olódò executive arms of government pé kí wọ́n fòpin sí gbígba àwọn agbésùmọ̀mí tó ti ronúpìwàdà padà sáàárín ìlú páwọn ò fẹ́ mọ́ èèwọ̀ ní o it is prohibition pé kí wọ́n yé dáríjì wọ́n àṣẹ nítorí pé wọ́n ń pa kúkúrú wọ́n ń pa gígùn láàrin wọn ní láàrin àwọn ọ̀gá ológun tó ti fẹ̀yìntì ẹ bá ń tẹ̀ sí èmi náà ń wò ó. In our retired military personnel. The Senate further notes with grave concern the growing pattern of abductions, killings and violent attacks against serving and retired military personnel across the country. We are walking the streets as walking cops because anything can happen to anybody. There is an urgent need for the leadership of this Senate to meet with Mr. President and re-emphasize the concern of Nigerians. Otherwise, quite frankly, it's becoming in an election year. Anything can happen to anybody. Your additional prayers to stop rehabilitation of Boko Haram. Yes, it does not make even common sense to grant pardon and rehabilitate and reintegrate criminals. Those in favor of the prayer say aye. Those against say nay. The ayes have it. Sẹ́yìn náà ti wá rí báyìí good intention ṣùgbọ́n motive ẹ̀yìn ẹ̀ ó lágbára tí ò bá wá jẹ́ àwọn ológun fẹ̀yìntì náà ń fọwọ́ kàn kọ́ ànígbóró nǹkan báyìí ẹsẹ̀ ẹ̀ mọ̀ ní wípé a ti ń pa kínní lárí wípé ẹ má gbà wọ́n sáàrin ìlú mọ́ ẹ má dáríjì hàn mọ́ ẹ jẹ́ kí òfin ṣiṣẹ́ wọ́ ẹ̀ ẹsẹ̀ wa ń pariwo ní ìsìn ẹ jẹ́ àgbàdúrà kan pé ìwọ Ọlọ́run ẹni tí ó kàn sẹ́ Nàìjíríà tí báńdíìtì ó kàn tágbésùmọ̀mí ó kàn àwọn ọ̀dà akọ kàtígórì o ìwọ Ọlọ́run ọmọnú wa o ẹni tí ó kàn tọ́rọ̀ Nàìjíríà ó fi lójútùú ń tá a fẹ́ kàn ṣe tán fi tètè ṣe in tí ó ṣẹlẹ̀ tán fi fa aṣọ òkèlè tẹ́ḿpìlì Nàìjíríà ya Ọlọ́run jọ̀ọ́ ṣẹlẹ̀ Ọlọ́run jọ̀ọ́ ṣẹlẹ̀ Ọlọ́run jọ̀ọ́ ṣẹlẹ̀ ẹni tí ó kàn ẹni tó máa jí gbé tọ́rọ̀ Nàìjíríà ò fi lójútùú Boko Haram lè jí Boko Haram gbé ìbọn ń para wọn ebi bandits ń pa lápúráwá ẹni tó máa jí gbé sẹ́ẹ̀ Jésù Olúwa wa àmì ẹ̀sà mi ó dá ìbọ̀lá lọ ní ìsìn ẹja wáyà lọ́dọ̀ àwọn tí wọ́n fohùn ránṣẹ́ ọ̀dọ̀ àwọn gómìnà APC lákọ̀ọ́kọ́ yà sí wọn náà fohùn ránṣẹ́ sí South Africa ẹjẹ́ àgbẹ̀ ọmọ sí halẹ̀ bó yóò jọ ìhalẹ̀ lójú tí. Express concern over report attack, killing and hostility directed at Nigerians and other African nationals in South Africa. While we respect sovereignty of the Republic of South Africa and the brotherly relation between our two countries, we condemn in all forms of xenophobia, mob violence, unlawful killings, and the abuse of foreign nationals anywhere in the world. Ó dá ibi láti sọ náà ni àwọn ọmọlẹ́gbẹ̀ẹ́ máa ṣòfin tó ti ganu sí máìkì níndìn ó láàgbé fọ́nrán òun lánàá pé kì í ṣe sẹ́nitọ́ òsì ọmọlẹ̀ nìkan ló halẹ̀ òun náà halẹ̀ jàre òun fẹsẹ̀ halẹ̀ báyìí pé kò ní yẹ South Africa pé iná náà fi ń ranná pé wèrè la fi ń wo wèrè pé orin Thai currency ló yẹ kán kọ fún wọn pọ́n sì ti ṣetán láti gbárùkù ti ìjọba pé kí ìjọba kán mọ́ fọ̀bọ̀ lo àwọn àtàwọn ọmọ Nàìjíríà ẹjẹ́ àgbọ̀ bó ṣe sọ. Mr. President, when you listen to people, including our colleagues, this very important chamber, and the catchword is caution. Mr. President, we cannot pretend that those killed are not human beings. Neither can we pretend those killed are Nigerians. Mr. President, this issue has been in the front burner for almost 2 months.
And this chamber had a luxury to discuss this matter. I recall the very strong language that my brother Senator Adam Oshimolo used, which a cross-section of the media condemned. Mr. President, this chamber is people's chamber. We are representing Nigerians in Nigeria and diaspora. And when you say caution, what do you mean by that? When the government says caution, what does the government mean by that? Caution like that, like how? Nigerians have been killed left, right, and center. And there has never been any action except to condemn this thing by mouth. This xenophobic attack is not done by mouth, it's done physically. You imagine, Mr. President, somebody in his own house, somebody in his own place of business, without no notice, and the mobs begin to shoot that man, burn him. As we are talking today, over 1,200 Nigerians are already being evacuated. And what does the government do? Caution. Caution what? Caution what? Are we not Nigerians? Don't Nigerians deserve to live in other countries? Even if they are armed robbers, even if they are criminals, are they supposed to be killed in that kind of manner? And that's why countries like United States of America is different. And that's why you could see the connection between United States citizens and their country. Here we don't care. It doesn't matter. Yet, the cornerstone of Nigerian foreign policy is Africa. But that has to change. We must show Nigerians in diaspora that we care. We must show that we care, that we have a government that can protect them. Simplicity, Mr. President, talking, lamenting, is not going to take us anywhere. There has to be an action. And actually, let's sever diplomatic relationship with South Africa. Let's sever relationship with South Africa. So if we do that, we are sending a signal. But every time we come here to this chamber, and I like the motion presented by my younger brother Atiku. We can't keep quiet, Mr. President. Enough is enough. Silence is no longer golden. A so-called giant of Africa. Our citizens have been killed left, right, and center, and all that we do here is caution. Caution my foot. Pardon me for using that language. There must be an action. And this chamber, Mr. President, must rise to this occasion. Ó lọ náà lẹ́sìn gbọ́lẹ́nu rẹ̀ yẹn o kó lọ́ọ́ mọ́sáàjò jẹ́ ọ̀rọ̀ àsọdànù kan take action mo ṣe wá fẹ́ gba gbogbo kínní ní ò tí ì yé mi báyìí torí ọ̀pọ̀lọpọ̀ àwọn sẹ́nẹ́tọ̀ náà ti ń fọwọ́ sí báyìí wọ́n ti ń kọ̀ǹkọ̀ wọ́n second motion wípé kí wọ́n nationalize àwọn companies tó jẹ́ ti South Africa ẹ sì mọ̀ wípé òsì ọmọlẹ̀ ti sọ ti pẹ́ Akpabio mi ò dá lóhùn dọ̀rọ̀ rẹ̀ nítorí pé wọ́n agree. Ẹ jẹ́ wá sáré yà ní Abuja torí wọ́n fẹ̀sùn kan Ààrẹ Olódòdè wọ́n ní kí nìdí tẹ́ ẹ ṣe gbọ́dọ̀ yọ orúkọ FCT sọ́tọ̀ láàrin gbogbo state tẹ́ ẹ wá sọ pé àwọn lè ní bank account kán máa fi gbowó wọlé from different revenue sources ṣùgbọ́n àwọn yòókù the only account tó wà CBN náà gbọ́dọ̀ gbowó wọlé fún àwọn èèyàn bá gamu sí máìkì. Wọ́n ní President Bola Tinubu today defended his administration decision to remove the Federal Capital Territory Abuja administration from the Treasury single account, saying the move had given the FCT the financial flexibility to fast-track infrastructure projects and drive Abuja's transformation. Wípé fẹ́ kàn fẹ̀yẹ́ fẹ́ kàn wà independent so àwọn state yòókù ò lè wà independent gbogbo revenue tó ń pa wọlé Abuja àwọn ní àkáǹtì tí wọ́n gbọ́dọ̀ fowó sí TSA directly làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí gbèjà àwọn state yòókù pé eléyìí ò dábẹ́ ò pé ṣé ìṣe ọ̀nà míì tẹ̀ ń wá láti fi ṣe mọ̀dàrú rẹ̀. Adéolú Adéyínká ló sọ wípé how about other states, shouldn't they have the flexibility to fast track infrastructure projects too and drive their own state growth, or is it only Abuja that deserve to grow and develop? Èkó wà ń bẹ náà o, àwọn Ọ̀ṣun wà ń bẹ o, state mi náà yìí náà ìdárúkọ state yìí. Joe Boy ni won't this make it easier for embezzlement and other corrupt practices? Rob also wípé at this point it is hard to believe anything this government says is for the benefit of ordinary Nigerians. Every decision somehow ends up favoring those in power while the people keep paying the price through higher cost of living, insecurity and hardship. Pé àwọn onígbàgbọ́ nínú ìgbésẹ̀ wọn. Mo wá sọ pé àyà kíní jẹ́ Treasury single account TSA. One is a public accounting system
tí wọ́n ń lò ìyẹn tí federal government ń lò láti fi consolidate all government revenues àmú ni mo ti sọ bẹ́ẹ̀ mo gbà àti receipt owó àti income into a unified bank account pé báǹkì kan ní kẹ́ ẹ máa lò. Kí ló dé tó ṣe wá ṣe bẹ́ẹ̀? Nítorí kí wọ́n bá máa jí owó náà ni, kó wọ́n bá máa rìn lọ kẹ́lòmíì mọ́ rè lo personal account ẹ̀rú ti èmi èfèlè tó rè drop odidi 7.8 billion tó ní kán rè bó ń drop ẹ̀ sákàǹtì òun. Owó Nàìjíríà ni ibì kan lówó yẹn ti ń bọ̀. Owó epo ló lè jowó epo, ó lè jowó epo ni tó yẹ kó wọnú àkáǹtì TSA. Mi ò rò pé TSA ti wà lábẹ́ ìṣèjọba Buhari, ó wà ṣùgbọ́n ìyàn pandandan gbà náà ààrẹ olódòdó ló ṣe pandandan ìyún lówó òfin ní rìnrìn àrè. Tẹ́ẹ̀nì mọ́ wá owó kiri wípé mọ́bi tí GPS ẹ̀ wà, tẹ́ẹ̀nì mọ́ wá owó kiri wípé ó rìnrìn àrè ẹ̀rí lórí Google Map, GPS ẹ̀ ò lọ kò sí nẹ́tíwọ̀kì ẹ̀. Ìyẹn nìkan ní kí ló dé tẹ́ wá dáyọ̀ federal capital ẹ̀. Ìbéèrè yẹn ni àwọn èèyàn béèrè tèmi kó ń bẹ wọn rí èèyàn dán lóhun. Ẹjẹ́ àyà lọ́dọ̀ ọ̀rẹ́ mi CP l'Abuja wọn náà fẹ́ brief wa Commissioner of Police FCT ọ̀rẹ́ mi tuntun Command CP Ahmed Mohammed Sanusi PhD FCAI on the 7th of July lánàá ló ṣẹlẹ̀ o. Wọ́n ní distinguished members of the press, I welcome you all to the FCT Police Command headquarters today. Wọ́n náà fẹ́ brief wa lórí àwọn achievement àwọn lọ sí ìléwájú ogun kẹ́yìn ogun. The achievement we present today reflect the firm stance of the FCT Police Command in ensuring that crime does not thrive within the Federal Capital Territory. Arrest of kidnapping, armed robbery, one chance syndicate, recovery of ransom and other exhibits. Wọ́n wá lé owó lẹ́bàá tí mò ń wò wọ́n dákọ̀ wọn. Wọ́n ní the suspect are Ifeoma Nnamchi 35 years, Peter Rashidi Ohunuma. Ìwé ló ti rí Rashidi ọmọ Ìgbò ni Ohunuma gba bóyá mùsùlùmí ni. Wọ́n tanú àbùkù bá mùsùlùmí orúkọ rẹ̀ mò ń wò ẹ̀rí pé mo kọ́ dákọ̀ Yorùbá náà wà nínú wọn. Ọlánìpẹ̀kun àánú olúwa ọmọ 46 years, Jeremiah Monday Gabriel Nnamchi àwọn kidnapper ni o. Kò mọ̀ sọ́mọ́ Fúlàní kankan nù àwọn ilé kan Fúlàní bọ̀ lọ́nà àwọn rẹ̀ sálẹ̀ Bello Abdullahi Suhaib Biliya Idris Abubakar Musbai Wusa àwọn oníkòdín náà wà ń bẹ́ o. Gbogbo tán gbànà lélẹ̀ yìí owó 125 wraps of dry leaf suspected to be cannabis. Bẹ́ẹ̀ náà ni 2 bottles of explosion syrup àwọn ìmúkúmu. Bẹ́ẹ̀ náà ni bottle of codeine, Piscov, 21 tablets of tramadol, 17 capsules of tramadol. Owó ni mò ń wò lẹ́yìn. Catch sum of 170,000 naira lọ́wọ́ èèyàn kan. 1 bag of assorted cloth, 1 techno handset, 78 tablets of Exor, 1 million náà wà ń bẹ́ o. 1 magazine loaded with 6 rounds. Ẹ bá ń tẹ̀sí ẹ̀jẹ̀ àgbọ̀. We've got intelligence that they are happening there so that they can be to operate. But of course, in our usual way, we went there, took them by surprise because we were ready. We got to their case, we get to everything. See what we get. Normally, for them to be able to do what they are doing, they must take distance. No normal human being will do what they are doing unless you are under any of these substances. Cough syrup that is meant for you to cure your coughs has now become a drug to be abused to give them extra energy. Imagine all of this. If they take this, tell me, they can move from here to Kano, from here to Ibadan, not getting tired. How about you that did not take? You get tired, and then they'll just take. So these are the things. You see, we got this also, and this from them. We will continue to go after them because we are sworn to serve, and we will serve, we will not be scared. We will face them. They took this from the victim family and released them there on the 3rd of July. This development did not deter us. We remained on their trail of the suspects up until the 5th of July 2026, when our operatives arrested 6 members of the gang in Suleja area, in other Suleja local government area of Niger State, 2 of which are children of the gang leader. The suspects, as you can see, though mixed with other suspects, include Ifeoma Nnamchi, who is the gang leader, a female gang leader of a kidnap. They are very dreaded one too. Peter Rashid Ohunuma, the gang leader is 35 years old. The Peter Rashid is 40 years old. Olamipeku Anuoluwa, 46 years old. Jeremiah Monday, 25 years old. Gabriel Nnamchi, 14 years. Stanley Nnamchi, 17 years. All residents of Niger State.
orí ẹ káàbọ̀ padà yọmọ ju wọn ṣe o láti ọlọ́run àyínlọ àyínbọ̀ lọ́wọ́ ń yẹnu jẹ́ wáyà lórí ọ̀rọ̀ ti arákùnrin tó lòun fẹ́ tẹ̀ sí Ali Modu Sheriff lójú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti ń tẹnu àbùkù lu Ali Modu Sheriff lẹ́yìn tó bọ́ síta tó sọ̀rọ̀ lánàá. Bẹ́ẹ̀ náà ni bàbá Fẹ́mi Fálànà tẹ̀ sójú ẹ̀ lánàá wípé òun gangan ni ọ̀bàyéjẹ́ aláìda òun gan ló dá Boko Haram múlẹ̀. Ṣùgbọ́n sẹ́nitọ̀ Ume wá fẹ́ sọ̀rọ̀ nísìnyí wípé gbogbo accusation tó ń fún Obi Peter Obi àwọn fẹ́ dán lóhùn wípé aláìmọ̀kànmọ̀kàn ignoramus ló kọ̀ rẹ̀ bá ń tẹ̀sí ẹjẹ́ agbọ́n tí ó sọ fún. You see how incensed he was, and he said Peter Obi is not qualified to be able to tell President Tinubu to resign or step aside because of what is going on in the country. What would you say to that kind of statement or that kind of anger that he showed against Peter Obi? Well, I would say that Peter Obi, his politics in Nigeria is common knowledge. What Peter is preaching is about change in the way we do things, how to reorientate the country and do things the proper way. Cut down cost of governance, be more patriotic, be more moved to empathy towards the welfare of the Nigerian citizens. He is not preaching extremism in his political message. For Ali Modu Sheriff and his diatribe yesterday, I was so pained that this country has continued to harbor people who are their problems. People like Ali Modu Sheriff are the problems of this country. People who have vowed that Nigeria will not move forward. Nigeria will not have any change. And I was questioning his authority, his moral authority, to talk to Peter Obi the way he did. Is he a good example of Nigerian leader? Somebody who threw his region into insecurity of the highest proportion through Boko Haram. It's because we don't sanction anybody. When you do things, you think Nigerians have forgotten. And that is why he could come to the studio to say such things. He spoke about Obi not condemning Biafra, war that ended 56 years ago. When that war broke out in 1967, Peter Obi was 6 years old because he was born in 1961. When the war ended in 1970, Peter was 9 years old. So how can he be blaming him for anything that happened between 1967 and 1970? Because of that, he has lost right to aspire to be president of Nigeria. These are the people who are holding Nigeria down. Àṣírí ń bẹ níbi tó wà o èmi ò wà mọ̀ dí o ọmọ ṣe mí kàyéfì pé ṣé the highest level of diplomacy ni kí ìjọba mọ àwọn tó wà nídìí ìpààyàn à ń pariwo agbésùmọ̀mí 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 ẹ wá wo Sheriff ẹ wo gbogbo ẹ̀sùn tó fi ń kàn gbogbo everybody àyà náà tún sọ̀rọ̀ lánàá bàbá Fẹ́mi Fálànà sọ̀rọ̀ lánàá ẹ tún wo ohun tí sẹ́nitọ̀ Ume náà sọ wípé àní òun gangan ló wà ń di agbésùmọ̀mí Boko Haram kí ló wá dé àtijọba àpapọ̀ àti executive àti judiciary àti kí ló kọ rẹ̀ àwọn senator lawmakers parliamentary n ò gbọ́ kí USA gan kan sọ wípé kan mu kí ló dé tán gbé nígbà tẹ́ ẹ mọ̀ tí gbogbo ayé sì ń sọ pé lóòótọ́ ni kí ló dé tán gbé ká ní kò sọ̀rọ̀ tábà yín ní ìsìn ẹ̀yin náà ẹ̀wọ̀n wò ń rìn. wọ́n ṣe o èmi ò mọ̀dí o mọ̀dí tán ṣe gbé àlìmọ́ṣúdì. ó náà lẹ́gbọ́n kí wá sọ nìkan ló dá lóhùn o Kwakwanso náà dáhùn o wọ́n ní Kwakwanso ti jí lójú oorun rẹ̀ wípé sọ́gà àwọn ló ń bá wí ó mọ̀ pé òun ní deputy rẹ̀ ni. Kwakwanso knocks ex-Borno governor over comment on Peter Obi northern support. When a former governor of Kano State and leader of Kwakwansian movement, Rabiu Kwakwanso, has criticized former governor of Borno State, Ali Modu Sheriff, over his remark questioning the electoral strength of Peter Obi in the northern Nigeria. In a statement posted on X in early hours of Wednesday, Kwakwanso said he watched Sheriff's recent interview on Channels television with disappointment. Disappoint you. Arguing that the former governor's comment did not reflect the realities of the northern politics. Wọ́n ló kàn fẹ́ tan olódòdẹ ni pé lára àwọn tán máa tan olódòdẹ tán fi máa lose nìyẹn pé wọ́n fẹ́ kó olódòdẹ believe pé àwọn ọmọ Haúsá wà lẹ́yìn àwọn. After a prolonged absence from public discourse, one would have expected that this time might have sharpened Senator Sheriff's judgment pé ó yẹ kó ti gbọ́n pé ṣùgbọ́n kò gbọ́n àgbo rẹ̀ tó fẹ̀yìn rìn lọ ìdàkudà lórí ìdá. Regrettably, that does not appear to be his case. Kwakwanso faulted Sheriff's claim that Obi could not command significant support in the north, noting that the former presidential candidate secured about 2.8 million votes in the region during the first presidential contest in 2023. Pé tóun tó ti wá fọwọ́ kún ní ìsìn pé
àwọn ò ṣe bẹ̀bẹ̀. Ó dẹ̀ já wáyà lọ́dọ̀ àwọn ẹbí Elrufai níbi tó ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ olódòdó. Wọ́n ní ẹni tó lóhùn ò lè ṣe tó wọ́n lábàwọ́ rẹ̀ agún o. Mo ní ẹ̀hẹ́ wọ́n ní bẹ́ẹ̀ ni àbàwọ́ rẹ̀ agún. Wọ́n lòun ló dífá fún àwọn ẹbí Elrufai àti ìyàwó ẹ̀ gangan wípé òun ti mí sí ọkọ òun ò rí èèyàn bóoru tì. Ààrẹ olódòdó àwọn dìbò fún yín o, ọkọ òun ṣe bẹ́bẹ́ o kẹ́ tó wọlé ní 2023 o, ẹ jọ̀ọ́ ẹ báwọn dá sọ̀rọ̀ yìí o. Mo ní ààrẹ olódòdó tẹ́ ti bú, gọ́ọ̀mẹ̀ntì tí gbogbo àwọn èèyàn ti gbé sí yín lẹ́yìn ó ti wá dá páú ní ìsìn, ẹ̀yin nìkan ló kù, ẹ rí èèyàn kankan. Gbogbo àwọn tó bá yín bú olódòdó lọ́jọ́ sí tán tẹnu àbùkù lólódòdó, Atiku wà nínú wọn, Ahmed bàbá wà nínú wọn, kí lórúkọ bàbá yìí náà, bàbá tó lọ àwọn làwọn rán Buhari iṣẹ́ lọ́jọ́ sí, òun náà wà nínú wọn. Gbogbo wọn bẹ́ẹ̀ wọ́n kóra wọn jọ, wọ́n pariwo nígbà náà bí Elrufai lẹ́hùn. Àwọn èèyàn ti move on. Ṣé yóò wà torí Atiku torí Elrufai yóò ní torí ẹ̀ òun ò ní sí election, òun ò fẹ́ sí lórí ballot paper toró dùn ẹlẹ́dàá àrùn. Ó ti dápá, ó ti kú, ó ti kàwọn nìkan báyìí. Òwe Yorùbá tó sọ wípé ó bá kọwájú sí ọkọ ọ̀tá, tó bá kẹ̀yìn sí ọkọ ọ̀tá, nígbà tó kọwájú sí wọn tó kẹ̀yìn sí wọn, wọn ta, àwọn èèyàn ní bá wọn ta, inú wọn dùn báwọn èèyàn bá wọn pariwo. Ó wá kàwọn nìkan ní ìsìn, wọ́n wà lórí. Wọ́n ti asáré térò ara wọn pa o, wọ́n ti ń bẹ olódòdó pé kó jọ presidential pardon. Mbo about to say Jack Borrell anyway. Everyone, maybe in order to understand what happened today, we need to go back to the date, I think the 5th, when Professor Bakar went to see Malam in the ICPC and he was denied access. Now, the normal routine is that when he's going to see a doctor, I write to inform the ICPC that so-so doctor is coming or he is going to so-so hospital. Now, on that particular incident, it was actually the ICPC doctor that spoke with Professor Abubakar and said he should come and see Malam. So we felt that there was no need for me to write since their own internal doctor requested for him to come and see Malam. So after all that's done, we now agreed that, okay, it is maybe safer for him to go to the National Hospital to be attended to in the presence of other professionals. So I wrote a letter to the ICPC and requested that Malam be taken to National Hospital at 5 p.m. today. However, they did not respond to me. Instead, they wrote a letter to National Hospital saying they will bring him at 10 a.m. He wasn't even aware. So I had to send my sister here when she was taking food to him to tell him that they are taking him to National Hospital tomorrow at 10. I went to National Hospital, did all the preliminaries. They brought him. In the presence of the CMD and the Deputy CMD, Professor explained that there is need for him to carry out some tests and to put him under observation because his blood pressure was high, his sugar level was high, so he needed him hospitalized for 2 to 3 days maximum. The CMD concurred and said we should inform them. So I called one of the senior person that came with him and I said, this is what the doctors are saying. He said he doesn't have the authority. So I said, no, I'm not asking you to authorize. I'm informing you so that you inform whoever needs to be informed and then they let us know what needs to be done. He came back, they said Malam should be taken back to ICPC and that the hospital should write so that 5 o'clock that he was supposed to go early, they will now bring him back for the admission, but that the hospital need to write. The hospital wrote, I picked the letter, I went, I submitted it, I got it stamped, and I went home. While I was at home, my son went to see his dad and he was denied access. I wasn't there, I don't know what happened, but I got a call that there's a problem. So I said, I'll go. Meanwhile, I've called Mr. Henry, who is our liaison person, to ask him, is there a problem why Malam's son is denied access to his father? He said, no, there was a mix-up. I should please tell him to be patient, that they will let him in. So I related this to my son, and then subsequently, he was there by 2 p.m. We didn't leave that place until 6. We were denied. So when I came, I called Henry. He kept pretending that he couldn't hear me. When finally I got to speak to him, I said, look, I'm here to either see you
or the Director of Operations, because I've already spoken to the Director of Operations previously, and I even told him that I was coming to see him because these rules keep changing. Today is one thing, tomorrow is another thing. I have written a formal letter to the Chairman ICPC out of courtesy, asking him to please give us the rules and regulations regarding how we access Malam, or what we are supposed to do, what we're not supposed to do. I explained to him that we are law abiding. If they say this is how it's supposed to be, we would do it, but we need to have we need to have something in writing, because today they will say this is the rule and tomorrow it will be changed. He never responded to me, not even to acknowledge my letter. So today, after the incident, I went back and I asked to see either the Director of Operations or Mr. Henry. I was kept there, and then along the way, Prof called me and said they have brought a warrant for my arrest. I said, for what? He said he doesn't know. So I said, okay, I'm here. I'm already in ICPC. I will be your lawyer for now. When they brought him in, I requested to see the warrant. They had a warrant that says that he has violated ICPC Act. No section of the ICPC Act was quoted or anything. I said, okay. I wanted to copy it. They snatched it. They said, no, I can't take it. I said, look, I'm his lawyer. They said, no. So I said, okay, I need to go with him if he's going to be interviewed. They said I should please be patient, that they will take him in first and then they will come back for me. I sat there until 6. They said that they don't need me, that I don't need to go in. Before he left, I told him that he should insist on not making any statement without his lawyer present, which is his constitutional right. His wife came, his lawyer came, his own personal lawyer came. They denied him access. They said he can't see him. His wife and son were there. They refused to let them go in. They told the wife to go in, but they refused to let her see him. They took her so that it looks as if they have allowed her access, but they did not. They subsequently said that he will not have access to anybody for 24 hours. And that is, his brother called me to inform me about that. I don't know what law says that. They said they should go and bring blanket, his medications, and food for him. The question I want to ask is, who takes the food to him? Because the normal thing is at least one family member will take the food to the person that is under detention. So we don't know what has happened so far. So this is basically what happened today. And I honestly don't want to speculate, but I'm a human being. I have seen reports, I have seen social media postings about Malam being poisoned, Malam being killed, Malam this and that. Now, when you deny somebody access to medical treatment, or his doctors or his family members, you isolate him. Aside the medical implication, there's also the psychological implication. Basically, we, the family, are also traumatized. We live in constant fear that we will wake up and we will hear some bad news. We will wake up and we will be apprehended. We have been told that we're being monitored. Our phones, in fact, you could hear it when you are on the phone, when it clicks, when they record. They have all our phone numbers. They follow me, they follow her. And I don't know why they are doing that, because basically if you record my conversations, you cannot legally use it because there's no court order. So I honestly think that what they are doing is more about psychological warfare against Malam and against his family. If they humiliate, dehumanize, and put us in constant fear, they feel that that affects Malam. So even if they don't want to kill him, which I hope is not true, they are trying to push him, to a mental breakdown. Who does that? Ó mà ṣe o, àánú ẹ̀dẹ̀ ń ṣe mí ṣe àtẹ̀mí ṣọlọ́run. Ta ló máa help ẹ? Bá mi orí ọlọ́run rí ó nídìí help ẹ, wá rí help ẹ, kẹ́ ẹ bá ń fara mọ́ náà kọ́kọ́ rẹ̀ tó dé, ẹ̀rù ń bà wọ́n. So ẹ lè bẹ̀rù, ẹ̀yin náà ẹ lè mọ jáyà. Èmi ò mọ̀ pé lọ́wọ́ máa bẹ̀rù. Alágbára náà mọ̀ ṣàròyé. Ní ti ọkọ rẹ̀ àti ìwọ náà nígbà tó jẹ́ first lady ń tẹ́ fojú àwọn èèyàn rí. Gbogbo ẹ̀ lẹ̀ mú jẹ, àṣẹ gbogbo ń tẹ́ ẹ jẹ lẹ́pọ̀. Ó mà ṣe o, inú mi máa ń dùn tí n bá ti ń rí ẹ̀san kó máa ké báyìí lára àwọn afìyàjẹni, àwọn aninilára. Ẹsẹ̀ wa ń rawọ́ sólódò dẹ, ẹni ẹ̀ ń rí lórí social media kan máa pa.
so DSS lè fojú yín ẹ kú iṣẹ́ ọ̀bàrà díọ̀lá o àwa kí yín kú iṣẹ́ o nítorí wípé òun ló kọjá àyè rẹ̀ so ẹ̀rú lè mọ́ bà wọ́n nísìnyí wípé wọ́n mọ́nítọ̀ kọlù àwọn ọmọ iye ọdún tọkọ rẹ fi mọ́nítọ̀ kọ́ọ̀kù tó wá sọ síta tó ń tàpù tó ní í ṣe pẹ̀lú security nàìjíríà tẹ́ ẹ wá ń fi ta káàdì ẹ̀ ń fi nàìjíríà pàwọ̀ ẹ̀dẹ́ ẹ̀ ń tàpù security nàìjíríà bá lájọ àṣàmọ́ rí wípé wọ́n ń gbàbọ̀dè nǹkan kan ṣẹlẹ̀ èèyàn kan ń fún wọn lọ́wọ́ mo sì mọ̀ pé DSS ti rí nǹkan kan ni wọ́n ṣe ń ṣe báwọn wọ́n dókítà kan náà á dé á ní àìsàn kan báyìí ní í ṣe kíní kan báyìí ọba àròjọ jù bẹ́ẹ̀ lọ gbé eléyìí tó ń ro lẹ́jọ́ yìí rèé ka ìwé òfin nàìjíríà kó o ka gbogbo section tó wà nínú constitution kó wá mọ́ fi sọ̀rọ̀ fún wa kò káyé ọlọ́run ló ní òjò ẹ̀san yín kò ní í sú tí ó fi bẹ̀rẹ̀ sí ní rọ̀ ẹ bá rí wo propaganda lẹ́ ń pa tẹ́lẹ̀ propaganda lẹ́ ń pa mú tẹ̀lẹ̀ kan gbé Àtìkù náà olódòdó yóò gbé kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ yóò gbé tán lẹ̀ kò sí tí ó ṣẹlẹ̀. ó náà lẹ ti bá àwọn èèyàn tó ń ṣépè fún ọ ní o wọ́n ní gbogbo àìsàn tó lóun níyẹn tó fẹ́ fi purọ́ wọ́n ní yóò sì ṣe wọ́n ní wọ́n ní bẹ́ẹ̀ ni kí n mọ́ sọ alábòsí ni mí àwọn rí àbòsí inú mi mo lémi náà mọ̀ èmi tí mo sọ gan àbòsí mo fi sọ yóò jẹ̀yà yóò jẹ̀wé ya wọ́n ní bọ́m̀bẹ̀ àti dókítà náà personal doctor tó ń rè mú medical result rọ́ jáde kó náà jìyà rẹ̀ ilé láwọn àfikáde gbogbo rẹ̀ ńlẹ̀ jáde Agodi ńbàdàn ọ̀dọ̀ alágídí Agodi là ń lọ mo mọ̀ pé ti rí fọ́nrán yẹn níbi tó ti sọ àwọn ẹnikẹ́ni kéèyàn ti bá ń wọgbó àwọn ò ní tún play o nítorí a ti kà mọ́ àwọn kátígórì àwọn èèyàn tó ti lọ ìgbà ẹ̀ ti lọ lọ́yọ̀ọ́ irrelevance ló fẹ́ fi parí ọjọ́ ẹ̀ lọ́yọ̀ọ́ ọlọ́run ọba mọ̀ gbogbo àwọn prọfẹ́sì yẹn mi believe àwọn prọfẹ́sì táwọn bàbá yẹn máa ń sọ tẹ́lẹ̀ ó ti ń jẹ́ kí n believe olóògùn àbíkú rẹ ti so lóògùn dèké àbíkú rẹ ti so lóògùn dèké àbíkú rẹ ti so lóògùn dèké ó ti jẹ́ kí n believe torí wọ́n ti sọ pé gbẹ̀yìn ayé rẹ̀ wọ́n níbi ti Sọ́ọ̀lù ní orí wọ́n ní yóò ṣẹ̀sìn kúrò lórí oyè yẹn bó wá ní òní ṣẹ̀sìn ibo ní òní ṣẹ̀sìn ṣùgbọ́n mi sì ń study fọ́nrán yẹn ó wà yọ̀ǹgà ń bẹ̀ kò clear dáadáa mo ti gbá sí ibi tí mo ti mọ́ kọ̀nfàmù ó sọ fún mi olóhùn ráwọn traces of AI ṣùgbọ́n ó tún fẹ́ jọ original mo ní AI gan confused òun gan confused machine yẹn confused lọ́tẹ̀ yìí ṣùgbọ́n ojú tó bá farabalẹ̀ ṣùgbọ́n wọ́n ní ojú tó bá farabalẹ̀ àrímú èmi ò fẹ́ gbà mo fẹ́ gbà pé àdìsọ tó bá yẹ pé lóòótọ́ náà ló sọ bẹ́ẹ̀ òun tèmi ò sọ̀rì alákọ̀ọ́kọ́ àgògó bàbá mi lára ògiri ló dúró pẹ̀lú ọwọ́ méjèèjì ìkànká wákàtí kejì ń ká ìṣẹ́jú ó ń kà báyìí fún Ṣèyí Mákindé pé ó tó kúrò lórí oyè ó tó kúrò lórí oyè nítorí lóde ó fojú ẹ̀ hàn wọ́n rán mi sí ọ ṣùgbọ́n gbogbo eléyìí tó ń ṣe ṣé wá rí n tó dùn jù láyé lọ́rùn wọ́n sì ní mọ́ gbẹ̀san gan wọ́n ẹ̀gbọ́n tí àáfàá kìíní sọ ni wọ́n lójú rẹ̀ tutù ṣùgbọ́n ọlọ́kàn líle ni torí Sunday Igboho àti àwọn anybody ẹ wo pa àwọn tọ́ọ̀gì rẹ̀ tẹ́lẹ̀ tán ti jọ ní àjọṣepọ̀ pẹ̀lú tí ń fìtì náà kiri ebi ara tó fẹ́ ṣe fóríyọmí náà ni wọ́n fẹ́ treat kìíní Oríyọmí ni Oríyọmí sáti àwọn tó lè gbà ní lẹ́sẹ̀ rí wípé wọ́n pa náà ẹ̀bọ́ ọlọ́pàá ni ó kọ lẹ́tà sórí Oríyọmí ọlọ́pàá lọ́gà sóhun á lẹ́nu ọ̀rọ̀ nítorí àwọn irú àwọn eléyìí náà ṣe ń sọ ọ̀rọ̀ state police o nítorí irú àwọn alágídí Agodi náà ṣe ń bẹ̀rù pé state police kí ni ẹmọ tí ò bá dá lára kò sẹ́ni tó lè bẹ̀ wọ́n ní kì í gbọ́n tó bá jẹ́ pé lóòótọ́ ni o mi ò tí believe nínú fọ́nrán ẹ̀ mo sì ń wò pé torí tẹ́lẹ̀ tí ò tó ìgan tí ò serious tó yìí tí VDM kàn rí bá tó gbọ́ pé VDM wá fẹ́ ṣe kìíní tẹ́lù tí a ń bà tó ń sáré jáde káwọn èèyàn rẹ̀ bú tí àṣọ láyà akẹ́bọ̀jẹ́ fún ara rẹ̀ ló upload ẹ̀ sórí ẹ̀rọ agbágbé rẹ̀ kí ìrọ̀lẹ́ ọjọ́ yẹn kó tó ló ti upload ẹ̀ bẹ́ẹ̀ náà ni ẹni tó jẹ́ commissioner for information rẹ̀ ó ti sáré gbé jáde ní tó wá mú wọn tán gbélé ìjáde fún ara wọn èmi ò tí ì fẹ́ gbà ẹjá sì mọ òwòrán náà ẹni mo sọ bẹ́ẹ̀ AI ni ó jẹ́ tí wọ́n bá rè rí bẹ́ẹ̀ ara rẹ̀ ní í ṣe o ẹ̀dùn rẹ̀
orí igi náà ni ó yá mọ́ gbé o orin yẹn ní mí ní tí n bá ní mọ́ fọ́ orin yẹn kí mọ́ tú ṣùgbọ́n torí kò sáàyè ẹ lọ fọkàn balẹ̀ o kò sẹ́ni tó lè dá oòrùn dúró wọ́n ìfọwọ́bògo oòrùn wọ́n ìfọwọ́bògo òṣùpá o gbogbo àwọn tí bá ń pariwo kiri pé kò tán bí ò tán wọ́n ti dàbí rí pé wọ́n ti inaugurate ìró ẹkùn káàkiri ẹ̀rọ pé kékeré ní ìró ẹkùn ni ọlọ́run ti ń fẹ́ lójú Ọ̀ṣun state nǹkan ọlọ́run ti ń fẹ́ lójú so ẹ máa wòran o yóò sẹnu re o pé Sunday Igboho sọ wípé òun fẹ́ sun re tó lódòdẹ sí òun ó sì sọ́pọ̀tì olódòdẹ ó ní bínú o so wá retí kí Sunday wá sun oore fún òní sóhun sóore fún Sunday ni èyí tó jóore ẹ̀dẹ́ tí yóò bá ń pè lórí ẹ̀dẹ́ gan só ṣe fún Sunday ebi lábẹ́ ìṣèjọba rẹ̀ ló lajú rẹ̀ lẹ́ẹ̀bá títà lùbọ̀ kó wọ̀ tán wá ṣe ọmọ ìkànnà àwọn ọmọ ìlú rẹ̀ báṣubàṣu tán pa àwọn èèyàn ń bẹ̀ sóhun gangan só sọ nǹkan kan ń pa ìlójú gbangba bó ti ẹ̀jẹ̀ pé lábẹ́lẹ̀ náà wọ́n ní ejò rẹ̀ lọ́wọ́ nú wọ́n sì làlágbá rẹ̀ náà dákúndélẹ̀ inú run sọ àmì tí inú run nú wọn gbogbo wọn pátápátá gangan ni navigation gangan ni GPS imagine so ó tún wá dé ní ìsìn mọ̀ pé ó lè dé ológin ni ìró ẹkùn ti tàjòdè èkúté ilé paramọ́ so wá rí wọ́n tí mo bá lọ́rọ̀ ó rí pé ọ̀nà tẹ́mi ń gbà sọ ọ̀rọ̀ yóò yàtọ̀ sí pé àwọn kan ti ń ṣépè fún tó ń ṣe irọ́ ojú tó bá farabalẹ̀ àrímú so orí àwọn kan wà nú ìrìn àjò òmìnira ìnáṣẹ́ tó jẹ́ wípé àìmọ̀ ń ṣe wọ́n ń fi àìmọ̀kànmọ̀kàn wọ́n fi ń ṣera wọn bíbélì mi sì sọ ó ní my people perish for lack of knowledge ìrìn àjò yìí ti di ìrìn àjò knowledge tó ti kọjá ẹ̀ràn tí bá a ṣe rìn dé kòríta tá a dé yìí ni kó tó di pé Sunday Igboho padà wálé ọ̀rọ̀ wa ti wá di ọ̀rọ̀ ariwo lásán àgbá òfìfo ńgbàdán omi inú ń kọ mí mo stop live show tó ní mo ti ń pariwo sí ara mi létí mọ́ mi mo tọ́lá ní sì mọ́ bí mi léèrè pé ìwọ ọ̀bọ̀ sóò ní ṣe live show mọ́ ni àmọ́ gbádùn live show àwọn èèyàn mọ́ contribute mo stop ẹ̀ àwọn èèyàn contribute lóòótọ́ ṣùgbọ́n mo recognize pé bí omi adágún la ṣe rí ńgbà náà a kàn wá concept idea láti fi máa ní yá a sì ń wà òkè àní cogent progress lórí progress lélẹ́yìí so ìwọ tó yẹ rẹ̀ ò bá tí yìí pé Sunday Igboho padà sílé Sunday Igboho ń ṣe kinní kan lẹ́yìn olódòdẹ jẹ́ kó yẹ ọ̀ kàn mọ́ rántí nǹkan kan ẹ̀yin mọ́ mi kọ́ mò ń bá wí o tí mò ń lo owó fún ẹ̀yin kọ́ mò ń bá wí ẹ̀yin bá mi kì í ṣẹ̀yìn o ọ̀n tó yẹ òye ni ó gbá táwa ń bí automatically òye yẹ à ń tó mú yín wà ń bí tó rárá òye yín lèmi fi ń kọ́ òye ṣùgbọ́n àwọn tí òye ni mò ń bá wí wọn náà máa ń wà jẹ́ kó gbọ́n yí ọ wípé ìra wọn ò fẹ́ pòpòrò dènú wọn ò fẹ́ kí Sunday Igboho padà wá wọn ò fẹ́ kó padà wá rárá pípadà rẹ̀ náà sì rèé kò súọ̀ pé èèyàn kankan lè ṣe ẹ wo akitiyan tí Ọọ̀ni ò fi fẹ́ sá ṣùgbọ́n bàbá yẹn ò mọ politics play torí ẹ̀ ni wọ́n ń gbìyànjú gan ṣùgbọ́n wá wo bí tọ́lọ́run ti dúró ọwọ́ kan síbẹ̀ náà nígbà tó ṣẹlẹ̀ gan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn believe sójọ́ Ọlọ́run ló ń báṣẹ rẹ̀ lọ bá a bá wọ àwọn olóṣèlú ìdáadáa kó sẹ́ni tó believe nù wọn àwa gan wo tá à ń ṣe yìí tá à ń sàmúra sí ni kì í ṣe DNA wa kì í ṣe identity wa ṣùgbọ́n bá a bá ti rántí pé olódòdẹ sóore fún wa tá a sì ń pariwo nífẹ̀ẹ́ Sunday Igboho ajá ìjámọ́ lẹ́yìn ẹ̀kún ni o kò sójú kọ̀rọ̀kọ̀rọ̀ tẹ́lẹ̀ fi wù mí tó sọ tó ìrìn àjò Yorùbá mú sí tí wọ́n sọ yóò sì mọ yí àwọn èèyàn practically ní ìsìn kì í sọ̀nà kì í ṣe one way bó bá ṣe wá lẹ́yìn náà ó ṣe dá padà fún we need tá a bá ti ẹ̀ tí ní àṣòṣèlú àbí ẹ̀wọ̀n kí wọ́n ti sọ̀rọ̀ nípa òṣèlú náà pa nídìí political will political power political authority now kò sẹ́ni tó ń ṣòṣèlú bet pé àní súnmú lóṣèlú tó fìfẹ́ hàn sí àtúnṣoore fún wa ẹni tó ṣoore eléyìí Ọlọ́run ó tún lò ó ìgbàgbọ́ táwa ní nìyẹn ó burú ó ń lò yín ní ẹ̀sí ṣùgbọ́n oore ló já sí lọ́dọ̀ tí a ẹ wá wò ká ní Sunday Igboho wálé àgékù èjò gbogbo ń tẹ̀ ń rí yìí
àtàlágídí Agodi o àti Mrs. Bá o àtàwọn ìsìnwẹ́wẹ́ ẹ̀yìn rẹ̀ àti gbogbo ẹnikẹ́ni èèyàn kéèyàn tó ń fìbínú hàn gbogbo tẹ́ bá ti rí wọn tó ń bínú tó ń sọ̀rọ̀ tó ń bínú orí Sunday Igboho tó fẹ́ fi fìlà déèdì nǹkan kan ní kẹ́ ẹ máa rántí wípé àgékù ejò ni wọ́n nírètí pé Sunday Igboho lè bọ̀. Ó ti ní wọ́n ti gbà wípé àwọn ò rí mú wọn rí pa ó ká wọn lára ẹ̀rí tán mọ̀ sọ pé ó fò gànà tó bá di táìmù tiẹ̀ mọ́ fò gànà mọ́ fò ìgànà o. Ṣé ẹ wá rí pé practical tí Yorùbá máa ń sọ pé he who runs to fight will come back to fight another day. Mo ti gbàgbé wọ́n ti mọ́ sọ he who runs to fight ẹ jẹ́ ń sọ Yorùbá eléyìí tí mo mọ̀ jà mọ̀ ìsá ó mọ̀ ìjà ó mọ̀ bọ́ ṣe ń jà ó tún mọ̀ bọ́ ṣe ń sá láàmọ́ kíni akíkanjú kìí sọ̀lẹ́ o wọn ní láàmọ́lẹ́ o láàmọ́ akíkanjú tẹ́ bá ráwọn wèrè tán sọ̀sọ́kúsọ sá lọ ó fògiri wèrè ní ọmọ àlè ní wọn gbòwè mọ̀ ìjà know when to fight and know when to run. Know when to fight. Ẹ bẹ́ẹ̀ bá gbọ́ tó ń sọ pé no retreat no surrender irú wọn mọ́ gbógun lọ ni o kò mọ̀ jà kò mọ̀ sá ni o bẹ́ẹ̀ mọ̀ ìjà kò mọ̀ sí yóò padà tún wá mọ̀ ìran rẹ̀ lọ́wọ́ nìsín ẹ rí tí ìrù ẹkùn ó dà lára àkàbàtọ̀ lọ́hùn wọ́n jẹ́ ń sọ owó ilé lórí agbábíjà rẹ̀ ọ̀hún tí ò ní yé náà kò sì ní yé wọn náà nítorí ìmọ̀nà fìkì inú wọn torí àwọn ṣe máa ń sọ wípé ẹni tó bá ń tàn ní ìsìn tó náà sì gbàgọ̀jẹ̀ tán sì tàn ọ́ tán rí ọ̀tàn ẹlẹ́tàn níwọ náà ẹ̀tàn tí ń gbénú rẹ̀ ti pẹ́ ẹ̀tàn inú rẹ̀ pàdé ẹ̀tàn tí wọ́n ni ẹ má jìyàn tàn wá o mọ́ fìrà rẹ̀ lẹ́ẹ̀kan tàn torí ẹ̀ mo ṣe máa ń sọ wípé tán bá gbé àyíníke wá ìwọ náà ti pákéjì àyínípadà rẹ̀ lẹ́ àyínípadà lọ̀gá àyíníke ọgbọ́n ẹ̀wẹ́ ni gbogbo ilé tẹ́rí tán ń lò ìwọ́n ń japoró ni ceiling fan lọ̀rọ̀ wọn tán ti paná díẹ̀ gbogbo ilé tí oscillate kéékèèké òun ó fẹ́ kú ni gbogbo wọn Sunday Igboho lò gbogbo wọn báyìí ló fi jayé yóò ya kò ní yẹlẹ tí ò bá yí kò yí o èmi ti ṣe goodbye yìí o ẹ bá pín ọba dénú yín o ẹ mọ́ dára yín láàmú mọ́ o ẹ fọkànṣẹ́ rí ìrìn àjò tẹ́ bá rìn tẹ́ bá ti níbẹ̀rù wọ́n máa ń èèyàn onítọ̀hún o gbogbo tó bá ń ṣe láyé tó bá ti ní ìbẹ̀rù ò fẹ́ ṣe kinní kan fẹ́ gbègbèsẹ̀ kan ẹ̀rù ti ń bà ọ́ èèyàn lè wá jí tẹ́tẹ́ díẹ̀ èèyàn gbogbo wa ṣùgbọ́n má bẹ̀rù má bẹ̀rù tó agbọ́kànlẹ̀ Ọlọ́run ò ní bẹ̀rù torí ẹ̀ lèmi ẹ̀ ṣe rí tí mo máa ń sọ̀rọ̀ báyìí kí ni bọ̀bọ̀ yìí àwọn dúpẹ́ gba nǹkan lọ́wọ́ Ọlọ́run ni ìbẹ̀rù kankan ò sí fún mọ́ ọlọ́mọ ni Ọlọ́run ṣe òwe yín lẹ bá bẹ̀rẹ̀ Ọlọ́run ṣe òwe yín lẹ bẹ̀rẹ̀ ètò ẹ̀yìn náà lẹ tún parí ẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín o adùn sí bí n tọ́lọ̀ lọ́wọ́ sí goodbye I see you tomorrow by God's grace ẹ bá pín. Ó dá ọmọ tún kí n káàbọ̀ ọ̀nà Abala ìmọ̀ra ìpápàpà láṣẹ jẹ́ àdọ́dọ̀ Adéyẹmí Adéníyì tí ọ̀rọ̀ rẹ̀ gbàlú kan òun àti Bọ̀dá Gbajabiamila ó sọ àwọn ọ̀rọ̀ kan jáde pẹ̀lú òun àti Very Dark Man níbi tí wọ́n ti fọ̀rọ̀ jómítóró ọ̀rọ̀ a rí àwọn ẹ̀rí kan bẹ́ẹ̀ náà lòun náà fẹnu ara rẹ̀ sọ wípé òun àti Bọ̀dá Gbaja ò ríra lójúkorojú rí bẹ́ẹ̀ náà sì ni òun ò mọ̀ wọ́n wọ́nà wọn ṣùgbọ́n ọ̀rẹ́ òun tó ti dolóògbé báyìí tó jẹ́ pé ìjàmbá náà ló pa á ní hòtẹ́ẹ̀lì kan ní Toko wọ́n á fẹ́ wọn béèrè wípé sóò nìkan níná pa ni bó ló ṣe jẹ́ òun náà sì sọ ó ní wọ́n ti attempt ẹ̀mí ìhun rí nígbà kan l'Àbújá ní area Zuma Rock wípé àwọn agbébọn pé Ọlọ́run ló yọ òun ní gbogbo ẹ̀rí rẹ̀ ẹ̀rí bó ń ṣe dá ilé agency ilẹ̀ òun ní gbogbo ẹ̀rí rẹ̀ bó ló ṣe wá jẹ́ ibo ló ti dàrú ta ló jagbà mọ́ lọ́wọ́ sán fẹ́ use and dump ẹ̀ ní àti pé àwọn wo la lágbára tán lágbára tó bẹ́ẹ̀ gẹ̀ tí wọ́n sì gbé gbogbo tán jẹ́ bí agbọ̀rọ̀dùn tán gbé gbogbo ọ̀rọ̀ rẹ̀ àti gbogbo iye tí ó nà tán bá calculate ẹ̀ tán sì wọ́n rí gbé wọnú bọ́jẹ̀tì àwọn yẹn gangan mo rò pé ó yẹ kán gangan ló ní iléeṣẹ́ ṣùgbọ́n wò ní ìdásí tí ò kàn wá o ẹ jẹ́ á gbọ́ bí òun àti Very Dark Man bó ṣe fọ̀rọ̀wérọ̀ nítorí Very Dark Man bí láwọn question kan tó ṣe ní kàyéfì ìbò náà sì ṣe dáhùn ẹ mọ̀ wá gbọ́rọ̀ ẹnu ẹnìkan ẹ mọ̀ bá ń wo body language ẹ̀ náà tí bàbá rẹ̀ tàn gbé lẹ́ẹ̀kan ló ṣe mí láàánú ṣùgbọ́n àwọn òbí tí wọ́n jọ fà kó tó ra wọn dé lélẹ́yìí tí bàbá Fẹ́mi Fálànà sì ti dá sí bàbá Fẹ́mi Fálànà sì dá sí nǹkan tó bá ti mọ̀ wípé èèyàn jẹ̀bi wọ́n á ti bí léèrè wọ́n á ti rẹ́rìí kan tó lè wá sọ wípé fẹ́ ṣe agbẹjọ́rò fún látara bẹ̀
fẹ́ mú justice jáde fún ọmọ nàìjíríà torí ọmọ nàìjíríà gan-an náà yàn jẹ èmi lérò pé òun náà faragbá ń bẹ ò torí bí mo ṣe ń rojú rẹ̀ gan-an bí ẹni tó gbààwẹ̀ ọjọ́ méje tí ò tí ì jẹun ni ó ti sú sọ́rí àwọn alágbára ló ń bá fà kí ló wá kóra rẹ̀ sí má ṣe o. Yeah, you see, this whole thing is confusing, as in very, very confusing. Okay. When the presidency, through the chief of staff, said the agency does not exist, I wondered, how come the agency that finds its way to the national budget, how that both the Senate, where we have so many experienced senators, 360 members of representatives, who declare that this is a fake agency, then transmitted to the president to assign its signature. That's how is chief of staff not aware that the said agency is inside the budget? So that's why I'm confused, and that gave me the audacity to came out to do a rebooter of his disclaimer like 2 weeks ago. You see, Very Dark Man is not like the everyday Nigerian, so I'm going to be asking you some core questions, right? And I sat down to like really look at the thing, but there are some things that are not connecting to me, right? First of all, the fact that that budget, that agency that they said it does not exist, found its way to the national budget, it means there's something going on, right? And you are saying you are very, very confused, right? So I have a question for you. You were the DG of this said agency, right? Yes. Okay. So at some point, this budget, but were you the one that prepared the budget? No, sir. I'm not the one, because during the preparation for budget, I was invited by the Nigerian Police Force, Department of Monitoring. Which year was this? 2025. Who was the IG then? IGP Ebeltokun. Ebeltokun. Okay, go on. Yes. So I was invited to come and respond to a petition from the chief of staff to the president, questioning my activity of the said agency. I obliged and I honored the invitation. So they asked me so many questions. How did the agency come to? I gave them. I got the appointment letter. This XYZ. Who helped you to get the appointment letter? I gave them the number, the name, everything. Now, back to your question. I was in detention. Oh, they locked you up that day? For good 23 days. Oh. For good 23 days. I was arrested or invited on 27th of October and released on 19th of November. Oh. So basically, when that budget that appeared in the national budget, it was not you that prepared it? I was in detention. And that's the period for the preparation of budget. That means it was not you or your people that went to defend the budget? I did not, and nobody went for the defense. So that's why I'm confused. That's how come the budget that did not, nobody defended it, still find its way into the national budget. Okay, so yes. And by the time I came out from the detention on 19th, I was charged to court on 27th of November. And the said office space has been reallocated to another government official. So I've not been going to office since that 27th of October. So that's why I'm confused that how does the agency find its way to the national budget? Okay. I will also ask you a little bit, just a yes or a no, right? Just a little bit. And there's something I want to think, right? Hello? Okay, can you hear me? Hello, I can hear you. Okay. So, yes, sir. Please, like I said before, me, I don't think like a normal Nigerian. I don't follow them to do all these politics that they are doing, right? So I will ask you like somebody that interrogates people, because I do that a lot. I do investigations a lot. Now, Femi Baja was the one that wrote a petition against you, right? Yes, sir. It takes somebody very influential to get that budget to the national budget, to the national level. So that means whether they like it or not, it has been established that that agency actually existed. But here's what we all need to put heads together to find out. There's corruption somewhere. 100% there's corruption, right? But now I want to understand some few things, right? Let's start with this. Did you, at some point, meet with Femi Baja one-on-one to discuss this whole thing? Can you hear me? Can you hear me? I can hear you now. I said, did you at a point meet with Baja one-on-one to discuss this whole thing? No. Okay. No. Okay. So, did you speak on the phone with him to discuss this whole thing? Yes. At least I've once, like 3 times, I've once speak to him through my late friend, Dolapo Tanimola. Dolapo, your late friend.
Now, how are you sure that it was Badger? Did you speak to him on a video call? Because anybody could have collected that phone. No, it's not on video call. It's not on Okay. video call. Okay. So every transaction that was done was through your friend. And that Yes. your friend is late. Now, do you have all the documents as to all these things that you're talking about you've posted online? Yes. Okay. So something is definitely, oh God, network. So something is definitely wrong somewhere. But the truth is that agency, there's no way anybody will tell me the agency does not exist, because they must explain. It's somebody powerful and influential that might have put that in there. Do you understand? So everybody's office needs to be investigated. If the chief of staff is coming to say it's not the one, it's possible. This is Nigeria. Of course. Anything can happen. Yes. Now, do you think there's a possibility that he doesn't know anything about it, or do you think he's lying? Well, I wouldn't say he's lying, and I wouldn't say he's saying the truth. That's why I requested, if you see from my press conference, I said I plead with Mr. President to set up an investigative panel to look into this whole issue and unravel the truth, so we know we are involved. That's a good one. Okay. Okay. So now, what is your next step? Like, what do you want to do now because of how this case is? Like, what is your next step? What are you going to do now? I'm ready to help any security agencies or partner. Sorry, I didn't hear you. Please come again. I said I'm willing and ready to help security agencies, okay, or partners by the Mr. President to unravel the truth. In fact, any moment from now, I'll go to DSS or police to submit all the documents I have to help them investigate and look into this matter. I like that. Oh, you just go on your own like that by yourself. You walk into anyone. Oh, since I will go. You will see. Any moment from now, I will go. Okay, it would be nice if you come to this thing now. It go good when you come Abuja. Come to Abuja. Why not? Yeah. Why not? I will go. I will come. You will see me. I will go to any DSS or police to submit my document. All what I have. They should authenticate it. They should verify it. Then they should unravel the truth. Yeah, that would be a very good step to actually find out the people that are involved in all of this. Because like I said, no matter what anybody wants to say in this country, somebody influential is behind all of this. It can be Baja. It's possible that it's not Baja. It's possible that it's some people in his office. It's possible that it's some other persons in some other offices. And it's possible that it's him himself. Do you understand? So what your next step is the best. Taking your own evidence that you have with you and walking into a police station to say, take, I like your idea. That is a very smart one. You go there and give it to them to also assist them with the investigation. That is a very, very perfect thing to do. I don't really want to ask you about the money because according to what I heard, I think they said you gave that money to your friend. Yes. Sorry, have you ever, because when was your friend? I think those questions are very, very, I don't want to put you on the spot. I don't want to put you on the spot because even me, even you, all of now Sabi, all of now, politicians, all of now. No, Alasha. Now, we just one last question. That agency, what did you plan to do with it? Because if you fit carry 400 million so that you get that kind of office, how you expect you won't make your money back? Because if you say even all of now, I won't just arrange it in me on the girl now. What was your plan? I'm curious. What was your own plan? Well, I don't really have negative plan. I don't have negative plan. It's all about passion for the country. You understand? That agency is to bring in foreign investors to Nigeria. I want to write my name in gold. So that's why I have passion. When you have passion, and let me use desperate to serve, you can do anything. So that's the reason why I pay that money. That if that would be a stumbling block for me, let me just get and do my part for the country. So that's just it. Because that agency is to bring in foreign investment down to Nigeria and make Nigeria a preferred destination for investment. That's you can see you might have come across my little efforts. I work around the interministerial agencies. I work with them. I partner with EFCC. I work with all the MDAs, virtually all the MDAs, to collaborate with them to make Nigeria a preferred destination for investment. So it's not about personal interest. ó dá ẹnu oníkan láti gbọ́ pọ̀n òun náà láti gbọ́ lẹ́nu Adéníyì Adéyẹmí gbogbo bí ọ̀rọ̀ ṣe rí bó tiẹ̀ jẹ́ wípé àwọn ọ̀rọ̀ kan wà tí ò ní fẹ́ sọ lórí agbágbé pẹ̀lú bí ó ṣe fomi jómi tó rọ̀rọ̀ pẹ̀lú very dark man body language ẹ̀ lèmi ń sọ gbogbo bí ṣe ń sọ̀rọ̀ 400 million ó kò dálẹ̀ ó torí passion
owó pọ̀ lọ́wọ́ rẹ nu wo. àyà ni òun lérò wípé ibi tí wọ́n ti máa bẹ̀rẹ̀ ìwádìí gan nìyẹn wípé ibo gangan lòun náà ti rí adúrú owó yẹn, iṣẹ́ wo ló ń ṣe tó fi rí adúrú owó yẹn, mélòó ló ti bá ṣiṣẹ́ rí. tèmi wá lérò lórí ọ̀rọ̀ rẹ̀ náà ni wípé ń jọbẹ́ ni pé wọ́n lò ó dé stage kan, bóyá wọ́n wá fẹ́ dump ẹ̀ use and dump, bóyá òun ló fi wá yarí pé ẹ lè lòun kẹ́ dump òun. bó ṣe wà yẹn kò sí tó kàn lọ́dọ̀ tèmi o, èmi ṣe lọ́ọ̀yà mi sì ṣàdájọ́, ṣùgbọ́n kò tí ì sí tó kàn ń kọ́ ló jẹ̀bi wípé wọ́n gbé owó yẹn wọnú bọ́jẹ̀tì. só lo síjú fún wọn ni àbí mọ́ wò bí ọ̀bọ dànrè, só ń lò fún wọn ni, só ń lò lọ kọ́ sínú bọ́jẹ̀tì, só ń lò lọ approve ẹ̀ ni, so òun ló ti ààrẹ olódò dẹgbọ̀n gbọ̀n pé kán approve ẹ̀ ni. ṣé bọ́jẹ̀tì sì rè kì í ṣèyàn kan ní mọ́ verify ẹ̀ yóò gborí table accountant general kọjá. ẹ wo gbogbo àwọn èèyàn tí kinní ẹ̀ tó gba orí table wọn kọjá. so àwọn tó approve ẹ̀ náà tán wálẹ̀ jìn. mo wá rò pé nígbà tó yá náà yọwọ́ kí là ń kó ẹ̀ kó láwo tán fẹ́ lòmíì ṣe wípé wo kí lè mọ́ kó bá wa a ti lò ó. lágbára ó wá fẹ́ forí ẹ̀ fagbọ̀n òun náà sì ó fẹ́ jẹ ìyá tí ò jẹ́ ń bẹ̀. so kàkà kékú mọ́jẹ ṣe àfisàwàdànù ó wà nú ọ̀rọ̀ yìí, àti wípé ṣe rò pé ó jẹ̀bi ṣá, nítorí tó bá sọ wípé òun ló ní agency àbí òun ló ń dá agency sílẹ̀, wọ́n á sì lọ òwéyá lóòótọ́ ni só dá agency sílẹ̀, ṣùgbọ́n wípé bó o ni wọ́n ṣe yẹ máàkì owó fún un bọ́jẹ̀tì. so lo síjú fún àwọn tó lọ́ọ́ bá ni, anybody náà ló lè dá kíní ọkùnrin náà approve ẹ̀, òun sọ pé approve ẹ̀ ó lòun ní dọ́kúmẹ́ǹtì lọ́wọ́, wọ́n sì láwọn wọ́n sì ní wọn approve ẹ̀ pé gèje ló gbé dání, káwá mọ̀ wò bóyá àwọn lápúrúfà míì, bóyá wọ́n lórúkọ míì tán pé àbí kò exist náà máa sọ fún wa. tí ò bá exist bó o lówó sì dénú kìíní sẹ́rí bunch of this thing kì í sórí rẹ̀ ló wà, orí àwọn torí ẹni tí àwọn tó ṣàgbọ́dẹ̀gbà tó fi dénú budget gangan lálágbára tán ní agency yẹn, wọ́n kàn fi lè ṣe dìgẹ̀rẹ̀ òní. ṣùgbọ́n mo lérò pé kò ní learn the hard way. ní rí báyìí lọ lórí ọ̀rọ̀ rẹ o, oníyànsí ọlọ́bẹ̀sẹ̀ àtàfẹ́jẹ́ náà kọ́ ìbínú ẹ̀fà kún wa dénú yín o. àfẹ́pàdé lọ́la láṣẹ lọ ìdùnnú ànímọ̀ràn yín ṣe kókó kó mọ̀ jù 5 lines lọ. God bless you and I love you. ire tójú owó rí láàrí ire kàbìtì.